mo mà tún kí n káwọ̀ sínú ìdílé aláyọ̀ tòní o, ibo la gbà yọjú lábala lérè tá a mọ́ gbà yọjú náà ni o, ṣọ́ọ̀ṣì láti bẹ̀rẹ̀ lọ́dọ̀ pásítọ̀ sùlẹ̀lẹ́. Ó ń sọ àwọn ọ̀rọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, bẹ́ẹ̀ náà ni ó ń jókòó ọ̀rọ̀ sí àwa tá a sọ wípé gbogbo ẹ̀kọ́ lẹ́mọ̀ fi gbàdúrà ẹ fi action sí i. Ó ní Sáàmù òwà sọ̀rọ̀ ni, ó ní ṣé àwọn jọ ìmáàmù pé ṣé bí àwọn ìmáàmù àwọn ẹ̀sìn wọn náà fi ń jiyàn gbé, ẹ̀sìn wọn ni wọ́n fi ń ṣe Allahu Akbar kan tó géèyàn lọ́rùn pé sàn dárúkọ Jésù sí, pé ẹ wá ń retí kàn sọ̀rọ̀ síta pé àwọn náà ṣe ìwọ̀nba tán lè ṣe, ṣùgbọ́n ìwọ̀nba ń ta wọ́n ń bẹ̀ kán rèé pé àwọn olórí àwọn mùsùlùmí mo lórí sọ, ṣùgbọ́n excuse ojoojúmọ́ yìí náà ni à ń sọ fún yín wípé ládùúrà ò gbà, ṣùgbọ́n action ṣé torí pé ẹ wà nílẹ̀ Yorùbá àbẹ́ wà ní Benin àbẹ́ wà lẹ́kọ̀ọ́ tẹ́ẹ̀kọ́ta yín wà ń bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ yín ò mọ̀ wípé nǹkan yan níbi tá ti ń jó ṣọ́ọ̀ṣì, ẹ̀ ń lọ bẹ̀ lóòótọ́, ẹ̀ ń mú nǹkan lọ sí ID camp, ṣùgbọ́n ojú ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Ẹ jáde kẹsì ìwọ́de ẹ sọ f'Amẹ́ríkà pé kán mọ́ ọ̀bọ̀ ẹ fẹnu sí ẹ mọ̀ sí ń bò ń kẹ́lẹ́ wọ́n láwọn ń sọ̀rọ̀ ń bò ń kẹ́lẹ́ ó ní àwọn kan ra dá ó sàsọ gbogbo ẹ̀yàn mọ̀ ṣùgbọ́n mo fẹ́ kájọ gbọ́ tá a bá jọ wá gbọ́ tán àwọn ọ̀rọ̀ kan yóò convince yín nínú ọ̀rọ̀ rẹ̀, àwọn kan ó confuse yín, ó pé méjì báwọn ẹ gbà fáwọn kan ni mo mean ẹ ní gbà fáwọn ọ̀rọ̀ rẹ̀ kan tó sọ ẹ jẹ́ àkọ́kọ́ jọ gbọ́ ná kí n wá fọ̀balẹ̀ kọ́rọ̀ yẹn lè yé torí kò yé wọn wọ́n sì wà nú ẹ̀mí tó. If you don't see it on social media, it didn't happen. They killed me. I didn't just speak. I traveled to Benue. I sat with the governor and we spoke. That is when I went to Benue with the governor. I went to Sim to ask him, what can we do? Ẹ wo ẹjẹ mọ iyọ fún kọ̀ọ̀kan sẹ́yìn náà rí píkítọ̀ tó fi hàn wá. Kì í ṣe ìjọba tìsín yìí o, ìjọba tó kọjá ni o. Ó lóun rè kíyàn. Ó lè ìbọn kẹ́dùn. Ó tún jọ dé fìlà. Ṣé fìlà tó fi ń kẹ́dùn rèé? Ẹ mọ̀ tanra yín. Ó lọ ọbẹ̀ lóòótọ́. Ṣùgbọ́n kí ló dé tó gbéra lọ sí ti eléyìí tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí? Ní tiẹ̀ tó wà ń bẹ alias tó wà ń bẹ ní ìsìn tó jẹ́ gómìnà, kí ló dé tó gbéra lọ? Kí ló mú yín tẹ́ fẹnu sí ti ìṣẹ̀lẹ̀? Ṣé ti ògo àtẹ̀yìnwá gbogbo picture tó sọ̀n bí? Ó lọ ID camp, ó lóun lọ Yola, ń lọ Jos, yes. Ṣùgbọ́n kí ló dé tẹ́ ẹ̀ dìde ní eléyìí tá à ń sọ yìí? Só ti sun yín ni ẹ kàn fẹ́ fi ṣe prayer nìkan, ẹ fẹ́ fi ṣe pé ẹ̀ ń gbàdúrà nìkan, ó jù bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ rẹ̀ ẹ jẹ́ á gbọ́ díẹ̀ sí kí n tó wá lọ ibi tí mò ń lọ gangan. Listen, Papa Adeboye spoke. I was talking of how he sat down with the former president. I was telling him, what are we doing about the service chief? If he didn't say that, you won't know what's happening behind the scene. Because everybody must be like you, who must insult. Where aggression fail, wisdom gain. We can't fold our hands when people are dying. One of my handlers was telling me that Pastor Jerieze was praying for the return of the girls, and people began to attack him, that we should not pray. Did you give him God? No, give him weapon to go and fight. Since you don't want him to use the weapon he has. The man is praying. That is his weapon. Shut up. Don't tell him not to pray. That is what he sees as his weapon. You say we should not pray. So all of us must behave like you. You see the Nigeria we want? This is you. You want a new Nigeria where others must do what you want. Because you don't like prayer, we should not pray. You don't like prayer, so we should not more pray. So must please you. We have prayed for too long. Let's not stop praying. And let's go to the streets. And you're attacking from London. Come Nigeria. Come Nigeria. Come Nigeria. Let's go to the streets. You're attacking from Canada. If it's sure for you, come Nigeria. We shouldn't pray. We should go on the streets. Please drop a location, but make sure you are there. Òun náà lẹ́gbọ́n yẹn o, ó ta sáwà táwọn diaspora náà o, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ní dààmú fún àwọn ò dá lóhùn. Ṣé rí tá bá ti ń sọ̀rọ̀ wàrà báyìí wọ́n máa ń rò pé àwọn gbọ́n táwọn èèyàn bá ti ń pàtẹ́wọ́ fún wọn. Ẹ rí àwọn ará ṣọ́ọ̀ṣì ẹ̀ náà tán náà ń pàtẹ́wọ́. Kò sẹ́ni tó sọ pé kẹ́ ẹ mọ̀ pray. Ṣùgbọ́n ẹ fi action sí prayer yín. Wọ́n jagun nínú Bíbélì. Ẹ já sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Wọ́n ja ogun, David ja ogun. Òun ló pa Gòláyátì. Kì í ṣe prayer ló fi ṣe. Ó sa oko, ó jagun, àwọn ẹ̀gbọ́n rẹ̀, àwọn ológun rẹ̀, wọ́n ti jà. Ẹnìkan lè rí káktìsì kan rèé níbẹ̀ náà níbi tí wọ́n ti ń pa àwọn èèyàn gangan, ó gbébọn wọbẹ̀, sójà ni. Tó bá ti ń wá excuse fún kan ibi tán ti fìdí rẹmi, ọ̀lẹ làwọn olórí ẹ̀sìn ìgbàgbọ́, àwọn olórí ẹ̀sìn Kristẹni, ọ̀lẹ inú ìjà, inú ẹ̀mí náà ti ń pariwo nìkan. Ṣé inú ẹ̀mí nìkan lèèyàn fi máa ń jà ni? Ẹ bẹ́ẹ̀ kọ̀ọ̀kan win nínú ẹ̀mí náà. Ẹ sì ti wà nínú ẹ̀mí tipẹ́. Ìgbólẹ̀ fẹ́ sọ̀kalẹ̀. Tán tún yín lára. Wọ́n ní you will first of all win in the spirit before you win the battle physically. Ṣé ẹ̀ tí ìwọ̀n inú ẹ̀mí náà ní ó jẹ́ kẹ́ ẹ róye wípé ó yẹ kẹ́ ẹ ti padà sínú ara. Ẹ lè rí ka Bible àní kí ní jagun káàtì ẹ̀ mọ́ lọ jìnnà. Ẹ wo Israel àti Hamas. Ó sì wà lára àwọn tó ń gbèsè Israel lẹ́yìn o. Ohun yìí ó máa ń sọ̀rọ̀ Israel lórí ogun Hamas. Ó wà lára àwọn tó ń gbèsè Israel lẹ́yìn. Ó sì rí Israel tán gbébọn tán gbé gbogbo àwọn ò ní ẹ gbébọn. Ẹ bọ́n tẹ̀lé òun náà kiri. Ẹ bá àwọn agbébọn ọlọ́pàá àwọn tí ń sọ tán gbébọn dání tán fi ń sọ. Ṣé bọ́n tẹ̀lé kiri? Òun ò ṣe mọ́ nìkan máa gbébọn tẹ̀lé òun kiri. Òun ò fi prayer ṣe. Wọ́n á máa ta àwọn èèyàn náà máa pàtẹ́wọ́ fún wọn. Kọ́kọ́ ẹ̀kọ́ tẹ̀ lọ Jos
tàbí kó kó lọ Plateau tàbí kó kó lọ Borno tó bá fẹ́ challenge wa. Ní àwọn ará diaspora ẹ wá ṣé ìyà ń jẹ àwọn ará diaspora tẹ́ ń pè sí ṣé àwọn ẹkọ́nọ́mì yín ni diaspora ń lò ní ebe ń gé ní bí gbogbo ará diaspora bá wálé ibo ni ìjọba yóò ti rówó gbà lọ́wọ́ wa gbogbo owó tá à ń fi ránṣẹ́ sínú ẹkọ́nọ́mì yín kí la fẹ́ wá sí à ń rìn lọ́wọ́ ni àwọn òbí ní problem pẹ̀lú data à ń rìn lọ́wọ́ à ń já yín sí bí tẹ́ ẹ̀ ti lẹ́nu ọ̀rọ̀ tó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ gidi jáde ó sì ti ṣe báyìí tí ó mú yín ti mú yín nítorí àwọn èèyàn tí ń bẹ̀rù àti lọ ṣọ́ọ̀ṣì báyìí. Bẹ́ẹ̀ ni cactus tẹ́ rí yẹn tó gbébọn wọlé torí pé òun jẹ́ ọmọ iléeṣẹ́ ológun ni ló ṣe gbébọn rẹ̀ dání lọ ṣọ́ọ̀ṣì àwọn èèyàn tí ń bẹ̀rù tí ó kàn yín ọyẹ́ tí ó kìlọ̀ fún nítòbí yín ó ti ẹ̀dá yìí ní jọjọ́ Sunday sermon tiwa náà rí fóònì ẹ bá ń sọ fún wọn ẹ má jẹ́ kán tàn yín mọ́ ẹ̀yin tán tàn ẹ̀yin lẹ̀ ń ràn wọ́n lọ́wọ́ kán mọ́ tàn yín ńgbà tí COVID dé lọ́jọ́ sí wọ́n ṣé bọ́ mọ́ preach ńgbà náà ni pé bẹ́ẹ̀ bá wá ṣọ́ọ̀ṣì ẹ ti ṣẹ̀ bẹ́ẹ̀ bá ti wá ṣọ́ọ̀ṣì ẹ ti ṣẹ̀ ìgbà tí COVID dé ṣé bọ́ náà tó wá ń advice yín pé ẹ̀rẹ̀ ìra data náà ló tún fi ń bu yín nìsín èrè ìra data ẹ̀ mọ́ wà wọ́n lórí kìíní ẹ lè dáwọ́ wọ́n ṣe débi pé wọ́n pín líǹkì ibi tó ti lè sanwó ìdá mẹ́wàá lórí kìíní láì sí pé wà ṣọ́ọ̀ṣì tó mọ̀ sàn ìdá mẹ́wàá lórí ẹ̀rọ ayélujára. Ṣé ẹ rí àwọn ará bíi tán bá ti fìdí rẹmi ń bì kan náà máa wá excuse ṣàdúrà ò gbà ní àníkẹ́ ẹ̀ mọ́ gbàdúrà àdúrà ń gbà ṣùgbọ́n kí ìṣàdúrà nìkan Amẹ́ríkà ń gbàdúrà jù yín lójoojúmọ́ nínú ọ̀rọ̀ wọn lè mọ̀ sọ God bless America àdúrà ńlá ni ṣùgbọ́n wọ́n ṣe kí ni wọ́n invest wọ́n sì wo wàrà wọn ràn Amẹ́ríkà tí wọ́n ń gbèjà yín nìsín ṣebí inú yín dùn ebe lọ́lọ́run ló rán wọn sí ọwọ́ lásán náà fẹ́ wá fi gbèjà yín ni wọ́n sì ní ọmọ tó bá sípá lóbi rẹ̀ ń gbé sípá tán bá fi ti àwọn olórí ẹ̀sìn kìrìsìtẹ́nì ṣe tí ì bá ṣe ẹ̀ńtọ́lọ́ ń lò Reverend Akomo wọ́n sì ti ń halẹ̀ mọ́ náà nísìn wọ́n náà halẹ̀ mọ́ látàṣọ rock wọ́n ti mú page ẹ̀ Facebook page ẹ̀ wálẹ̀ rí kankan ṣe sí ẹ mọ̀ wọ́rí ìkòtí ẹ̀ ní ẹ̀kọ́ta yín lọ kínní ẹ já lọ ṣọ́ọ̀ṣì kan níbi tẹ́ ẹ ti mọ tó ṣubú tọ̀ yín àwọn èèyàn lọ live vigil wọ́n ya dúró ń ta wọn ní ojúlala kan fi ń sọrí in case náà bá gbọ́gbà àsìgbò àwọn làwọn ò kọ́kọ́ sá lọ ibi tí ṣọ́ọ̀ṣì dé àkìlọ̀ fún yín ẹ̀fẹ̀ lọ reality ń bọ̀ bẹ́ẹ̀ bá bẹ̀rẹ̀ tẹ́ ẹ bá rí owó tẹ́ ẹ máa ń rí gbà pọ̀ mọ́ tó dín orí yín ó pè ẹ sọ̀rọ̀ ta ṣé excuse wa nù kọ́mọ́ pa àwọn sí kọ́mọ́ pe àwọn sí ṣé orúkọ Jésù náà fi ń pa èèyàn ni àwọn tá ń pa ń kọ́ kì í ṣe ọmọ Jésù ọmọlẹ́yìn Jésù náà ń pa wọ́n ti ẹ̀ forúkọ Jésù pa wọn ní gbèjà wọn ṣé kẹ̀kan yọjú síbẹ̀ kẹrì kó nǹkan fún wọn IDP nìkan ní ìrànlọ́wọ́ àbí ọ̀nà tán fi ní pa wọ́n mọ́ ẹ sọ̀rọ̀ sókè bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ ẹ̀ ní níìdí àti mọ́ ọbọ̀n kẹ́dùn létà tàbí kẹ́ ẹ mọ́ ṣe ra nǹkan dání lọ́bọ̀n láìdí camp ìyẹn kọ́ ni pé ń gbèsè lẹ́yìn ẹ sọ̀rọ̀ kíjọba múṣẹ́ ṣe k'Amẹ́ríkà wá ẹ já dé ṣọ́ọ̀ṣì níbi táwọn èèyàn ti ń bẹ̀rù nílẹ̀ Yorùbá ni ó ti ń bẹ̀rẹ̀ o wọ́n ti ń bẹ̀rù ṣọ́ọ̀ṣì báyìí kò sì yẹ lẹ́yìn ohun tí àwọn tán lọ jíyàn gbé ní Ẹrùkú ní Kwara láìpẹ́ yìí ohun tán tún padà fi síta wípé àwọn padà bọ̀ nílẹ̀ Yorùbá. So we dey one church vigil like this but here no let us enter. Orí la lack of vision àbí no vision yo síbẹ̀. Make I no go hear papapa. Omo na outside radio I go dey outside see me see gate. If I hear say na bandit see if I hear say na bandit like what I see like this you see me home. Abẹ́ẹ̀rí oná lẹ ti rí ẹ̀rù ń bá àwọn èèyàn ṣé ti ẹ̀rọ àwọn tó wà ń ta yẹn ó lè jẹ́ gan ni ìbọn ọkọ̀ ọba Ọlọ́run ní jẹ́ kí ìbọn bọ̀n nítorí ìfura lògùn àgbà lóòótọ́ ṣùgbọ́n ìta tán wà gan-an náà kọ́kọ́ dé bá ṣùgbọ́n tá a fẹ́ fàyọnu fọ́nrán yẹn náà ni pé àwọn èèyàn ń bẹ̀rù ìpáyà náà fi ń lọ ṣọ́ọ̀ṣì ṣùgbọ́n kò kan àwọn ti ṣọ́ọ̀ṣì Ẹrùkú tán ti lọ jíyàn gbé o wọ́n náà tún ṣèṣì ń bẹ̀ lónìí ẹ já gbọ́ díẹ̀ nù sí wọn ẹ gbọ́ ṣé ó yẹ kán ti máa ṣèṣì ń bẹ̀ àbí irú ìdá ìní ìsìn kò yẹ káwọn ọlọ́pàá ti ta kíní tán máa ta kíní crime scene kíní tán máa ta ká ní Amẹ́ríkà ní tàbí bí wọ́n ti ta èèyàn kankan nílé ìwọ̀bẹ̀ o tán máa ṣe investigation. Abirú àdánwò wo wá lélẹ̀ ní Nàìjíríà bá ìwọ lọ gbogbo nǹkan wọn ti fẹ̀sìn bá nǹkan jẹ́ kán lè rí wọn gẹ́gẹ́ bí Matthias pé àbẹ̀rù àṣe wọ́n sọ̀rọ̀ nípa àwọn tán kó lọ bọ́n ṣe tú wọn lẹ̀ o ó yẹ kán sì tibẹ̀ yẹn pa kán fi ṣe investigation ní o gbogbo bọ́n ṣe rìn bó. Ọlọ́run ò sì síndìí ààbò sí àdúrà ń gbà àwọn kan ní kí ló dé tí Ọlọ́run save wọn kó tó di pé ṣẹlẹ̀ mo ní kì í ṣe ẹ̀bi Ọlọ́run mo ní àwọn èèyàn mi wọ́n ní wọn ní ìmọ̀ ignorance ni my people perish for lack of knowledge lèmi ka ilé ìsì wọ́n bá tún yà bá wọn bẹ̀ yẹn kọ́ ebóbìnrin kan wà láàrin wọn tó yẹ pé wọ́n ti jí gbérí tán san ransom torí kò yọ àwọn kan kún báyìí náà ó tún padà wá ṣe testimony nínú chọ́ọ̀chì náà wọ́n tún padà ó wà lẹ́yìn inú àwọn tó tún jí gbé báyìí so ní ó wà padà dé ilẹ̀ wà pé sísìn ní ó tún wá lack of knowledge tí Bíbélì sọ ló jẹ́ káwọn èèyàn ṣègbè kí wọ́n ti fi ẹ̀sìn wọ́n ti sọ di ignorance.
you eternal life. Ó ti ṣèlérí ayérayé fún wa. Ẹ má jà bẹ̀rù ikú, ibikíbi tí ikú bá ti dé, má ṣe Jésù. Tó o bá ti ṣe Jésù, ìlérí yìí wà fún ọ nígbà ọmọ aláyé àlàáfíà, ó mú ọ lọ sí ìjọba àlàáfíà. Ẹ wo yóò yá ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu adọ́rùnmọ́ọ̀tọ́ náà máa jẹ́ adọ́rùnmọ́ọ̀títọ́ lọ́pọ̀lọpọ̀ àjẹ́ torí Jésù á sọ fún ọ báyìí wípé ikú ìyà ló kú. Ikú ìyà tó ló kú fún mi, ikú ìyà nìwọ̀ kú. Mo ti kú fún yín. Ṣé ẹ tún fẹ́ tún ikú kú fún mi nì? Ṣé bẹ́ẹ̀ mi wá kú fún yín nì? Iye ní tọmọ Ọlọ́run kì í ṣe pé èèyàn ń bẹ̀rù kíní kankan pé ẹ̀gàn lélẹ́yìí o. Èèyàn mi ń ṣèbè yóò wà mọ́ tún báìbù kóòtù fún wọn. Ó dá ẹjẹ́ kó ń bẹ́ jàre ẹjẹ́ dé ojú pópónà yìí níbi tí àwọn èrò táwọn ọlọ́pàá ti dá wọn dúró. Wọ́n ní kì í ṣe báńdíìtì ló dá wọn dúró ń bí àwọn ọlọ́pàá ní. Wọ́n sì ń sáwọn èèyàn wọnú igbó torí pé wọ́n ya tàtú. Pé kí wàá níyàtọ̀ láàrin báńdíìtì àtàwọn ọlọ́pàá yìí. Gbèjà wọn òṣàbò ò lè gbèmí fímílẹ̀ bó ṣe bá mi mọ́ dà fún ti ń ṣe mí. You carry two boys just simply because say they draw tattoo. Is it a crime for a boy to draw tattoo in his body? Una carry them inside bush for more than 30 minutes now. We know they see them. Una carry them inside bush. Like, tell me, how will this country survive? How will this country be better? This country can never be better. For more than 30 minutes, una carry just simply because the boy draw tattoo for inside bush. Immediately after Ore, as if you are going to Benin. Immediately after Ore Tam, the police check people in there. They are robbing people in disguise and wearing uniform to disguise. Abẹ́rẹ́ nǹkan imagine ilẹ̀ tí ń sú lọ ọjọ́ tí ń pojú dé kán ara bíi gangan original bandit wá tún ká wọn mọ́ bẹ́ẹ̀ ṣé ìyà tí ń jókòó gbẹ Nàìjíríà wà pọ̀ báyìí ẹjẹ́ àpò bẹ́ẹ̀ ẹjẹ́ àdógún state yó oríṣiríṣi là ń gbọ́ o ẹjẹ́ àwo ibi tí wọ́n ní wọ́n ti jí Chinese gbé lọ wọ́n láwọn Fúlàní náà ní ẹ̀ ń wúra yín ràn. Ọjọ́ ìbọn jẹ́ti ọjọ́ ìbọn nìyẹn o. Ajé mo ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mo kàn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Live at touch Ọlọ́run ó lọ fún àṣẹ ẹ̀rù màálù rẹ̀ pọ̀ àwọn lè dá traffic lẹ́ẹ̀ ni o ẹ̀yìn kẹ̀ abẹ́rẹ́ ní traffic ní touch me this is happen live ní touch roundabout no movement Ọlọ́run sẹ́ no movement they don gbọ́ una abẹ́rẹ́ ẹ̀yìn kẹ̀ ẹ̀ ní dúró wò màálù rẹpẹtẹ ẹ gbà mí bí orí eléyìí o. Abẹ́rí ẹ̀yin ará diaspora àwọn ni ẹ wálé kẹ wá mọ́ lé mọ̀lú àwọn ọ̀rọ̀ ọ̀dẹ ní pásítọ̀ yẹn sọ ń tá a fẹ́ fi hàn yín rẹ̀ wọ́n ti wọlé sí yín lára ẹ̀yin lẹ́sìn wọ́ra yín ràn á wà tún lọ sọ́dọ̀ Portable ẹni ká mọ̀ lọ́dọ̀ ẹ̀ já lọ́dọ̀ ẹ̀ kẹ́ ẹ bá mọ̀ pé orí rẹ̀ ò tí ì pè é orí kan náà àwọn tí ń da ẹran fún wọn mo sì rí pé òótọ́ wà nú ọ̀rọ̀ òótọ́ jẹyọ nú ọ̀rọ̀ rẹ̀ jàre kì í ṣe pé mọ̀ọ́mọ̀ sòótọ́ o ó jẹ́ ká mọ̀ wípé àwọn Yorùbá ló ń ra ẹran fáwọn Arábí ṣùgbọ́n ó tún fọwọ́ ra àwọn Fúlàní lórí ẹni kí ni kó ṣe fún un ó dáa ẹnu mi kọ́ lẹ́yìn tí gbọ́n tí ó ṣe fún ọ ṣùgbọ́n só yẹ ká mọ̀ fọwọ́ ra wọn lórí ká mọ̀ dẹ́ngẹ̀ wọn. ẹlẹ́sẹ̀ àbókí a sì máa ra màálù 50 wọ́n ló máa bá mi dà màálù la tún tàn sí àti da màálù o ó kí ọ sà ẹlẹ́sẹ̀. ṣé ẹ rí pọ́nrọ̀ tí mo sọ lánàá pé ó yẹ kán yẹ ọpọlọ ọmọ ìwò òun ní pariwo lánàá o èèyàn Sunday Igboho lòun o kán lé gbogbo àwọn Fúlàní kú o àwọn Fúlàní tí ń pààyàn o àwọn tí ń ṣe kinní o ó lóun ra màálù fáwọn Fúlàní ní ìsìn wọ́n wọ́n dánwò dẹ̀ràn ó ké Fúlàní ilé alálàáfíà ni ó tiẹ̀ tún fún lówó ẹ jẹ́ àwò yìí ò jẹ́ àwọn ará bí ògbọ́n wọ́n sì láwọn diaspora ń pariwo ó fẹ́ fún lówó ni o. Yayade Yane which country you come from? Ògbóyìnbó ibo ló ti wá? ọ̀dọ̀ Ògún na money Ògún na my brother yeah, that one na my brother tó ń bá ta màálù ń bá da màálù but where you come from ibo ló ti wá gangan Abẹ́òkúta ọmọlúwo ni ẹ Ìlọrin Haúsá ni ẹ àbí Yorùbá Fúlàní wèrè ń ṣẹlẹ̀ nínú ayé o ó dẹ̀ ń bá wa da màálù bọ̀ wá sèfù ẹ̀ gọ́gọ́ ní ṣe ẹ̀ Yayade ẹni náà òun ló ń bá wa da màálù ládùúgbò ẹ wo òun ló ń bá wa da màálù o oní má join bandit o má join bandit o má join bandit o má join bandit o da màálù má join bandit kéyì wàláhì tàláhì wà. ó rẹ já wa lọ sọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n wọn àwọn Fúlàní lẹ́hìn ẹ̀ gbórúkọ wọn wọ́n sì gbọ́ ìkànnì wọn gbọ́ Yorùbá dáadáa Ìṣẹ̀yìn ló ti ṣẹlẹ̀ wọ́n ní first time táwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ajínigbére ó ní Portable ń fọwọ́ ra àwọn àbúrò rẹ̀ lórí tí ìmọ̀ tó rọ́ọ̀lù yìí tó bá yá yín ìfàyẹ̀tì ní rántí pàtó àwọn diaspora fúnra yín lẹ́mọ̀ pé àpé káwá ẹ̀pù ń tanú bà wá pé àwa àgbà ń bí à ń sọ̀rọ̀ sọ̀hún ṣé kí ló kàn wá pẹ̀lú ṣé àwa ni wọ́n wá àwa ni àwọn ilé ìfẹ́ wa jí gbé ń bí ni èmi ń bá lọ Nàìjíríà lórí abẹ́ẹ̀ rí nǹkan
à ń gbèjà yín ẹ tún bú wa ìyẹn ò ní ká mọ̀ bọ̀ ká mú location àwọn alábàáyé mú location sáwọn náà ń dà láàmú wọ́n tò dé ṣọ́ọ̀ṣì rẹ̀ ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu àwọn ọ̀daràn yìí jàre. Kí ni ẹ̀ ń ṣe níbi tí wọ́n ti rí? Want to kidnap him. You want to do what? Kidnap. You want to kidnap? Firstly, how old are you? Ọmọ ọdún mélòó ni? Okay, 25. 25. Wọ́n kọ́? 32. Ó ti tó bá àwọn tẹ́tí ṣe nǹkan tó jọba yìí. Ìgbà wo tẹ́tí wà lẹ́nu iṣẹ́ yìí? Bọ́lá nísìnyí mo bẹ̀rẹ̀ nísìnyí lákọ̀ọ́kọ́ tá a ti fi sí àwa. Alákọ̀ọ́kọ́ tí tẹ kọ́kọ́ ṣe ni. Ó yá ìbéèrè tí màá béèrè báyìí ni pé ibo lẹ ń lọ kí lẹ ṣe tán àti pé ohun tẹ ẹ fẹ́ ṣe ṣé ẹ ti rí ṣe abẹ́ ẹ tí ì rí ṣe tọ́wọ́ fi báyìí. Owó tá a ti wà àbí a ti rí owó a ti gbà ọ́. Èèlò ni owó tẹ gbà? A ti gbà nǹkan tó ti fún mi ẹ̀mí nǹkan tó ti fún mi 2,400,000. 2,400,000. Téèyàn gbọ́dọ̀ dákọ̀ bákan náà nínú ẹ̀ láti rí àwọn ọ̀tá eléyìí tí ó ṣe é tí wọ́n fi ń ṣe àwọn iṣẹ́ láàbí ọ̀hún tí ilé ẹjọ́ ò bá ti sọ pé báyìí lọ́rọ̀ rẹ̀ rí kò tí ì di ọ̀daràn àmọ́ ó ti ní iṣẹ́ tẹ́ lọ ṣe kẹ́yìn tó fi pé ọwọ́ ṣe kó òfin fi gbà yín kí ni báwo ni mọ̀lẹ́bí yẹn ṣe jẹ́ ṣé ọmọ kékeré ni ṣé àgbàlagbà ni ọkùnrin ni àbóbìnrin ó sì tọ́ ọmọdún mélòó? Àgbàlagbà ni. Àgbàlagbà ó tọ́ ọmọdún mélòó? Ọkùnrin ni àbóbìnrin? Ọkùnrin ni. Ní àdúgbò wo òun ni ẹ ti lọ ṣiṣẹ́ ọ̀hún níjọba àbílẹ̀ sẹ́yìn? Àdúgbò wo ni ibo? Ìmọ̀ àdúgbò yìí náà. Ó mọ̀ orúkọ àdúgbò ọmọ state wo ni ẹ̀yin méjèèjì ti wá? Ẹ̀mí láti Yauri ni. Láti wo? Yauri. Mo fẹ́ mọ state tó jẹ́ ló fà tí wọ́n bẹ̀rẹ̀ wọ́n kọ́? Jẹ̀bà Niger state. Ní orúkọ ọmọ tí ẹ lọ gbé tí wọ́n fi. Ìmọ̀ àrùkọ ọmọ yìí náà Alájì ni mo mọ̀ Alájì yìí náà mo mọ̀ orúkọ. Alájì yẹn báwo la Alájì yẹn ṣe jẹ́ sí? Alájì ọ̀tún wọ́n ń pè wọ́n Alájì ọ̀tún àrùkọ tí mo mọ̀ ní Alájì ọ̀tún. Alájì ọ̀tún ọ̀tún àbí? Báwo wá ni Alájì yẹn ṣe jẹ́ sí ọmọ tẹ́ fẹ́ lọ gbé? Alájì ọmọ gbọ́ngàn àti pẹ́ ọmọ yìí náà ti fún information ọmọ yìí ni ó ti pẹ́ àwa ọmọ Alájì. Ọmọ Alájì ló fún yín ní information pé kẹ́ lọ gbé Alájì. Iṣẹ́ ká gbé Alájì o. A gbé ọmọ kan pẹ̀lú obìnrin kan nígbà tí a ti gbé òun a ti pàdé Alájì lójú ọ̀nà a ti gbé òun. Ibi tí ọ̀rọ̀ ń lọ ohun tí àwọn ènìyàn fẹ̀sùn kàn yìí sọ ni pé ọmọ Alájì kan ló fún àwọn ní information láti lọ gbé ẹni. Ó dáa ìwọ̀nba táwa diaspora ń ṣe yìí náà iṣẹ́ ni lọ́dọ̀ tiwa torí mọ tó rọ́ọ̀lù yìí Nàìjíríà wọ́n láwọn kan ti ń béèrè pé sínú Nàìjíríà ni ọ̀pọ̀lọpọ̀ kìíní ti ń ṣẹlẹ̀ Ọlọ́run ọba o ó dáa ọ̀pọ̀lọpọ̀ àwa diaspora lára yín o ẹ bá mọ̀mọ́ nǹkan kan o ẹ já wa lọ sọ́dọ̀ arákùnrin tẹ̀ ń wo ara àwọn rèé ó sì mú yàn kan wọ́n ní nínú fọ́nrán yìí wọ́n wá ń bi léèrè wípé ikú wo ló fẹ́ kú kó mú kan nu méjèèjì wọ́n mú ẹni tán fún omi kan náà fún mu o mọ́jèlé ni o mọ́jèlé náà fún mu àkọlé fídíò yìí ló jẹ́ àmọ̀ toró orin náà fi sábẹ́ àkọlé ẹ̀ ló jẹ́ ká mọ̀ wọ́n ní wọ́n wá ń bi léèrè pé ṣé ikú ìbọn ló fẹ́ kú kàn pọ̀ àbí ó mú mọ́jèlé kó jàporó kú wọn lẹ arákùnrin tẹ́rí tó dọ̀bálẹ̀ yẹn wá lóhùn ó mú mọ́jèlé ni mo wá ní kò bá ti kúkú mú ikú ìbọn kó kúkú lọ ń rọwọ́ rọsẹ̀ yóò jàporó ń bẹ̀rù ní ìsìn bí tó bá sì ti ń jàporó wọ́n tún lè mọ́ gé wọ́n lè gé lọ́rùn wọ́n lè gé lórí wọ́n lè dùn bú ẹ̀ ìyá mi jíjókù bẹ̀rẹ̀ nù kó kúkú dijú ọmọ ọ̀gá o léyìí lágbára o decision àti take decision rú kìíní sóti ẹ̀sùn mò ń sọ lẹ́nu bí ẹni pé kìíní kọ́lọ̀ mọ́jọ kàn wá torí ẹ̀ náà là ṣe ń pariwo ẹ rógo láì wọ́sẹ̀lẹ̀ wọn Sunday Igboho ó kìlọ̀ títí wọ́n tí ìgbọ́n náà o ó dá ẹjẹ́ àtẹ̀síwájú ìkànnù wọn rèé tó tún fi Nàìjíríà ṣe yẹ̀yẹ́ bẹ́ẹ̀ bá rí àkọlé yẹn dáadáa pẹ̀lú Haúsá tí ń sọ lẹ́nu bóyá Kànúrì sí ni ó sọ wípé gbogbo oko làwọn máa bàjẹ́ àti oko ẹni tó jẹ́ mọ́là àti oko ẹni tó jẹ́ pásítọ̀ àti èyí tó jẹ́ anybody tó bá ti lóko tágẹ́ẹ̀tì àwọn ni àwọn òbòkó wọn jẹ́ ẹ̀mú àrùpàrà owó ransom wọn náà rèé tó ráwọn míì tùnlélẹ̀ àti jáàbù míì rí owó náà ń dìyẹn o náírà lẹ́sì rí o ẹjẹ́ á lọ sí díẹ̀ àwọn onídọ́là owó ló bá dé ẹ̀mí àwọn èèyàn àwọn kan kú sórí eléyìí o tó rán wọn ṣe ní kàyéfì pé ibo náà ti ń rówó ìbọn dọ́là náà fi hàn yín yìí o bẹ́ẹ̀ sì ni àti ìgbọ̀ kan fi intelligence kankan mọ́ nígbà jẹ́ pé wọ́n ti ẹ̀ fún wọn ní intelligence agbárakùnrin kan bọ̀ nínú ìròyìn lónìí ó ti jáde tán lóun gangan lòun wà nídìí intelligence fún ti kẹ́bì tán kó àwọn ọmọ lọ ó ní 30 minutes 3 hours 30 minutes kọ́ ó ní 3 hours sígbà tán máa ṣẹlẹ̀ ó lóun send coordinate location ibi táwọn ará abẹ yẹn wà pẹ̀lú gbọ́n wọn
3 hours tó gba sígbà tó máa gbé ìṣẹ̀lẹ̀ yẹn sí. Ó lóun pè títí lálẹ́ ọjọ́ yẹn mọ́júmọ́, òun pe àwọn aláṣẹ, a sì dúpẹ́ presidency náà confirm pé wọ́n fáwọn ní intelligence, ṣùgbọ́n wọ́n fail àwọn Nàìjíríà. Ẹ wá wò wọ́n, àwọn ìsìn wẹ́wẹ́, àwọn tí ò ní level, wá wò wọ́n kó nǹkan ogun jọ nínú àkómọ́nú igbó tí bí ìwà ní ìsìn. Àmọ́ bóyá inú igbó ilẹ̀ Yorùbá ni, ẹni kò ní jẹ́ bẹ́ẹ̀ ò dáa. Tí yẹn ń pariwo ẹni tá a fi bẹ̀rẹ̀ program àdúrà, ní àdúrà ò lè ṣe. Bó ṣe wà yìí, Ọlọ́run lè rán nǹkan kan sí wọn tí ó sì pa wọ́n. Ṣùgbọ́n wọ́n ní ọmọ tó bá ṣíwọ́ lòbí ẹ̀ máa ń gbé. Ẹ̀yin gbàdúrà ìwọ̀n táwọn ọmọ yìí kó jọ nínú igbó. Ìwọ̀n tán kó jọ táwọn ọ̀tá yín kó jọ. Christian mọ́ ti wá sí mi, gbọ́ báńgẹ́lì rẹ̀ ti ń wí. Ṣé àrùn gbogbo àwọn new churches yẹn, àwọn áńgẹ́lì wọn ti sùn, wọ́n sì ń dóorun pa gbogbo àwọn ọmọ ìjọ wọn, àwọn náà ń fẹ̀yìn, wọ́n ń pàtẹ́wọ́. Ẹ wá wo tún wo eléyìí náà o, wọ́n lọ́rọ̀ tí ń sọ náà ni wípé àwọn làwọn lọ jí àwọn èèyàn gbé lẹ́rù kú. Wọ́n làwọn lọ jí àwọn èèyàn gbé, àwọn ó sì jí gbé jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ á gbọ́ díẹ̀ ń bẹ̀. Assalamu alaikum ƴan uwa musulmi. Wai naji ana ta zanga-zanga, shin zanga-zanga menene aka yi? A ga misali, shin ƴan makarantar da an ka ɗauka muku su ne kuka ma zanga-zanga? Sai kun san inda suke sai ku ku amsu su ko? Ẹ̀yin mùsùlùmí ló kí o, kò kí àwa o. Eléyìí lágbára, assalamu alaikum dẹ́ mùsùlùmí, gbogbo yín ló kí. Sẹ́yìn lẹ rán wọn ṣẹ́ ni. Ó dá inú eré náà láti mọ̀ tán. Eléyìí náà tẹ́ ń wò yìí, wọ́n ní ó wà lára àwọn tó jí ọmọ gbé ní Kebbi. Arákùnrin tẹ́ rí tí ń sọ̀rọ̀ yìí, ó ń pariwo. Ọmọ Haúsá lòun náà, ṣùgbọ́n ó fohùn lẹ̀ wípé kò ní dáa fún ọ tẹ́ ẹ bá tú àwọn yẹn lẹ̀. Mo wá fẹ́ pé gbogbo ẹ̀yin tẹ́ gbá Haúsá láàrin wa, ìyá wa tó bá túmọ̀ Haúsá lánàá yóò dáa fún yín. Èsì tán ní ọmọ kékeré tó ṣe dírẹ̀dì fún ẹni tí ń sọ̀rọ̀ lábẹ́ rẹ̀ ni pé tán bá bí dáa tàbọn bí ìrandíran ẹ̀dá kó wá gba ọmọ yẹn lẹ̀ lọ́wọ́ àwọn páwọn ń dúró dè àtàwọn Amẹ́ríkà wọn. Nínú ọ̀rọ̀ rẹ̀ èsì tó wá fún wa sílẹ̀ ní ìsìn, gbogbo ẹ̀yin tẹ́ bá gbá Haúsá ẹ̀ tún bá túmọ̀ ẹ̀, ó dárúkọ Yorùbá wa ń bẹ̀ tèmi náà gbọ́. Ka kama jikinka ka bone, wannan faɗa yayi na Yoruba, na yi ƙarfin Yoruba in ga ma. Ka shiga uku ka bar masa ko bakinka a wannan ba ko wanda bai san abin da yake. Ka kama sana'ar ka yi ma kaje, kama ka tsoma bakinka a wannan harka ya fi ƙarfin ka kaje. Wannan faɗa ba na Yoruba bane, kama jikinka. Ka san me yake yi. In kuma kana ganin wannan akwai cinta ka kuma ya ka hito. Wannan faɗa ba na Yoruba bane, ka kama jikinka kaje. Sir, yesterday I spoke bitterly at Kubon, a village in Bai district, because of the killing. These people came and they killed 7 people. What actually pains us most is it has already been in record that the Moravul man has never attempted attacking a person. We have never done that. We've been piping our youths, and indeed the Moravul man is a law-abiding person. Yet these people, they are persisting. What actually is paining us most is when our youth, stand to defend, to react, the security personnel are fighting us. They are fighting us. Most of the casualties in the hospitals, they were injured by these soldiers. I don't actually know. Have they come to secure the life of people or to fight the people? Ẹ wo ẹ tí gbọ́ nǹkan kan o, eléyìí ṣẹlẹ̀ lánàá ni o. Ọjọ́ wo ni ti eruku ṣẹlẹ̀ tí wọ́n já mọ̀ wípé àwọn ọlọ́pàá abẹ̀nà yín tí àgàsì wọ́n láwọn sójà bí ìdojúkọ àwọn ni o. Nígbà tí àwọn dìfẹ́ǹdì, ò gbọ́dọ̀ dìfẹ́ǹdì ara rẹ̀. Mọ̀ wò wọ́n ràn tán fi pọ̀, wọ́n ní new slogan wọn nìyẹn láàrin àwọn ọmọ ológun Nàìjíríà. Wọ́n ní new slogan wọn nìyẹn. Bó láàsì wa mọ̀ wòra wọn ràn. Ànábọ́lá gbéròyìn ta sọ̀rọ̀ nípa pé kéèyàn dìfẹ́ǹdì ara rẹ̀, ẹ̀wọ̀n bọ́n ti ń sa ọta àbọ̀n lẹ̀lẹ̀. Ẹ̀rí wà. Ṣùgbọ́n àárí bá sọ fún bàbá yìí náà kó mọ̀ fọwọ́ lásán mu. Ẹ wo ohun tí àwọn ológun yín dì nìyẹn o. Kẹ́ bá mọ̀ pé one chance bí ìgbà tẹ́ sílẹ̀kùn fún lé ní gbáyàwó. Tẹ́ wá lọ sùn nú ilé, tẹ́ ń han ọrùn. Àwọn ọba yín, wọ́n lọ́lọ́pàá tí ń tẹ̀lé yẹn. Àwọn sínétọ̀ yín lọ́lọ́pàá tí ń tẹ̀lé yẹn. Àwọn ọlọ́pàá tó ṣẹ́kù tán fi ń sọ ẹ̀yìn kan lára wọn la mú wá lánàá tí mọtí tó ní òun ò sínú àwọn tí ó rè gbà wọn ọmọ yẹn lẹ̀ pé àwọn ará abẹ yẹn le koko tó tún fi wọ́n pa wẹ̀dẹ́ lánàá. Ṣé wàá rí wípé ẹjẹ́ á tún gbọ́ lẹ́nu ẹlòmíì kékeré lẹ ti gbọ́ yìí, ẹjẹ́ á gbọ́ lẹ́nu àwọn kan tán ní Gumi kó àwọn kan wá bá wọn pé kàn lọ wá 50 million wá, ṣùgbọ́n àwọn sa 800,000 jọ àwọn widow àwọn opó lọ́pọ̀lọpọ̀ àwọn sa 800,000 jọ lèèyàn bá rè fi bẹ Gumi bá láwọn òun kò sí tó kàn ń bẹ o. Ẹni tí ó wá bá wọn ṣèpàdé pọ̀ náà
wọ́n ní lòun náà bá yarí wípé kí náà fẹ́ fi 800k ṣe mo sì ń wò báyìí mo fẹ́ mọ̀ dàtọ̀. I just go they do meeting, they do committee meeting, then carry us to Gumi side and we do meeting. He said we could meet this Ahmed, I forgot the name. They invite one friend that he come and we gather money, almost 800,000. We give her. He said that one is a transport motor. And I started crying. He said me and be wisdom and don't have husband. I just to train this one to help me tomorrow. Please, he said that one no concern. The person is a Fulani. They invite him to come for one office for Kaduna there. He just tried the beggar. He said no. He said until you pay so amount. He said we don't have much. He said almost 500 million. Initially, they asked, they were after the government paying that money, 500 million. So after, anytime they call, like me in particular, they kept calling me, Madam, Kijeki Magana, the government, that I should go and talk to the government so that they will go and pay that money. So all I kept telling them was, I am a widow. I cannot have access to the government. Maybe if my husband were to be alive, maybe you know somebody who will help him to talk to the government. But I am a widow. I cannot have access to the government. So when they kept calling me for almost 2 weeks, I kept telling them the same thing. So at the end, they started calling that, okay, how much have you people gathered? I said, how much? Who are the people you are talking about? They said, the parents. I said, no, we are poor people. Most of us are widows, and even those that have their husbands and those that even have their wives, they cannot, they are peasants. So they don't have any money to contribute. So he said, oh, if government does not pay, I said, all we are trying to do is to see if the government can assist us. Okay, are you saying that if the government does not pay, you people will allow you to leave your children? Okay, we have already. That was what he told. Eléyìí ní agbára wẹ́ wo gbogbo ẹ̀yin tẹ́ ní dátà ìyẹn ara diaspora àwa la ní ẹ̀ńbára ètò ní o àfẹ́ jáwọn tí ò ní dátà ń tàn mọ́ ní Nàìjíríà gbogbo àmọ́ fún yín lábọ̀ lọ́la ẹ mọ̀ wọ̀rí á fún yín lábọ̀ nínú ìpàdé tọ́lá ìpàdé ilé aláyọ̀ gbọ́ wìrìwìrì o abẹ́ ẹ̀gbọ́n orúkọ Gumi tí àyẹn darúkọ àkọlé rẹ̀ tún wà ń bẹ̀ pé lọ ṣèpàdé lọ́dọ̀ Gumi òun ló invite Fúlàní man kó 800,000 débẹ̀ pé owó mọ́tò ní kò fi lè ṣe náà kò sọ́kọ́ òpó làwọn wọn ló ní kí lòun ò fi ṣe ìkejì náà sọ̀rọ̀ ṣùgbọ́n àwọn tó ń gbé sí Gumi lẹ́yìn náà bàbá Oriyomi disappoint mi gan tí ìdórí oyè Ọ̀yọ́ ń pè ọ́ o ẹ ti ń ṣe báyìí sọ̀rọ̀ ṣùgbọ́n bẹ́ẹ̀ bóyá mi lọ́rọ̀ wọn ò sì tí ì yé kò tí ì yé mi náà fẹ́ farabalẹ̀ rádá nù abalẹ̀ ń bára yìí ẹ jẹ́ àjọ kọ́wọ́rin lọ bẹ́ẹ̀ gbọ́n tí Sheikh Akeugba Gold náà sọ bẹ́ẹ̀ náà lẹ́gbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ àtúnmú àfáà kan náà wàá fi tìlẹ́gbẹ̀ẹ́ ẹ ń bára yìí tò ní ó dùn ọ̀ràn ṣùgbọ́n wàyí nínú Abala Lerefe ìròyìn tòní náà gùn díẹ̀ mọ́ bínú ẹ jẹ́ á gbọ́ lẹ́nu àwọn mọ̀mọ́ tán rè píkì àwọn ọmọ skul tá ló sọ fún wọn wípé wọ́n ti skul pa torí gọ́ọ̀mẹ̀ntì wọ́n ti ń deny díẹ̀díẹ̀ o. A sudden information I got that I should come and pick my daughter because of the insecurity. Because normally today was supposed to be their visiting day, which I was already preparing. My food is on the fire right now as I'm talking to you. I bought everything only for me to get a call and say, Mommy, they said we should start coming home. I was like, maybe she didn't get it. I have to call somebody in the school, which now told me that yes, the information was put on the platform last night that they should come and pick their children. The government is not doing anything, not even enough, not doing anything to me. Because I don't know why the government in Nigeria as a whole like this, with all the manpower that we have, we are lacking securities for our children. How can, within 3-4 days, children have been abducted for over 500 people, No, government is not doing anything about it. When we heard about this kidnapping of over 300 children that were kidnapped from their school, so we were scared. So I personally, I was scared. So when I heard about it, and this issue that happened in Chibok, those Chibok girls, the thing just played back to me like, I was so afraid. I said, I think the best thing to do, in as far as they have already put it that we should come and pick up our words, and we're so glad to do that. And we are here to pick up our children because we don't know what is going on, because of the insecurity that is in the country. Especially these children, they are girls, you understand. So that is just the reason why we came to pick up our word this morning. We are not happy with the situation that is going on in the country. We are praying that government should come to our aid, at least to see how they are going to minimize this kidnapping of a thing. It's getting too much. But with the situation we are right now, in short, Nigeria don't have a good name. But we pray that God should help us so that we can regain back our good name. Nigeria will never become an Islamic state. Never, never, never. Ọlọ́run ìbà rẹ o Ọlọ́run ọ̀gá ògo ìwọ lànà ìwọ lónìí ìwọ sì tún lọ́jọ́ ọ̀la o ìbà o orí adé ṣèbà o Ọlọ́run ìbà rẹ o Ọlọ́run ọ̀gá ògo ẹ̀yin lànà ẹ̀yin lónìí
ẹ̀yin sì tún lọ́jọ́ ọ̀la òyìnbá o ìdílé aláyọ̀ ṣe bá o. Orin ni mo ń kọ torí mo rántí eré ta ló ṣeré yẹn náà, eré mo mọ̀ pé olórí Adéọlá wà ń bẹ̀, bàbá kí lórúkọ bàbá yìí tí mo ń ṣe ọba iná Ajílẹ̀yẹ, ṣé mo gbà á gbogbo ìgbà tó máa ń ṣe eré kọ́lédowó kankan ìgbà yẹn ni wọ́n kọnu orin ni ó ní mo wá ń kọ létí àyà láyà ẹ̀ẹ̀mejì ni mo kọ́kọ́ ní ọlọ́run ìbà rẹ o ọlọ́run ọ̀gá ògo ìwọ lànà ìwọ lóní, mo wá tún kọ mo sì kọ lẹ́lẹ́kejì pé ẹ̀yin lànà ẹ̀yin lóní láyà bá gbà mú ló bá ta pẹ́pẹ́ mọ́ mi ó ní mò ń rí ọlọ́run fi ó ní mo ṣe wá ṣèǹjẹ̀ sí ẹ̀yin mo ní nígbà míì bá ṣe mọ́ sọ fọ́lọ́run náà nù ọlọ́run ní gbogbo wa lọ gbà mí a lè pè ní ìwọ gbà mí a lè pè ní ẹ̀yin kò dìfà ọlọ́run ò mọ pé ẹ pè mí bọ̀dà àti pé bọ̀dà lọ́lọ́run kọ́ ní pé à ń bẹ̀rù ní pé à ń túbá fún sórí ní tọ́lọ́run fẹ́ lọ́wọ́ wa náà ni pé ká ṣe rere ìyún ni ó fi gbé ọlọ́run ga bó o bá fẹ́ gbàdúrà sọ́lọ́run àwọn èbò ńkọ́ tán ń nawọ́ sí bàbá wọn tán ń pe yú kò sí respect lédè èbò ṣùgbọ́n gbogbo bó bá ṣe fẹ́ respect ọlọ́run àyà ó díyan o kò fẹ́ gbà fún mi o mo ní ó dáa wọn ó gbé wá sọ́dọ̀ àwọn bàbá àwọn mọ̀mọ́ mi tó tíyàn bá fẹ́ gbàdúrà tó bá ní ẹ̀yin ọlọ́run tàbí kó ní ìwọ ọlọ́run jọ mò ń bẹ̀ ọ́ ẹbọn sáàrin fi ni ká sọ pé ìwọ ọlọ́run ó dáa àríyànjiyàn láàyè mi àtàyà ọmọ ni wọ́n gbé wá orin náà ni wọ́n fi wá wọlé ṣé ẹ̀ máa di voice mi bedroom voice láàfin wọn kàròyìn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí season rẹ̀ rí bí ṣe máa ń ṣe mí rú mo dúdú gbogbo nǹkan ni mo ti jẹ́ ẹlẹ́dẹ̀ mo jorógbó mo jobi mo dira ṣùgbọ́n síbẹ̀ náà a mọ̀ mu lẹ́yọ̀rọ̀ ní bedroom voice láàfin máa ṣe ìròyìn ẹ̀ rí bí ṣe máa dùn ẹ̀ ń kó mi jẹ ẹ̀ sábà ń bẹ́ ó dáa a mọ̀ gbé sókè lẹ́ẹ̀kọ̀ọ̀kan ó dáa mú kí káàbọ̀ sínú ìròyìn tò ní ìbàròyìn náà ní ìbàdàn ọdẹ́bẹ̀ ìbá yẹn nàá ìbá Sanawole náà ní ìbá Kọjú Abẹ́ǹkó ìbá lọ tààràtàrà tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn báyìí láàrin ẹlẹ́ẹ̀mọ̀ pé voice mi tíìkì tó yìí ó tíìkì san láàrin ajénímú ní pẹkọrọ ṣùgbọ́n jọ gẹ́gẹ́ mo sì máa tẹnu mọ́rin sàn níwájú ẹni tí ò bá ti rìn sàn pẹ̀lú rẹ̀ ẹ̀ ń bá lo àyíníkì fún ọ ìwọ náà lo àyíní padà fún kò sọ ọ́ donírọ́ ẹ̀ ń bá gbérọ́ wá fún ọ dá irọ́ rẹ̀ padà fún ìtumọ̀ rẹ̀ nù ṣé wọ́n wá rí aláyíníkì yẹn o ó ní alárékérekè ṣùgbọ́n ìwọ ló ní ìgbà kó fàrékérekè wọlé sí ọ lára wọ́n jẹ́rìkè lọ́wọ́ alárékérekè ìwọ ni kó wá fi àyíní padà tọ́lọ́hún sọnù dá padà fún owó bàbá àjẹbù rèé gbalé sí mọ́nà tán ìwọ náà mọ́nà tán fún gbogbo ọ̀rọ̀ lọ́mọ sọ ọmọ béèyàn kan sọ̀rọ̀ láàrin 1 hour kò ní sọ ìwọ sì ti kó gbogbo ọ̀rọ̀ dálẹ̀ wo wọ́n mú ọtán kó tó mọ̀ ìwọ náà jọ rèé gbalé sí mọ́nà tán kọ́ ọmọ bá gbalé sí mọ́ níyà bẹ́ẹ̀ náà ni ẹ lè pè mí ní ìbá confam ẹ̀kọ́ tó sẹ́ndì ẹ̀kọ́ rìn tẹ́ẹ̀bà sẹ́ndì kódà kó jẹ́ ti bọ́bì náà ni ẹjọ́ ẹ máa rí confam àwa ti mú wọn ṣiṣẹ́ confirmation wa ṣùgbọ́n ní ó lẹ́tọ̀ọ́ torí ọ̀pọ̀lọpọ̀ ròyìn wa ń bì náà mọ̀mọ́ mi Fájímólú Olúfúnkẹ́ wọ́n ti ẹ̀ sábà máa confam ròyìn bíi so ẹjọ́ mọ́ mi Àárín Adé náà wọ́n pọ̀ báwọn tó máa bá confam ròyìn mọ́ àti máàmì náà máàmì ibà yàpè àwọn náà máa bá confam so ẹjọ́ jẹ́ ká mọ̀ rí confam ẹ̀ ká fi gbéra wa débẹ̀ ẹnìkan ìjà wà débẹ̀ bẹ́ẹ̀ náà ni èèyàn mọ̀ rìn kórè mọ́ mi o tó bá ti wá ṣe mistake pápá àpàtàn bá ti pàkíyèsí rẹ̀ sí tó bá sì jẹ́wọ́ náà ló kọ́kọ́ pàkíyèsí ara rẹ̀ sí jọ tètè lọ ṣe àtúnṣe níbi tó ti ṣe mistake náà ni pàápàá jùlọ tó bá jẹ́ wájú kámẹ́rà mọ̀ sọ pé ó ti lọ kì í lọ o tá bá sọ pé ó ti lọ eléyìí lọ o kò sí inú orin tán fi kọrin o tó bá lọ ìgbà tí ó bá fi padà wá yóò dirú dígbà ni kò sì ní í dáa yóò le gan ni o ìròyìn fògànà pọ̀ gan o gọ́ọ̀mẹ̀ntì ò dáa gọ́ọ̀mẹ̀ntì ò sùn àwọn olórí yín ò dáa wọn sì jọba dáadáa wọn ń pààyàn agbésùmọ̀mí pọ̀ wọn ti kánu mọ́lé wọn fi àwọn agbésùmọ̀mí kan lẹ̀ wọ́n ń ṣe amnesty pẹ̀lú wọn òótọ́ ni ṣùgbọ́n ìwọ náà mọ̀kùn mọ̀ bọ́n gbéròyìn fògànà ibi tọ́lọ́ ń fi ọ́ sí ìwọ fi òtítọ́ kún
ṣùgbọ́n wo wá ṣe mistake padà wá sọ pé mistake ló ṣe bẹ́ẹ̀ náà ni ẹ lè pè mí ní ibà rìn gẹ́nìgẹ́nì tí kúmíyá tí kò yóò rìn gẹ́nìgẹ́nì bọ̀ pàkà yín náà rí ọkọ̀ àwọn òpèké mo ti fẹ́ lẹ́yà báyìí gbàgbọ́s lọ́tún lọ́sì wọ́n ní ṣe mo fẹ́ fi jolúwo ni mo ní kò jọra wọn ẹ mọ́ fi kú oorun bẹ́ẹ̀ náà ní kẹ́ pè mí ní ibọ̀ pàpà parada mi táyà ti ń parada tí ń dọ̀gá rẹ̀ parada ó dà yá nú abala comment section abúlé ẹ̀yin olólùfẹ́ wa mo ti jẹ àwọn èèyàn kọ́ọ̀lù lórí WhatsApp ọ̀pọ̀lọpọ̀ ti bínú sí mi ẹ wo ẹ gbà mí bẹ́ẹ̀ ni season iṣẹ́ pọ̀ níbi iṣẹ́ wa gbogbo àwọn èèyàn ti lọ lùdé èmi náà bọ̀ UK bọ̀ wá sọ lùdé mo yarí fún wọn ni pé ó lọ́dún yìí ó ṣe lọ tí mo ọlídé pẹ́rẹ́tẹ ẹ̀ ń fún mi díẹ̀ ẹ̀ ń fún mi ọjọ́ méjì ọjọ́ mẹ́ta ẹ̀ kàn dédé fún mi lọ́lídé tí mo béèrè fún irọ́ ẹ̀ mọ́yàn ń jẹ èmi náà fẹ́ lọ lùdé àbọ̀ UK December yìí náà sì ni ṣùgbọ́n gbà kan ti gbọ́ báyìí tí mo ti apply pé n ó sọ lùdé ní December náà bá kó iṣẹ́ jọ mò ń ṣe morning mò ń ṣe night ẹni bó mo ṣe ń ṣe ìròyìn no break time ni mo ti máa sáré wálé wá sí so nídìí èyí ẹjọ́ gbogbo kọ́ọ̀lù tí mo miss lórí WhatsApp ọmọ mi kan tí mo ti jẹ́ nǹkan mo mọ̀ wá bẹ̀bẹ̀ lórí àgbàgbé ni ó dábàá kéde fún Yorùbá Nation káàfàtà yín náà rí o alákọ̀ọ́kọ́ nu àkórí ìròyìn tòní gbogbo ilé ìtẹ́ bá pàdé inú Abala Lerefe ohun tí ń là díẹ̀díẹ̀ ó ti dàbí ẹ̀yìn tẹ́gùn fi sọ ẹ̀mọ̀ wípé Karoli náà ni adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní gbé wa débẹ̀. Ó dá o alákọ̀ọ́kọ́ nu àkórí ìròyìn wa lórí gbàgbós tó ń lọ lọ́tún lọ́sì tí Trump tún sọ̀rọ̀ lánàá kò tí ì jẹ́ kó gun omi o àbí bá a tún ṣe jíbọ́ láàárọ̀ yìí wọ́n ní PM tiwa ní Italy náà Meloni wọ́n lòun náà ti dá sí mo ló ti ẹ̀ dá inú mi dùn ayọ̀ mi kún torí first of all ìtàlótẹ́ ń wò yìí orílẹ̀-èdè kìrìsìtẹ́nì ni ṣùgbọ́n wọn gbé sórí gan-an torí wọ́n gbà àwọn èèyàn láàyè gan-an mùsùlùmí kan máa lọ nínú ṣọ́ọ̀ṣì kápẹ́ wọn láwọn oníjàdís àwọn alákatakítí wọ́n sì lọ sínú ṣọ́ọ̀ṣì wọ́n sì rè mọ́ fọ́ etí èrè mú èrè mẹ́rì wọ́n rè mọ́ sòsì bí ẹran aṣẹ́wó òun náà ẹ̀sìn ti mọ̀ tẹ́lẹ̀ wọléwọ̀de òun àti Amẹ́ríkà ó ṣe déédéé òun náà ti sọ̀rọ̀ pé ẹyẹ pa kìrìsìtẹ́nì mọ́ a sì ẹ̀dúpẹ́ ọmọ Amẹ́ríkà náà ni pápá ìyẹn pope náà sọ̀rọ̀ láìpẹ́ yìí gbogbo tí Georgia Meloni wá sọ àmúbọ̀ wá fún yín lónìí inú mi dùn gan ayọ̀ mi kún bàbá ti wá kó ń bẹ̀ lẹ́yìn Georgia Meloni àyà lọ́dọ̀ bàbá Ọ̀nàyẹkàn ọ̀ràn ganu sí máìkì pé Nàìjíríà lè sápamọ́ sábẹ́ ẹ̀ka kan àwọn ó gbé ọ̀rọ̀ yìí sókè ẹ̀yin mùsùlùmí ẹ̀yin náà gbé tiyín sókè kò sẹ́ni tí ń bá yín jà Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì propaganda yín ò lè jẹ lọ lọ́tẹ̀ yìí ohun tó ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀ wọ́n ń pààyàn lábẹ́ ìṣèjọba yín ojútùú tọrọ ọ̀ràn lọ́wọ́ jẹ́ kán ràn yín lọ́wọ́ owó eléyìí tẹ́ ń ṣe gàlégàlé you are suffering nation you are kíní kan tó ń tẹ̀ ń pera yín wọ́n ní bẹ́ẹ̀ ni à ń bọ̀ lórí ọ̀rọ̀ wọn bá ti wá kó ń bẹ̀ tán bẹ́ẹ̀ náà ni lórí mo fẹ́ kọ́kọ́ mú gbogbo ìròyìn tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Nàìjíríà versus USA tó fẹ́ gbèjà wa bẹ́ẹ̀ náà ni lọ́mọ ẹgbẹ́ PDP kan náà ti wá ganu sí máìkì wípé jẹ́ kó náà sọ̀rọ̀ o torí báwọn bá sọ̀rọ̀ ní ìsìn wọ́n á ní torí pọ́n jọmọ ẹgbẹ́ PDP torí pọ́n jẹ́ opposition sáwọn wà ní sọ̀rọ̀ ní síbí country àwọn Johnny country nígbà táwọn wà lórí àlééfà ẹ̀yin náà sọ̀rọ̀ sókè kò sẹ́ni tó mú yín lọ́fun kò sẹ́ni tó gà yín lọ́fun kí ló á dé tẹ̀lé jẹ́ kàn sọ̀rọ̀ o ló náà bá ga òsì máìkì wípé ń rò pé Tinubu ti jí lójú oorun rẹ̀ ni ó sá sọ̀rọ̀ ibi títí ń sọ lọ láti fẹ́ kú lọ́dọ̀ rẹ̀ náà nìkan náà àwọn ẹgbẹ́ APC náà ti pè wá pé àìfárí apá kan dápá kan sí òun mo ní kì í sòwe politics ó ní n tó ń gbìyànjú àti sọ náà ni pé káfọ́ náà láì kó náà sọ̀rọ̀ wọn ni ìwọ náà tún fẹ́ sọ̀rọ̀ wọn náà láà ń play politics oní rárá tá a fi fún PDP láàyè ó lóun náà fẹ́ sọ̀rọ̀ bóyá wàá gbé síjọba àwọn lẹ́yìn nítorí náà ń ṣèjọba bóyá ó takùn wọn ni à ń bọ̀ nbẹ́ ibẹ̀ náà ní ọ̀gá tó ti fìgbà kan jẹ́ ọ̀gá ọ̀tẹlẹ̀múyẹ́ Nàìjíríà ọ̀gá DSS director wọn bẹ̀rẹ̀ náà bá pè wá pé wá fẹ́ sọ̀rọ̀ mo ní ọ̀dà gbogbo ẹ̀ náà láàgbọ́ àti tiwọn àti tàwọn ọmọ ẹgbẹ́ PDP àti APC méjèèjì àti ti ọ̀gá DSS gbogbo ẹ̀ làmúbọ̀ á kó wọn sójú kan ẹ̀ ṣe mọ̀ pé a fi ṣe sísẹ̀ntẹ̀lé nù o gbogbo ọ̀rọ̀ náà lórí security náà ni à ń paláriwo ẹwọ́ gbogbo tó ṣẹlẹ̀ ní Abala Lerefe ẹ wò bí àwọn bandits ṣe ń yọ̀tọ̀ mi ẹ wò bọ́n ṣe ń kó náírà àti dọ́là jáde nínú Nàìjíríà láwọn ìsìn wẹ́wẹ́ àwọn ìkírègbè tó wá ń da omi Nàìjíríà láàmú kọ́tì gbogbo bọ́n ṣe ń gbàbọ̀dé nínú iléeṣẹ́ ológun ẹ̀rí gbogbo bọ́n ṣe ń gbàbọ̀dé a wà lọ sọ́dọ̀ arákùnrin kan
níbi tó ti já wa sí wípé 20 out of 34 local government ní Katsina ó ní Boko Haram ti gbà á mọ́ wọn lọ́wọ́. Ó ní òun rí Emir Sanusi náà lẹ́nujọ́ mẹ́ta ètò náà rí ń ṣèpàdé alálàáfíà pẹ̀lú àwọn báńdíìtì. Mo ní ṣe bí Kano lòun wà, kí ló kan òun àti Katsina? Wọ́n ní Katsina súnmọ́ Kano pẹ́kípẹ́kí. Mo ní ó ní mo ṣe ó ní kí n jẹ́ ká kó ó ní áfóònù láàyè inú àkójọpọ̀ ìròyìn ọ̀rọ̀ ó jàbọ́ mo láṣẹ ó tẹ̀lé bí tá a ti ń sọ ẹ̀ náà lọ́wọ́. Lárákùnrin kan ló wá tún ti pè wá, ó ní ká wá gbọ́, ó ní òun tẹ́ ń wo èyí, ó lóun ní ó ní security expert lòun, ó ní òun yìí sì ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ lásán, òun nìkan sọ̀rọ̀ lẹ́ action pọ̀ fún, ó ní nípa ti Kebbi tó ṣẹlẹ̀. Oh my God, àṣírí ń tú ẹjọ́ ẹ bá ń ta kinní sí tíì. Ẹ máa yọ tíìmù tí kinní lèmi náà wọ́n bá ń kó síìdì sí rẹpẹtẹ báyìí wọ́n rú síìdì ilé, mo láìkì òórùn rẹ̀ kì í ṣe tí ilé ìtúbí yàtọ̀. Ẹ máa ṣẹ́ tíìmù. Lárákùnrin yẹn bá pè wá, ara ta mí, ó ní gbogbo intelligence tíjọba need làwọn fún wọn. Mo lóòótọ́ ni, mo níjọba presidency gan sọ wípé ọ̀pọ̀ gbogbo intelligence tán fáwọn kìíní ìṣèpàpà bẹ̀yìn yọ tí kò yẹ kàn náà ti fura kan ti mọ̀ wípé àwọn pé ògiri iléeṣẹ́ ológun létí kí láàrẹ Tinubu ń ṣe, kí náà ń ṣe lórí ọ̀rọ̀ bandit tẹ́ẹ̀kan wò náà tẹ́ ń sùn tẹ́ẹ̀ fọwọ́ lẹ́rán bá gbà bá ti dé àwọn èèyàn ti ní ẹ̀ resign wọ́n ti sún tẹ́ẹ̀ mójútó ẹ̀ mọ̀. Ẹ̀yin lẹ bú Jonathan títí ǹjẹ́ tí wọ́n ń ṣẹlẹ̀ lábẹ́ ìṣèjọba yìí gan, ǹjẹ́ ìjọba Jonathan gan kò yá ju ìjọba yìí lọ tá a bá ń ṣe comparison. Ṣùgbọ́n lọ́rọ̀ kan máa da ọ̀rọ̀ lẹ̀, ó nígbà tí àwọn ará bíi ti position ara wọn ráǹdì Kebbi kan tó jí àwọn ọmọ yẹn gbé, ó lóun gbé 3 hours before that time òun fún wọn ní kíní kan tó máa ń pè ní coordinate. Àwa tá a bá ra lẹ̀, tá a bá ń kọ́lé, tá a bá lọ sí Aláùsá tàbí níbòmí tá a bá ti ń ṣe nílùú mi, wọ́n máa ń pè nǹkan kan ní coordinate tẹ́ fi wo bí ojú ilẹ̀ yín wà, àwọn surveyor ni máa ń lò. Ó lóun send the coordinate síjọba 3 hours before the attack pé ibi tán wà rè, ibi tán wà rè, ibi tán wà rè. Ó ní wọn gbégbèsè o, ó ní àìmọye bọ́n ṣe máa ń lé abúsù fọmọ iléeṣẹ́ ológun. Mo ní àwọn ìròyìn alẹ́ àṣírí ní kẹ́ẹ̀pẹ̀ ìròyìn tòní. À ń bọ̀ ń bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ́là bàbá kù mẹ́ta á di ọ̀dọ̀ ìkànnà àwọn agbẹjọ́rò ní ẹ̀sùn ọmọ Yorùbá ní fìlà orí wọn gan àti bọ́n ti ń sọ̀rọ̀ ni mo ti mọ̀. Náà bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Kanu, mo ní ẹ fi ọ̀rọ̀ Kanu lẹ̀, wọ́n ti ń bú àwa Yorùbá, wọn láwọn ò ní dákẹ́, wọ́n ní Yorùbá kọ́ ni ó forí kólé yìí, wọ́n ní kò sí tó kan Tinubu ń pa rẹ̀. Mo ní iná dínú gbogbo wọn lọ́mọ̀ sí gbogbo kíní wọn jọ ń kọ́ script ni wọ́n ní, ṣùgbọ́n ààrẹ Tinubu ò influence ẹ̀. Wọ́n ní àwọn tí Nnamdi Kanu kó sòdì pàápàá jùlọ agbẹjọ́rò tó kó mọ́ra wọn náà kò bá. Mo ní ẹ̀ṣẹ́ àwò, wọ́n ní ṣé mo mọ̀ pé 4 nínú àwọn young lawyers tó ṣùgbà tí Nnamdi Kanu tí wọ́n ń ṣàgídí tán sáà máa ń sọ̀rọ̀ sókè tán tó máa ń join protest, wọ́n ní ọmọ ẹgbẹ́ IPOB ni wọ́n ní tí Kanu ti kọ́kọ́ ṣe mistake tó yanra rẹ̀ níbọn lẹ́sẹ̀ nìyẹn. Wọ́n ní ṣùgbọ́n ó ti kọ́kọ́ get it right. Wọ́n ní àwọn àgbààgbà tí ìkan ṣe pé wọ́n ní sàn nìkan tó tún ní experience ní Kanu kọ́kọ́ bẹ̀ lọ́wọ́ ẹ̀ kó tó wá kó àwọn 4 tí tó fi ṣùgbà wọn. Wọ́n ní ṣé mo mọ̀ wípé àwọn àgbààgbà tó jẹ́ agbẹjọ́rò rẹ̀ yẹn wọ́n ní they are few of the best Nigeria. Kálá wọn ni wọ́n léwájú láti gbẹ́jọ́ rẹ̀ rù ni, tó ní sùúrù fún wọn tí òun máa kọ́ wọn níṣẹ́ wọn. Wọ́n ní gbogbo ọ̀nà pátápátá. Ọ̀rọ̀ ilé ẹjọ́ mọ̀ yàtọ̀ sí ọ̀rọ̀ orí ẹ̀rọ ayélujára. Àwọn òfin kan máa wà tá a mọ̀ pa ní torí pé òfin ò ṣiṣẹ́. Wo ọjọ́ tó bá mú ẹ tán fẹ́ fìyà jẹ ẹ rí bí òfin ṣe ń ṣiṣẹ́. Ó ń lọ̀rọ̀ Kanu yìí. Ó ní àwọn àgbààgbà yẹn fúnra àwọn náà kọ̀wé báyìí pé Kanu àwọn ò bọ́ sí mọ́ fẹ́rẹ̀ yé àwọn. Ó sọ púpọ̀ lọ́rọ̀ à ń bọ̀ bẹ́ẹ̀ náà látún ti wá mú ti lọ́ya tiẹ̀ wá. Rà àyà rò pé mi mo sọ̀rọ̀ yìí ni. Wọ́n ní Nàìjíríà ká ní òfin ṣiṣẹ́ ni. Wọ́n ní tán bá blue film lórí fóònù rẹ̀, ìyẹn fọ́nrán àwọn àgbàlagbà lálẹ́ pé fọ́nrán wò. Mo rí fọ́nrán kan náà lánàá àkànlé lórí Instagram níbi tọ́mọ kékeré kan tó ti jókòó ti fóònù mọ̀mọ́ rẹ̀ ò sí nínú ilé, mọ̀mọ́ rẹ̀ kàn sáré wọ yàrá ni mọ̀mọ́ rẹ̀ bá rí kí ló ń wò òkọ rẹ̀ báyìí náà ni ọmọ kékeré kò tí ì lé ju 7 years lọ́kùnrin orí bẹ́ẹ̀dì. Mo rò pé mọ̀mọ́ rẹ̀ ń wò lọ ni mọ̀mọ́ rẹ̀ jáde nínú ilé bóyá orí atẹ́ndì sí ọ̀rẹ́ rẹ̀ abóníbàrà kan àwọn tí wọ́n ta wórobo nínú ilé tí wọ́n ní ṣọ́ọ̀bù ni
bẹ́ẹ̀mi ṣe ronú torí wọn sóòtà fún wa kì í sì ṣe comedy skit bó ṣe sùn síbi tí mọ̀mọ́ rẹ̀ ló náà bá ń wò pé kí mọ̀mọ́ òun wò mọ̀mọ́ bá já wọlé ìwọ ọmọ yìí kí ló ń wò kí ló sọmọ ló ní fóònù ni ọmọ tí ò tiẹ̀ lè dá ní fóònù mo ṣe ń wò yìí lọ́rọ̀ kan wọ́n ní ẹ̀ ń bá bárú ẹ̀ lórí fóònù ẹ̀ Nàìjíríà normally wọ́n lẹ́wọ̀n ọdún 7 ni mo ní pagidari igida ẹ̀sìn mọ́ gbogbo sẹ́ńtímẹ́ǹtì tí ń fò kiri lórí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà ríṣiríṣi táwọn èèyàn ń sọ pé wọ́n kàn fẹ́ fi àjẹ bàbá Ìjẹ̀ṣà ní wọ́n kàn fẹ́ ṣe kínní ni àwọn another story ta tún gbọ́ allegedly wọ́n ní princess àti bàbá Ìjẹ̀ṣà wọ́n náà jọ ń sáṣu sẹ́wà ara àwọn tẹ́lẹ̀ wọ́n ní wọ́n jọ wà pọ̀ ní wọ́n jọ ń fẹ́ra wọn mo lémi ò gbàgbọ́ àgbọ́ ní àgbà wọ́n ní tó bí princess nínú pé bóun ló ṣètò mọ́ wá bá ọmọ ọ̀dọ̀ òun lò pọ̀ àrífín ilé ìyàgbẹ́ bàbá ń dáná ọmọ òun ẹ̀pọ̀n bàbá ẹni kí mo sọ mo lọ́mọ òun ẹ̀pọ̀n bàbá àrífín ni bàbá ń fẹ́ náà ẹ̀sìn mọ̀ pé àwọn bàbá àgbàlagbà yìí àtijọ́ kò sí ti ń jẹ́ bọ́ksà àrífín ni wọ́n ní ara tó kan princess lára nù wọ́n wá dẹ́ òun náà sì tún kó sí galo pé normally ọmọ yẹn gan òjò ọmọ underage kò jọ underage gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tí wọ́n ṣẹlẹ̀ tó ọmọ Nàìjíríà máa lọ ṣe mistake mo rí kan náà ní UK ó ṣẹ̀ dé UK kò tí ì tó 3 weeks ọmọ ń lọ school ó sì rè é gọtí ọmọ wa ń dá dúró ọmọ tí tó ọmọ rí ó wá gba nọ́mbà rẹ̀ ọmọ náà wá àwọn kan sì wà àwọn òbí wọn tí wọ́n train wọn láwọn ọmọ lóyìnbó yìí wọ́n ṣe bí ẹni pé ò ní gba nọ́mbà ẹ̀ gbà á ṣe bí ẹni pé ò kọ̀ọ̀kan wọ́n máa mọ́nítọ̀ wọn láti lè torí ọ̀pọ̀lọpọ̀ fóònù àwọn ọmọ yìí àjò wọn ti wá a ní parental control lórí amọ̀ntán lè wò amọ̀ ibi tán ń rìn sí ọ̀pọ̀lọpọ̀ ọmọ pé lórí WhatsApp ní ìsìn o lè mọ́nítọ̀ ọmọ rẹ ibi tí ń rìn sí bẹ́ẹ̀ ni lórí WhatsApp tí ó sí allocation pẹ̀lú rẹ̀ just WhatsApp lásán so nídìí èyí ọ̀pọ̀lọpọ̀ àwọn òfin tí tán máa ń rá sí lọ́wọ́ ń lo òyìnbó alẹ́ mi ń bí ìgbà tí mo kọ́ dé ilé tàbí nígbà náà ní mo lè gòkè mo lè sọ yẹn elevator àwọn neighbor wà gbà náà ni ó àwọn neighbor wà báyìí ọmọbìnrin kan wà ń bẹ̀ tó sẹ́ ń bàlágà tí n bá ti rí bóyá mọ́ aráàbù sí ni bóyá mọ́ sọ́mi ni o bóyá fẹ́ ṣàkóbá ni o ìgbà tí n bá ti fẹ́ gun lift ní mọ́ fẹ́ wọ kíní máa yá àṣà padà mo ti léètì rí lórí ẹ̀ tí mo padà lé pé ìrọ̀ onípò ni wọ́n ṣe rojọ́ ọ̀hún kò sí kámẹ́rà nù elevator débi wípé wọ́n rí n tó ṣẹlẹ̀ àkóbá pọ̀ ìyẹn máa ń sọ́ra rẹ̀ ní tójú tìyẹ̀ lápárò ní fi ríran ìyẹn máa ń sọ́ra rẹ̀ nílùú èbó ni wọ́n nílùú àwọn òfin yẹn náà pọ̀ Nàìjíríà o wọ́n ní wọn àmúlò ni mo níṣẹ́ lóòótọ́ ọkùnrin mélòó ni ò wà ní lórí fóònù ẹ̀ Nàìjíríà wọn pásítọ̀ gan-an ni máàmù ni ẹni ẹ láwọn àti ìlú èbó nǹkan ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà nígbà táwọn náà wà ní primary school stroke àwọ̀ higher institution àwọn wò dáadáa ẹ̀kọ́ kan náà mọ̀ wọ́n wò tí n bá kàn scroll débẹ̀ ni o gbà míì àwọn wù lẹ́kọ̀ọ́ ẹni tí mo kí n máa parọ́ fún yín mo jọ ọmọ ike sọmọ ike wà bí ni ó kàn yẹ pé nígbà tí mo wà ní higher institution tí mo mọ̀ wò dáadáa mo wà disappointed torí mo rí wípé ọ̀pọ̀lọpọ̀ style náà kọ́ mi gan èmi kan kọ́ wọn ọ̀pọ̀lọpọ̀ style náà kọ́ mi tèmi ti ń lò tẹ́lẹ̀ ni mo máa bá pàdé ń bẹ́ máa wọ́n wò pé ta ni wọ́n kọ́yàn lẹ́kọ̀ọ́ ìbálòpọ̀ náà àbọ̀lọ́run ti mọ̀ mọ́ fi tó sì dájà lẹ́nu ọgbà Édẹ́nì náà nù ẹ̀wọ̀n bí mo là mọ́lẹ̀ ẹ máa tanra ẹlẹ́lẹ́sẹ̀ ni mí ẹ sí bọ́kọ àti ìyàwó bá jọ ń wo kínní ṣe ọdún èèyàn láti ṣọ́ra o ó wúlò fáwọn kan o torí ẹ̀ náà ṣe pé fíìmù àgbàlagbà o gbogbo àṣẹ máa ti jú Nàìjíríà tá a máa ṣe but control tíjọba fi sí lórílẹ̀‐èdè yìí ó gbọ́dọ̀ fi sórí fóònù ó download ẹ̀ ó àwọn fi sórí fóònù ó gbọ́dọ̀ fi sí torí ẹ̀ Nàìjíríà náà wọ́n ló lófin à ń bọ̀ ń bẹ́ẹ̀ a fi dára wa lẹ́kọ̀ọ́ ojú tó bá wò yẹn fi wò mí ojú tó bá wò yẹn fi wò mí oníkùn ló mọ̀ká. ẹ já wa dé orí ọ̀rọ̀ ọmọ FRSC ìyẹn ọmọ road safety kan
àti ẹni tí wọ́n fẹ̀sùn kàn wípé ọ̀rẹ́kùnrin rẹ̀ ó pa òun àtọmọ rẹ̀. Àmú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn bọ̀ wá fún yín lónìí náà ni kò ní dọ́là. Bẹ́ẹ̀ náà ni bàbá ti kó ń bẹ̀ tán á sáré díẹ̀ dó níbi tá a ti gbọ́ wọn ní àwọn ọlọ́pàá ọwọ́ wọn ti ba ìkànnù àwọn content creator mo ti ẹ̀gbọ́n wọn ní tí TikTok ń fojú wọn rí Nàìjíríà nísìn wọn ní over 40-something-thousand account tán ṣe live session wọn náà ti bá mú ló sí wọn pọ̀ lórí TikTok yẹn ó sí wọn pọ̀ jù wọn ti pọ̀ jù ìbẹ̀lẹ̀ ti rí babaláwo orí TikTok wà oníṣègùn orí TikTok wà pásítọ̀ orí TikTok àwọn wòlíì tí ẹ̀yà apátá mọ̀ ríran TikTok sí ọ bẹ́ẹ̀ náà làwọn tán bára wọn sùn lórí TikTok live program bẹ́ẹ̀ náà làwọn tán ṣe adult kìíní tán máa gbé obìnrin fọkùnrin ọkùnrin fóbìnrin gbogbo ẹ̀ tí wàá jálura wọn àyè gbọ́n China tó sì ṣe TikTok wọ́n regulate wọn débi wípé gbogbo àwọn kìíní ẹ̀ lè rí ká ní China lẹ́wà ọwọ́ bá arákùnrin kan tán sọ wípé ó gbé ìròyìn fó gànà tó ní í ṣe pẹ̀lú ajínigbé mo ní táìmù tí àwọn ajínigbé ń sòsì bí aránṣẹ́ wò yìí ni wọ́n wá rí fóòmù ròyìn torí pé òun wá fọ́lọ́wà àmọ́ yín débẹ̀ inú mi dùn bọ̀wọ́ sí bá a lè rí jù báyìí lọ nínú gbogbo àwọn àkórí ìròyìn wa torí gbogbo bí tá a ti mẹ́nu báyìí náà kámọ́rì ìpẹ́jùmọ̀ ẹ jẹ́ wá mọ̀ wọnú abala tí ó mọ̀ tẹ̀lé ǹjẹ́ mo ti ṣe justice fún gbogbo ẹ̀ mo ti ṣe justice fún ẹ jẹ́ àmọ́ wọnú abala tí ó mọ̀ tẹ̀lé Abala Sanawole ibi tá a ti mọ̀ ya fọ́tò wáyé ẹ̀sẹ̀ cheese àyà pápá ni ò torí àwọn èèyàn bínú sí mi lórí ọ̀rọ̀ ẹlẹ́yà lánàá o wọ́n ní ṣe mo fẹ́ gbàbọ̀dé fún ọ̀rọ̀ Yorùbá ni mo sì lọ ń fẹ́lẹ́ à kì í ṣẹlẹ̀ Fúlàní fún mate mọ̀mọ́ wà lórí ìkànnì hàn fúnra wọn ló hára wọn sí lọ́wọ́ wọ́n á sì lọ́wọ́ ni torí ẹ̀ mo ṣe pẹ̀lẹ́ lẹ́lẹ́ à wọ́n sì dasọ̀bọ̀n lójú ni obìnrin ni ọmọ Yorùbá ni wọn ìsọkùnrin tó fẹ́ pákéèjì fún mi Ọlọ́run ló yọ mí lọ́wọ́ bàbá mi orí ọlọ́run ìsàjì bàbá mi Akínyẹmí ó ní àṣẹjọ ọmọ rẹ̀ ṣẹ̀pàdé wọ́n fẹ́ pákéèjì ọkùnrin fún mi wọ́n kàn sí aṣọ báyìí wọ́n rí pé ọkùnrin ni mo ní láìsẹ̀ comedian lamba ìjà ìyàpọ̀ tó wà yọ ìyàpò nìyẹlẹ̀ àmọ́ ha àwọn obìnrin wa náà nílẹ̀ Yorùbá kì í sì sáwọn jihadis nìkan kì í sì sáwọn mùsùlùmí oníjàdí àgbọn wọn sọ tí ì rí àwọn ẹlẹ́yà kan ẹ̀yin tẹ́ bá bá àwọn ẹlẹ́yà gbé ẹlẹ́yà kan mọ́ beautiful débi wípé kì í sáwọn ẹlẹ́yà tí mọ́ kẹ́kù tó yẹ pé ẹ bá wọn wọ mọ́tò báyẹn mọ́ àwọn ẹlẹ́yà kan mọ́ beautiful wọn mọ́ ní ìtọ́jú wọn mọ́ ẹlẹ́ẹ̀dà mo kàn ń pọ̀nù lásán mo lè convince yín àti màámi ẹ bá wa yà wọ́n ní ká ṣe ibà ìyá pè ká ṣe ayọ̀ mi kún ayọ̀ gbogbo wa ò ní dìbànújẹ́ nínú ilé aláyọ̀ yìí àfi pákà yóò yá kò ní yẹ ẹlẹ́mú ojú gbogbo yín clear rìgìdì tí n bá máa fi fíltà sí báyìí ẹlẹ́ẹ̀fẹ́ fíltà bẹ́ẹ̀ ṣe ròyìn náà lẹ́sìn fẹ́. ó dá o nínú Abala Sanawole alákọ̀ọ́kọ́ ń bẹ̀ mo mọ̀ rí nǹkan rẹ́nu ọmọ kìrìmọ́nì ṣàdédé ló bẹ̀rẹ̀ sí gbèjà Sunday Igboho mo sì mọ́ sọ fún yín mo ní àṣebíṣe rere làwọn èèyàn àṣekàtàn tẹsẹ̀ wọ́n rìn rẹ́nu ọmọ kiri lọ́lọ́run tún fi ọ̀rọ̀ Sunday Igboho sí lẹ́nu lórí ọ̀rọ̀ ọmọ Ìgbò náà ni o èmi ò gbé léyìí èmi ò gbé lórí ọmọ Ìgbò yìí ni o tán pariwo lé Sunday Igboho ẹ̀yìn tẹ́ gbà tẹ́ ti mú Sunday Igboho àgbà tẹ́ ti mú Kánú ẹ̀rẹ̀ mú Sunday Igboho náà ó wá lé differences word and opposite fún wọn wípé ẹ mọ́ fi Kánú ẹ mọ́ fi wé Sunday Igboho wípé the basic difference between Sunday Igboho and Nnamdi Kanu is that Igboho never asks his followers láti pa sójà tàbí ọlọ́pàá. Ó ní kò sì ní kàn pa any paramilitary tàbí military officer kankan, kò sì ní kàn pa civilian. Pé ó ń work for the àwọn civilian tí ń work for the state. His advocacy and actions are solely focused on self-defense, while his vigilante actions were targeted against killer herders and those ó ẹ wo ẹ lọ sórí péèjì ilé ìdùn mẹ́mi látìgbà títí máa ń sọ̀rọ̀ orí ilé ìsọ̀wò ibi tá a ti wá ń sọ yún lọ́wọ́ láti gbọ́ tán ní iléeṣẹ́ ológun náà wọ́n ń dún wùrùwùrù mọ̀ pé kí èèyàn kankan wọ́n self defence ara rẹ̀ nítorí yóò bá crisis dé o dààmúdààbò ni àwọn kan ó take it into their hands mo ní ńgbà tẹ́ ẹ̀ sojú ṣe yín bí irú kí leléyìí wọ́n máa ní fowó ṣe. àyà kí ló dé tó ń pariwo inú àyà mọ̀ dùn kí ló dé
ó lọ́gàá mi ìròyìn ayọ̀ kí ló ṣẹlẹ̀ ó láàrẹ Tinubu fúnra wọn ló kéde rẹ̀ kí ló dé ṣán ti gbà kí Amẹ́ríkà mọ̀ bọ̀ ni ó ní kì í ṣe yun ó ní ṣùgbọ́n wọ́n ní wọ́n ti rí gbogbo àwọn tán kó lọ ní Kwara mo ní wọ́n ti rí díẹ̀ ṣèṣe 50 náà rí nínú àwọn tí wọ́n kó lọ ní kinní náà àwọn ní ṣọ́ọ̀ṣì Catholic mo ní wọ́n náà sì fi ń dá wa lójú pé bílẹ̀ ọ̀la ó bá fi mọ́ wọ́n rí àwọn yòókù mo ní sanwó ni àbí wọ́n dojúkọ àwọn ará bíi wọ́n ní wọ́n sọ fáwọn tó dáa aṣáàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àyàn ni tó bá dọ̀la bá a bá rí ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn rẹ̀ á fẹ́ lójú ẹjẹ́ á kó ń bẹ́ẹ̀ jẹ́ á wá sáré dé Ọ̀yọ́ ibi tá à ń lọ lọ́yọ̀ náà rèé o ṣàdédé la rí ilé tuntun yìí tán kọ ilẹ̀ Oòduà Aláàfin Ọ̀yọ́ nígbà tí mo kọ́kọ́ rí ilẹ̀ Oòduà mo rò pé fẹ́ ni ilẹ̀ Oòduà wà láàfin Ifẹ̀ tẹ́lẹ̀ àbí nífẹ̀ kí ló dé tí wọ́n fẹ́ pé méjì ni wọ́n ní bàbá rántí ilé ni wọ́n ní wọ́n pòwe fún wọn pé odò tó bá dàbí orísun rẹ̀ dandan ni ó gbẹ mo ní kán là o oko ìjẹ́ ti bàbá tọmọ kó mọ̀ làálà o kó mọ̀ fi dájà alẹ́ lọ́jọ́ iwájú o torí ilé yìí yóò gbó lọ́jọ́ iwájú o táwọn èèyàn àwọn ọmọ rò pé bóyá ó ti di 500 1000 years kán mọ̀ sí ìtàn pa o kán fi ìtàn tó rọ̀ mọ́ ilé yìí àtàn kọ́ ìdí tán fi kọ́ kò sẹ́ni tó sọ wípé kán mọ̀ replicate ibi tán ti wá àwọn kan ti ẹ̀ ń jiyàn wọ́n ní wọn kì í ṣe fẹ̀nà ti wá kí náà wá ń lọ kọ́ ilẹ̀ Oòduà sí mo ní ìfẹ́ ní bàbá fi hàn ẹ jẹ́ àfara wa mọ́ra ẹbí mo ṣe kọ́ wa nù pé ẹ̀wà bí ẹ̀wà ẹ jẹ́ àfara wa mọ́ra ilẹ̀ Oòduà tuntun nù bóyá lè kọ́ tù sí kán tán bá lè bá wa tún kíní orí yẹn kán kọ́ wípé ilẹ̀ Oòduà 2 Aláàfin Ọ̀yọ́ àkọ́mọ̀dà confusion lẹ̀. Nínú ọ́pdẹ̀tì míì ta tún gbọ́ ibẹ̀ láti gbọ́ pé ààrẹ Tinubu ti pa láṣẹ báyìí lẹ́yìn tán ṣe ìpàdé ìdákọ́ńkọ́ pẹ̀lú àwọn olórí ẹ̀ṣọ́ aláàbò Nàìjíríà mi ò tiẹ̀ mọ̀ pa IGP ti dé bẹ́ẹ̀ náà ni mo rí ọ̀gá DSS ńbẹ̀ àfi bá a ṣe gbọ́ kò tiẹ̀ ju wákàtí kan síra wọn lọ tán parí ìpàdé náà ni wọ́n ti pa láṣẹ fún ọ̀gá ọlọ́pàá pé gbogbo àwọn ọlọ́pàá tó ń tẹ̀lé àwọn VIP àwọn ẹni mímọ́ àwọn bọ̀rọ̀kìnní àwọn olówó àárín ìlú gbogbo àwọn GOyin gbogbo àwọn olùṣọ́ àgùntàn gbogbo àwọn ìmáàmù náà gbogbo àwọn èèyàn kàǹkàǹkà tí Fẹlá ní VIP very important person àwọn ò gbọ́dọ̀ rí ọlọ́pàá kankan kó mọ̀ tẹ̀lé wọn kiri wọn ló ti ẹ̀ dá bẹ́ẹ̀ àtàwọn olóṣèlú yín náà o ọlọ́pàá kankan ò gbọ́dọ̀ tẹ̀lé ìkankan nù wọn kiri wọn àti gbogbo àwọn aṣòfin ẹ mọ́ fìgbà kan bọ̀ kan nú fún wa o ṣe é fara mọ́. aya wa ń bí mi pé kí ni reason kí ni dì í mo ní ibi náà la wà tí àjọ UN àbí àjọ World Bank kan nú wọn sá ló gbé tó sọ wípé yóò dà pé UN ni tán ní ọlọ́pàá Nàìjíríà tó ń tẹ̀lé àwọn olówó kiri 100,000 nínú 300 and something thousand tó wà nílẹ̀ láti pèsè ààbò faraàlú 100,000 bẹ́ẹ̀ bóyá yóò làárẹ̀ gbọ́ tí wọ́n ṣe gbégbèsè àti pé ọ̀rọ̀ insecurity náà gbogbo ń tán gbọ́ nípa àwọn ọlọ́pàá yìí náà ó tó kán gbégbèsè ẹbí kan la mú wá lánàá níbi títí ń ṣe fàájì tó ní òun kẹ̀ òun ó rè bá àwọn tó jí àwọn èèyàn gbé ní Kẹ́bì òun ò lọ àwọn ará abẹ̀ yẹn lé o ẹ̀rí jágàmù tán gbé dá àwọn ọlọ́pàá yín nìyẹn. ṣùgbọ́n àwọn VIP tẹ wá bọ́ sí òwò yìí ká lẹ́fẹ́ kó mọ̀ protect wọn ti mọ́ wọn lára ṣẹ̀tì ẹ̀rí àwọn GO wọn lè dá lọ bìkan láìkọ́ ọlọ́pàá lẹ́yìn bó lẹ́sẹ̀ wá ṣe wọ́n ní kán gba ọ̀dọ̀ àwọn civil defence lọ pé àwọn ò fún wọn láàyè wọ́n sì sanwó gidi pé àwọn civil defence ti máa ń gbébọn ní ọmọ tẹ̀lé wọn kiri báyìí mo níyàn tẹ́ wá fẹ́ kó kúrò lẹ́yìn wọn ṣé kò ní ìdíjà láàrin àwọn ọlọ́pàá àti civil defence náà pé wọ́n gba àyè àwọn torí ìmùlà tó ń jẹ lọ́dọ̀ àwọn olówó kì í ṣe kékeré o ibẹ̀ náà ti ń ṣe bàbá rere bàbá kẹ́ ibẹ̀ náà ti ń ṣe wọ́n ń ṣiṣẹ́ ilé náà ń bẹ́ẹ̀ wọ́n ń gbálẹ̀ wọ́n ń gékò ṣé kò tún ní wá di wàhálà sáàrin àwọn aráàlú báyìí ọwọ́ wọn náà tún ti máa gbà wọ́n máa gbà lọ́wọ́ mẹ́rì àwọn aráàlú ló tún rògbò báyìí torí yóò lé o owó tó ń jẹ náà rí gbà bẹ́ẹ̀ wọ́n ní rí gbà lọ́wọ́ àwọn aráàlú o n ò sì rò pé àwọn eléyìí rẹ́dí àti wọ oko ti báńdíìtì o. ẹ jẹ́ àlọ́ tààràtàrà sí Benue gáàsì lọ́tún ló sì ti pọ̀ fún gómìnà Benue àṣírí rẹ̀ sì ń tú fúnra rẹ̀ náà ní sì ń tú àwọn èèyàn tó wá ràn lọ́wọ́ láti ìgbà tó ti sọ pé kò sí tó ń jẹ́ Christian genocide lọ́dọ̀ àwọn tó sì jẹ́ wípé the point of connection ní orí ọ̀rọ̀ iná Benue ló ti ṣẹlẹ̀ àti Plateau Taraba kankan ìwọ wá jáde ìwọ tó ti sọrí pé ó wà related to religion ó wá tún ti jáde o bí ìgbà tí ń dọ́gbọ́n bẹ̀bẹ̀ olóhùn ò sọ wípé
wọ́n pààyàn ó lóun ò sọ wípé wọ́n pa àwọn ọmọ ìpínlẹ̀ mo ní àti ẹ̀mí ìdí ẹjọ́ wẹ́wẹ́ rẹ ó ti fi hàn pé akíndanidání èèyàn nìwọ yìí ó ṣe ẹni tí ò bá ti mọ value ẹ̀mí nǹkan ọ̀sìn ẹ mọ̀ jẹ́ ò lead èèyàn o ara nǹkan ọ̀sìn ní kẹ́ ẹ ti mọ̀ wọ́n o èmi ò sọ pé kẹ́ ẹ mọ̀ pàdé ẹ̀jẹ̀ lọ́jọ́ kérésì wọn ò ní ẹ mọ̀ pẹ̀ràn lọ́jọ́ léyà ṣùgbọ́n tẹ́ ẹ bá ti rí tó bá ní cruelty fún nǹkan ọ̀sìn àbí ká kú sọ pé ẹni tẹ́ ẹ bá fi so lórí ẹ kọ́kọ́ fi nǹkan ọ̀sìn dán o ẹni ó rè ẹ ra adìyẹ kéékèèké fún ẹni ó tọ́jú ẹ̀fọ́dún kan ká wò ó yé ọmọ adìyẹ tí ó yè lọ́wọ́ rẹ̀ kẹ́ ẹ tó mọ̀ pé bó bá dórí oyè èèyàn ó yè lọ́wọ́ rẹ̀ o. ó dà àfẹ́ pẹ́ lórí ọ̀rọ̀ tiẹ̀ àmọ́ lọ́rọ̀ rẹ̀ kì í sáré ẹran tí ọ̀gẹ̀dẹ̀ sí ni kò tó ń tà ń lọ àdàbẹ́ àyá ní tó wà lọ́kàn tó náà mo ní ọkàn wá ṣe déédéé tó wà lọ́kàn tí náà nù yọ iye yín ẹ̀mí wá sọ̀kan. ó dà ẹlẹ́ẹ̀kejì inú abala ti Sanawole ẹja lọ sọ́dọ̀ pásítọ̀ tó gbóhùn sókè Reverend Dakomo wọn mọ̀ bóyá mo mọ̀ Dakomo ni mo mọ̀ bẹ́ẹ̀ pè lọ́kàn mi Dakomo tó pariwo sókè wọ́n ti mú Facebook rẹ̀ wálẹ̀ wọ́n náà sọ wípé gbogbo post ẹ̀ gbogbo ariwo tí ń pa wọ́n ní Facebook sọ wípé ó ń di national security lọ́wọ́ mo ní àwọn olè rò pé wà ń di ẹ̀ ń tán fẹ́ ṣe fún sòwò rẹ̀ lọ́jọ́ sí tán fi rèé fẹjọ́ rẹ̀ sùn Twitter àti Facebook kan mú un tó kọ tó ń bú ààrẹ lódò rẹ̀ lọ́jọ́ sí wọ́n ní gbogbo ọ̀rọ̀ tí bàbá yìí sọ tí gbogbo ayé ti rí wọ́n ló ti wọ 3 billion plus views likes wọ́n ní Ọlọ́run lò gan-an mo rí bàbá sẹ̀lẹ̀ kan náà wòlíì ní náà wọ́n sòótọ́ ọ̀rọ̀ báyìí wọ́n nígbà táwọn rí gbogbo ìgbésẹ̀ àti ìlàkàkà àti ìtara àti akíkanjú tí Reverend yìí tó fi sọ̀rọ̀ ìtọ́lọ́run sì lò ó tán tí ẹ̀ ń fojú síbòmíì pé àwọn àgbààgbà àwọn tó lókọ àwọn lọ́lọ́run fẹ́ lò tẹ́lẹ̀ tọ́lọ́run sì fi wọ́n lẹ̀ tó sì lo ẹlòmíì tá àti ẹgbórúkọ rẹ̀ rí wọ́n náà wá wàrà àwọn wípé tán bá wà àwọn situation yìí sàn lè parúdán yìí ṣé wòlíì làwọn sá wọn làwọn wà challenged ṣùgbọ́n lọ́rọ̀ kan wọn náà ti mú Facebook ẹ̀ wálẹ̀ wọn lẹ́ẹ̀ lè pa lẹ́nu mọ́ ìdédélùdé o ẹ ò lè pa anú mi dé síbẹ̀ ò sì ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ló tún náwó sí àsọ̀rọ̀ wípé kán bó ń kìlọ̀ fún àwọn akígbémọ́rù àwọn sàábé olódòdẹ pé ọ̀pọ̀lọpọ̀ wọ́n mú ọ̀rọ̀ òun sẹ́nu láìpẹ́ òun wà àtúrí ìṣùgbẹ́rù ò bá wọn bẹ́rù ò bá wọn ní akíkanjú lélẹ́yìí bẹ́ẹ̀ bá rí èèyàn tó jẹ́ pé kó tó lọ sógun ló ti gbé kọ̀ọ̀kùn máa ń díẹ̀ kọ́dà bí ọ̀rọ̀ bàbá Sunday Igboho ìwọ nù wa ni ò bẹ̀rù fún bàbá Sunday Igboho rí ìwọ nù wa ni ò ti sọ 1 or 2 times nínú ọkàn rẹ̀ wípé ìbá sì dá kí bàbá yìí náà kàn ti fèsì fámìlì wọn kàn jogun omi ẹ̀ràn ọ̀ràn tó ń jà fún yìí abẹ́ẹ̀ rí ni sẹ́yìn lè jà fúnra Yorùbá ẹjẹ́ àsòtọ̀ ọ̀rọ̀ fún àwọn òsòtọ̀ ọ̀rọ̀ bíi ẹ gbàgbé pé à ń kọ́ ọ̀rìn báyìí à ń pariwo à ń ẹ̀yìn ẹ̀ kàn dá fira yín sínú ṣú Sunday Igboho pẹ̀lú gbogbo tójú rẹ̀ rí pẹ̀lú gbogbo ìsọkúsọ tó ń sọ kiri ṣé bó bá jẹ́ yín ni ṣé bí ara ń tó fa ti Gani Adams nù ṣé bí Gani Adams náà ti fìgbà kan jẹ́ kíní rí tẹ̀gàn ni náà gbìyànjú kó tó di pé gbogbo ẹ̀ wá di bó ṣe dà yìí ebó ọ̀rọ̀ tó náà wá sọ ní wípé àbí àti gbọ́ lẹ́nu Gani Adams rí pé mọ́jẹ̀ kan kó bá wọn àwọn ará bí lórí ọ̀rọ̀ security kí ìjọba kán mọ́ ní ibo ló ti rí ìgbà náà bábọ̀ nínú ilé rẹ̀ tí bá rántán ṣe fún Sunday Igboho bó bá jẹ́yìn Sunday Igboho sẹ́ẹ̀sì ti ní lọ ìyàwó yín ò ti ní pariwo mọ́ yín lórí torí ẹ̀ mọ́ wo Sunday Igboho báyìí pé lọ́rọ̀ rẹ̀ mọ́ kọ mí torí ẹ̀ ń rí èèyàn mi bí o ń ríra mi nìkan ni mo mọ́ owó tí mo fi ń jíjà ó ní ìtúnṣẹ́ tí ìrùn èmi ó mọ̀ sọ tèmi bó bá ṣe wá ẹ máa wò ní bẹ́ẹ̀ náà ni nínú abala Sanawole mi ẹja dọ́dọ̀ mímí kò ní bàbá yìí ó pẹ́ta ti gbúrò wọn àwọn níṣẹ́ mi ò mọ̀ pé wọ́n wà lára ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n yìí sábà sọ̀rọ̀ ṣùgbọ́n ntafẹ́nifẹ́re bá sọ wọ́n jọ mọ̀ sí ni wọ́n ní náà bá gbóhùn sókè wípé ẹ decentralize security architecture ẹ jẹ́ kan mo ní ṣé ìsọ̀rọ̀ state police náà ń sọ wọ́n níbẹ̀ ni
láyà bá ní kí n má fojú fo right up òun tó nǹkan lórí rẹ̀ mo ní right up òun ló kọ ó ní síbi ariwo state police ló gbàlú kan nígbà kan sàdédé láriwo òun lọ́ọ̀lẹ̀ àgbọ̀n kankan mọ́ ẹ̀sùn lọ́tún ló sì pé olódòdó yín ń ṣètò àgbésùnmọ̀mí lábẹ́lẹ̀ in fact wọ́n tún sọ iye tí wọ́n fi ń ṣètò wọn Adéọlá Fáyọ̀hún gbé bàbá kan wá lánàá tó tú àṣírí àyà ní ṣe bí El-Rufai náà ti sọ orú rẹ̀ rí ṣùgbọ́n àwọn èèyàn disregard ọ̀rọ̀ rẹ̀ nítorí pé ó jẹ́ opposition. Mo ní àṣìṣe táwọn ọmọ Nàìjíríà máa ń ṣe nìyàn àyà nígbà tí El-Rufai wà níjọba wọ́n lòun náà ó ṣe jù bẹ́ẹ̀ lọ pé kó mọ̀ rí sí olódòdó pé kò lẹ́nu ọ̀rọ̀ mo ní sáwá parọ́ ni kò lẹ́nu ọ̀rọ̀ lóòótọ́ mo ní ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà tó ní ọgbọ́n tó ní ìmọ̀ àti òye kì í dá irú ọ̀rọ̀ àwọn bẹ́ẹ̀ nù nítorí wípé ìtara ni wọ́n máa fi ń tú àṣírí àwọn náà lọ́lọ́run máa ń lò láti tú àṣírí síta fáwọn amẹ̀kúnnù normally táàrin wọn bá gún ni imagine káàrin olódòdó àti El-Rufai gún ṣe é gbọ́ àṣírí lẹ́nu rẹ̀ opportunity ibi táṣírí ti ń túnú pé lóòótọ́ ẹ lè mọ bú bóun náà ń dá ayé Buhari ṣe mọ́ jọ dá nǹkan rú ni òun náà wọ́n pààyàn sí ọlọ́run jàdí ìsìn náà fẹnu sí alákatakítí lòun náà mú lóòótọ́ ni ẹ̀ẹ́sọ́ wa ń gbèsè lẹ́yìn ni mo gbèsè lẹ́yìn ẹjọ́ rọ̀ mi ọmọ yé yín ibi náà ni mo ti máa tẹnu mọ́ wípé tẹ́ ẹ bá gbọ́rọ̀ lẹ́nu rú wọn listen to their message but don't trust the messenger mi ò ní ẹ trust El-Rufai ṣùgbọ́n mẹ́sẹ̀jì yẹn ẹ máa jẹ́ àárọ̀ kan tọ́lọ́run ṣe wípé bọ́lọ́run ó bá tú àṣírí aninilára Nàìjíríà ìkànnú àwọn aninilára wọn náà ni ó lò torí tó bá lo mẹ̀kúnnù wọ́n á fìyà jẹ mẹ̀kúnnù gbé ṣé ti wá rí kan mú El-Rufai látijọ́ tó ti sọ̀rọ̀ kálé èèyàn kan ló sọ wọ́n ti ní gbé ṣé ti rí kí ọ̀tẹlẹ̀múyẹ́ rí gbé El-Rufai pé irọ́ ló pa níbi tó ti sọ wípé iye báyìí ni olódòdó ìjọba olódòdó fi ṣètò àgbésùnmọ̀mí tá a sì wà bí mi náà sọ nígbà míì wípé mo nífẹ̀ẹ́ mo pé mo kan sára sólódòdó pé mi ò gbọ́ rí pé wọ́n sanwó ránsọ́ọ̀mù wọn ò jà gbọ́ ni ṣé ẹ ti rí ọ̀tẹlẹ̀múyẹ́ kan rí gbé so nídìí èyí bẹ́ẹ̀ bá rí tọ́nà ń lo aninilára kan tó kọjú wọn síra wọn tán fi ń jà tásìrí wa ń tú wọn ìfẹ́ kásìrí tú bọ́rọ̀ wọn bá wà sírí òní tú gbogbo wọn ò dá lóòótọ́ ṣùgbọ́n ṣé wá rí nǹkan kan tó dá Nàìjíríà dúró àtọmọ àtàwọn èèyàn inú ẹ̀ síbi tán sì wà yìí in fact tó ń fà wọ́n sẹ́yìn ni torí wọn ò dúró sójú kan mọ́ ìpadà sẹ́yìn ní bá Nàìjíríà já àsòtọ́ fúnra wa ó ní àríyànjiyàn ńgbà tí Buhari sọ̀rọ̀ wọ́n ṣẹ̀tanú olódòdó ní ẹsẹ̀ kí níṣẹ́ rí bólódòdó bá kó wọn mọ́ra ní gbọ́n kankan lẹ́nu wọn Ọlọ́run tó bá fẹ́ tú àṣírí ní máa mú àwọn aninilára méjèèjì kojú ara wọn. a gbọ́ fọ́nrán tẹ El-Rufai ṣe lọ́jọ́ sí ká tún fi rán yín létí don't trust the messenger but listen to the message. Kò sọ wípé rán ní ń pa ẹja mọ́ fi ṣàríkọ́gbọ́n tó rà mọ́ da ọ̀rọ̀ wọn nù kò sọ bẹ́ẹ̀ nígbà àti Buhari nígbà tọ́jọ́ wà níjọba ẹ jẹ́ ká sì rí wọn mọ́ tú àwọn náà kàn mọ́ kọjú ara àwọn ẹbá ń tẹ̀sí ẹja gbọ́. You can ask 3 service chiefs that served in Kaduna under my watch. One of them is still alive. Farouk Yahya was chief of army staff. He was GOC in Kaduna. I saw him yesterday at a wedding. You can call him, bring him to this program and ask him what we did. What I will not do, okay, is to pay bandits, give them monthly allowance, or send food to them in the name of non-kinetic. It's nonsense. We are empowering bandits. It's not the government of Kaduna State. It's a national policy driven by the Office of National Security Advisor, and Kaduna is part of it. Many states are objecting to that, but that is the policy now. Chase the bandits. That's the new policy. My position has always been the only repentant bandit is a dead one. Kill them all. Let's wipe them until they are reduced to nothing, and then the 5% that still want to be rehabilitated can be rehabilitated. You do not negotiate from a position of weakness. You don't empower your enemy. You don't give him money to go and buy more sophisticated weapons. That's why the insecurity problem has not gone away and will not go away as long as this policy continues. If you look, they can deceive, they can cover up, they can do propaganda, but those that live in Katsina, those that live in Zamfara, those that live in Kaduna, those that live in those states, they know what is happening. But is that the reason why perhaps you think that there's a slowdown in the attack on schools and kidnaps that we've seen in Kaduna? The quiet we've seen in the Benegwari there is no slowdown. I was governor for 8 years. I was governor of Kaduna State for 8 years. Only 3 schools were attacked in 8 years. Okay? This government has been around for 2 years.
3 schools have been attacked. And they paid the bandits. They paid them $1 billion the first time the school was attacked and students abducted. They are paying bandits. They are apologizing to them. They are find this information about. Let the governor or anyone come and deny. We have the evidence. When the time comes, we reveal everything. They are paying bandits. They are empowering bandits. This is what this government is doing. And you think that will not work? It will not work. It has never worked anywhere in the world. Bẹ́ẹ̀ ni lánàá ìròyìn tó jáde lórí Justice Ọmọ́tọ́ṣọ́ tí wọ́n dájọ́ Ọlọ́run tí wọ́n dájọ́ fún Nnamdi Kanu. Ẹ ti rántí adájọ́ ẹ̀ tí ẹ lè gbàgbé. A bá gbọ́ ròyìn pé wọ́n ní àwọn apààyàn tó máa ń pè ní asas ẹ ti mọ̀ wọ́n náà fẹ́ pa á wọ́n náà trace ẹ̀ wọ́n sá sọ ẹnìyẹn gbérò yẹn kalẹ̀ báyìí àti mo kọ́ rí ìròyìn yẹn báyìí mo kọ́kọ́ tẹ̀ sórí ayélujára mi ò rí ilé ìwé ìròyìn kankan tó gbé tá mo rí pórí Facebook nìkan ni mo béèrè lọ́wọ́ AI ní kò sí ní tó jọ ìwọ AI yìí sọ̀ ń parọ́ fún mi ni mo bá jẹ́ kí atẹ́gùn fẹ́ sí àwọn ò ní kánjú gbé ròyìn asáwọn ọmọ Ìgbò ló wà nídìí asáwọn náà ń gbé ròyìn fún gànà ilé ẹjọ́ sá ti jáde Federal High Court wọ́n náà ti debunk ẹ̀ wípé kò sí ní tó jọ o wọ́n attempt láti pa ẹni ẹlẹ́ni o pé báwọn nǹkan bá wà tó gbé ròyìn tán wà lábẹ́ ẹ̀kú tó jẹ́ pọ̀n gan tán fẹ́ ṣe náà ń dọ́gbọ́n sọ wípé àwọn mọ̀ mo ní wọ́n ajá yín sí wọ́n lè ti pín lọ́dọ̀ tí yín náà ìgbà kan la máa ń ṣe abala confam ẹ̀ ní lábala mọ́ àti fi sáàrin ìròyìn a mọ̀ confam ẹ jẹ́ àwa lọ tààràtààrà síbi tá a tún ti rí fọ́nrán kan àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí tààràtààrà sórí fọ́nrán yìí níbi táwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí bú very dark man wọ́n náà rò pé èèyàn tàwọn ní tẹ́lẹ̀ àwọn Haúsá ló ti ẹ̀ ń bú jù torí very dark man náà sọ ó ní kí Trump máa bọ̀ ló bá fi àwòrán yìí síta mo náà wo tó lélẹ̀ ó náà kan tí wọ́n ń protest wípé fẹ́ kí Trump kó máa bọ̀ pé bó ṣe ń bínú sí yẹn kọ́ lọ́n jẹ́ kí inú tún bí sí gbàgbọ́s lọ́tún ló sì látànà náà fún very dark man báyìí o pé bóò ló sì ní kí Trump máa bọ̀ ó lẹ́ẹ̀tì ìmọ̀ nǹkan kan ṣé pa ayín ká ilé àbójoojúmọ́ kọ́lá sí rí ń tú ní ìsìn wípé wọ́n ń lé ambush fún yín ẹ wo àwọn ìsìn wẹ́wẹ́ àwọn tí ò tó nǹkan kan a lè rí jù báyìí lọ nínú abala ti Sanawole ní pápápá jẹ́ ń pe àyáwá jẹ̀lẹ̀ńkẹ́ ni mo mú lórí ohun yìí n ò fẹ́ wá ẹ jẹ́ ń pa àyáwá kó wájú adébẹ̀nu abala yìí olólùfẹ́ wa abala comment section ẹ rò pé ohun mi kì ni mo mọ̀ sí bẹ́ẹ̀ àyáwá. Mo máa tún kí wa káàbọ̀ sínú abala yìí olólùfẹ́ wa abala comment section at Adeyanju Sunday wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, do you know what always baffled me about Nigerians government was that laughing on the critical issues but never show in European country you will see them as a business minded. Bẹ́ẹ̀ ni wọ́n máa múra bí ẹni wípé serious ṣùgbọ́n ńlé aláwàdà nìyẹn aláwàdà kẹríkẹrí bàbá sàlá ẹ jẹ́ àlọ́ tààràtààrà sí ọ̀dọ̀ mọ́ mi Jẹ́mílà Àgbájé wọ́n ní correct talk kí kálukú ní ìbọn lọ́wọ́ mọ́ mi wọ́n lè sí àwọn eléyìí wọ́n ti mọ̀ pé bó ní kálukú bá níbọn lọ́wọ́ kò sẹ́ni tí ó bẹ̀rù èèyàn kankan mọ́ bẹ́ẹ̀ náà ni ẹ jẹ́ àlọ́ tààràtààrà sí ọ̀dọ̀ at Kwakwa wọ́n ní I'm crying for my dear country ẹ mọ̀ sunkún wọn that I hold in high esteem and laid my life down for years ológun ni bàbá yìí ó jẹ́ o there was a country ó ti di ohun ìtàn there was a country Nàìjíríà ti dìtàn mo rò pé àwọn tí wọ́n jagun fún Nàìjíríà rẹ̀ bẹ́ẹ̀ náà ni àtinúrúdín Murtala bàbá mi dáadáa àwọn ìsalákatakítí mùsùlùmí alálàáfíà nìyẹn wọ́n lọ́gbẹ̀ni Bobby tiwa ibà àyà ibà tí ń kú mi ẹ̀nà tí ń kú yòó ààrẹ Tinubu kò wá sí Amẹ́ríkà lẹ́nu ìgbà tí ó gorí oyè yìí under my foot ló rán wá ní ìgbà méjèèjì o ó sì nídìí tí ò fi lè wà more wisdom my brother Ire from New York City yóò dá fún mi bàbá mi ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín pé Tinubu ti wá 2023 kété tó dórí oyè ó attend the UN ó sì àdírẹ́sì wọn bẹ́ẹ̀ ni ẹ Google ẹ̀ 2023 Tinubu lọ ẹ jẹ́ n sáré fi fọ́nrán yìí hàn yín. This is my first address before the General Assembly. Permit me to say a few words on behalf of Nigeria. Ó náà lẹ́rìí yẹn bá mi bẹ́ẹ̀ náà sì ni agbọ́lẹ́nu mínísítà rẹ̀ lánàá ìta ló ń jẹta Minister of Information páwọn jọ lọ ni pé kò sí tó ń ba ààrẹ Tinubu lẹ́rù sẹ́ẹ̀rì kò sí tó fẹ́ fi ààrẹ Tinubu ṣe gẹ́gẹ́ bí president wọ́n lè wọ US yìí ṣe pé wọ́n lè wọ US ṣùgbọ́n nǹkan sọ wọ́n ní bóyá torí pé Trump ò tí ì sìn bẹ́ẹ̀ nígbà náà ṣe lọ mo ní wo ni Trump dé ọdún ìmọ̀ ni Trump padà wá mo ní kò ṣeé ṣe Trump ò lè mú olódó délẹ̀ immunity wà ṣùgbọ́n mi wà mọ̀ bóyá immunity wọn bóyá ó dé Amẹ́ríkà o torí mo ti gbọ́ lẹ́nu Trump rí
tí wọ́n ń wá ọmọ tó ń wá ààrẹ orílẹ̀-èdè kan tó sì ń tọ́wọ́ àwọn bàbá tó tún fi báńtì lé lórí. Ẹ jẹ́ àtẹ̀wájú, ẹ jẹ́ lọ sọ́dọ̀ mọ̀mọ́ wa ọmọlẹ́wà Adésọlá. Wọ́n ní OB, the Lord is your strength in Jesus' name, amen. Àwọn agbésùmọ̀mí ti wà ní gbogbo ilẹ̀ Yorùbá, especially in Lagos and in all of our forests, courtesy of our obas. Eré burúkú ọmọ wèrè amúgbó olórin yìí máa padà sí orí ibú last. Wọ́n tẹ lọ́ọ̀fù sí àyẹn Portable náà báwí, wọ́n ràn wọ́n rán rẹ̀ ó níbi tí ó ti dé lọ́jọ́ kan. Mọ́mí Janet Adégbẹ̀dẹ̀, wọ́n ní Bobby tiwa ọmọ àgbà, ẹ jọ̀wọ́ ẹ bá wa sọ fún Ìgbòho Òòṣà kó fi ọgbọ́n ṣe o, kó má finú tán ẹnìkankan o, ẹnikẹ́ni. Sunny Adé ní inú mi ni mo mọ̀, wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu. Mọ́mí Alájà Mọ̀dínà Solomon, wọ́n ní ipa tí kò lè need. God bless you, absolutely correct, facts of life. Why Gumi? I have been saying it, Gumi supposed to be locked up. Ohun tí Prophet Elbu bá sọ lánàá náà react sí. Bẹ́ẹ̀ náà ni Adéyanjú Sunday, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, forget all these governors, they are scammers of religion, fasting and prayer is just a deceit. Bẹ́ẹ̀ ni irọ́ náà ń pa ẹ̀tàn sí ni. Ti dọ́dọ̀ at Rachel Melúwọlé, wọ́n ní ẹ̀ka alẹ́ ìbá ìròyìn àgbáyé ìwé náà kí yín o. Wọ́n ní nípa ti àwọn ọlọ́pàá tó rẹ́rìn yẹn, ìkan lára àwọn tí ó yè nínú chọ́ọ̀chì sọ pé ọlọ́pàá kò ṣe nǹkan kan fún àwọn, instead wọ́n yin tear gas sí ojú àwọn ọdẹ ìbílẹ̀ tí ó fẹ́ ràn wọ́n lọ́wọ́ tí kò jẹ́ kí ẹnìkankan kó ríran títí tí àwọn Fúlàní fi lọ. More strength in Jesus mighty name. Ẹ wo Nàìjíríà àti ìdíwọ́ lọ ìyàgò Ọlọ́run ọba mọ̀ sẹ́yìn ò lẹ́tì gbọ́. Ibà àwọn kan náà nínú Abala Lerefe tí màá yẹn sọ tó ní àwọn àmì wọ́n sì bẹ̀rẹ̀ sí ran àwọn agbébọn lọ́wọ́, wọ́n dẹ̀ dojú ìbọn kà wọ́n, wọ́n dẹ̀ pa àwọn èèyàn. Ibi tí a ga àtàwọn yẹn sì fi aláǹkìlọ̀ àwọn ará bíi náà ò gbọ́ ni a ti kìlọ̀. Bẹ́ẹ̀ náà ni kò síra nù wọ́n ní OB, well done job, ẹ ṣeun ṣeun, ọ̀rọ̀ gidi ni gómìnà Taraba sọ. Let everyone bear arm. Utterances from gómìnà alias shows religion is a scam. We can all see how top most religious leaders are denying Jesus publicly because of money. So shameful. Wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu Yorùbá nation owó ìbá. Máàmí mo ti lọ́dọ̀ yín, wọ́n ní ìbá Portable àṣàlè lé ọmọ burúkú fẹ́kùn pàjẹ́. Ọlá inú kan CSI ló jẹ́ kí àwọn alálẹ̀ lo Portable láti correct the false and damaging message being floated for a long time. Ẹnu tí Ọlálọ́mí fi bú òrìṣà náà ló fi gbolẹ̀ báyìí o. Olódòdẹ gbé ìgbésẹ̀ akin, free CSI please, Ayakundus. Bẹ́ẹ̀ náà ni àtìbá mi Olúyọmí Olúwọlé, wọ́n ní great evening my wonderful family, a kú iṣẹ́ òní o, wọ́n kí wa o. Bobby, kudos to Gani Adams for his update. In fact, I'm enjoying his planning for this crazy terrorists and bandits. May God help him to succeed. Yorùbá nation ń gbà Rotorian Olúwọlé Olúyọmí, Eastern Texas. Wọ́n tẹ love sí àti nǹkan panu. Ṣé wá rí pé ká ní gbogbo wa lè fọwọ́sowọ́pọ̀ ni wọ́n lè rí àwọn imagine kálẹ̀ nu wa kù. Bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ bá mi fọ́lọ́run sọ tà nímọ̀lá kò séèyàn kan o. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi Hannah Adébóyè wọn náà sọ síbẹ̀, wọ́n ní kò fi hàn ẹnikẹ́ni. Ọ̀gbẹ́ni Bobby, níbo làbára wà báyìí? Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá àti àwọn GOC gbogbo wọ́n dákẹ́ láì sọ̀rọ̀. Àwọn governors kò sọ̀rọ̀, ṣé wọ́n fẹ́ kí wọ́n pa wá tán ni? Olúwa kó gbà wá o Olódùmarè. Yorùbá nation no going back. Wọ́n tẹ lọ́ọ̀ sí àti nǹkan panu. Bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ at Michael Junior, wọ́n ní ìmìnì tí ó yìnyà Michael lọ́sọ̀nà òun àzàlélúyà láti Sùúrùlérè ibà gbọ́mábí wọ́n mú un jẹ́yìn ẹni tí ó bá sọ wípé ti Trump pọ̀. Wọ́n ní ẹ má jẹ́ káwọn sọ̀rọ̀ òdì sílé ayé yín, lágbára Ọlọ́run ó máa mọ́ yín lórí ni o. Ọ̀rọ̀ ilé ayé wa ó ká wa lára ní Nàìjíríà o. Àwọn agbésùmọ̀mí ti ìtàn kọ́ dénú. Ó dà ó ti yẹ àwọn ní kẹ́ ẹ sọ́gbà àwọn tó bá ní ti Trump pọ̀, wọ́n ló dé ọ̀rọ̀ táwọn ó sọ yọ́ mọ́ yín lára o. Bẹ́ẹ̀ náà ni Adéwálé Ọ̀rẹ́kọ̀yà, wọ́n ní let's arrange our own Ààrẹ Ọ̀nà Kakanfò of Ìjẹ̀bú-Land. Báwo mi Òkènlá Adédọ̀tun ẹ gbọ́, wọ́n yìí jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ń Jẹ̀bú, mo sì gbọ́ abẹ́mọ́ jẹ́ àbí everybody kúkú ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Olúfúnkẹ́ Fájimolú, wọ́n ní OB, PM Italy ti pọ̀n lẹ́yìn Trump. Bẹ́ẹ̀ ni agbénúròyìn lónìí láti gbé ìgbésẹ̀ lọ sí Nàìjíríà fún ìpànìyàn tó ń lọ. Ọ̀rẹ́ Tinubu ní France, Macron kò tiẹ̀ bá ọ̀rẹ́ rẹ̀ dá sí ohun tó ń ṣẹlẹ̀ ní ìlú rẹ̀. Ọmọ Ìránù ti sọ pé gbogbo àwọn máa yí padà sí Kristẹni bí wọ́n bá gba Turkey fún Mùsùlùmí. Ó ti ẹ̀dá abẹ́ ìsọjí ń bẹ̀rẹ̀ ní Ìránù. Ẹ ti kí ọ̀rọ̀ mi lẹ́yìn. Bẹ́ẹ̀ náà ni ẹ jẹ́ lọ sí ọ̀dọ̀ mọ́ọ̀mí Dorcas Jalo. Mọ́ọ̀mí Morocco ńkọ́, ẹ tún lọ sí fàájì Morocco, ẹ kàn sáà ń glo petrol tí kiri ni yọ yẹ yẹn ní sìnrìn o. ẹ mọ̀ gbádùn ayé yín. Ìbà Ọlọ́run ní ibi gbogbo, kábíyèsí Ọlọ́run àánú. Mọ́ọ̀mí Adésọlá Ọládèjì, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, ẹ mọ̀ sí àṣìṣe mọ́ pé Emir Ìlọrin ni ọba mọ́ o, olórí àwọn Fúlàní ni o, àlejò ni yóò ṣe padà síbi tí ó ti wá. Torí àwọn ọmọ Yorùbá gbọ́dọ̀ gba ilẹ̀ wa, torí àwọn ẹranko yìí ò ní fi ọ̀rọ̀ sílẹ̀ pẹ̀lú àwọn England eléré ibú tí ó jẹ́ wípé wọn yóò mọ̀ wá tọrọ jẹ ní ọ̀dọ̀ wa
láìpẹ́ ní ọjọ́ iwájú àti ẹni ìgbà kan gbábọ́ tọrọ jẹ dọ́dọ̀ wa. Ẹ ṣe mọ́ mi pákéèsì tẹ pè mí. Bẹ́ẹ̀ náà ni Adélẹ́yẹ Abímbọ́lá wọn ní àwọn Fúlàní kan fi ọmọ olódò dẹ ṣe gẹrẹwu ààrẹ lórílẹ̀‐èdè location 419 orílẹ̀‐èdè mùjẹ̀mùjẹ̀ tí wọ́n ń pè ní Nàìjíríà ní bàbá wa Bọ́lá Ahmed Tinubu kò ní okun tàbí agbára kankan rárá lọ́wọ́ àwọn Fúlàní. Tèmi ni pé ilẹ̀ Oòduà máa dé ilẹ̀ ìlérí láṣẹ Aláùrà láìpẹ́ láì jìnnà. Àtọmọ Táyọ̀ Akínúsì wọ́n ní Obi Olúwo gan kò ní kúre pẹ̀lú bílíọ̀nù tó gbà. Ẹ bá wa sọ fún àáfà tó wọ pọ́pù yìí àti ìdílé ẹ̀ wípé òun ló kàn tí àwọn agbésùmọ̀mí máa jí gbé lọ. Àwọn àáfà tó gba gómìnà àlejò náà bá wí. At Ganiyu wọ́n ní open your eyes and defend your land. There is no help from narcissists. Wọ́n ní everyone needs to wake up because there is none to help from raisam. Èèbò pọ̀ ẹ fẹ́ fẹ́ èèbò yìí ń lórí. Bẹ́ẹ̀ náà ni báàmì Akínyẹmí òní wọ́n ní ẹ jọ̀wọ́ ẹ má jẹ́ kí olóyè Ìgbòho wálé lásìkò yìí o. Mọ̀jà mọ̀sálà mọ akíkanjú lójú ogun o. Ìfura lògùn àgbà. Bíbélì sọ pé ká máa gbàdúrà ká sì máa ṣọ́ra. Ire o. Àárò gbogbo yín sọ mí o. Akínyẹmí òní from USA. Ẹ má ṣàárò àwọn ìyàwó tèmi o. Àwọn ọkùnrin nìkan ní kẹ́ ẹ ṣàárò o. Ẹ jẹ́ á lọ sọ́dọ̀ báàmì Akínyẹmí òní náà ni wọ́n ní Obi ẹ kú iṣẹ́ ìlú o. Tí àwọn ọba wa bá ti jọba ni wọ́n máa ń sọ ara wọn di nǹkan míì. Ọlọ́run á bá wa sí wọn níyè. Akínyẹmí òní from USA. Mọ́ọ̀mí Janet Adégbẹdẹ wọ́n ní Bobby tiwa kú iṣẹ́ o. Buhari ló kọ́kọ́ gba ìbọn lọ́wọ́ gbogbo ẹni tó ní ìbọn tẹ́lẹ̀ àwọn apànìyàn gbogbo. Ṣé pé Buhari ní kọ́mọ̀ fún wọn láìsẹ̀nsì mọ́? Mọ́ọ̀mí olórí Sadé Ìbírónkẹ́ àwọn náà jẹ́ olórí Sadé lótò. Wọ́n ní General Bobby ayọ̀ ní o ayọ̀ rẹpẹtẹ mọ́ọ̀mí. Wọ́n ní ọwọ́ Tinubu ti bọ́ àwọn Fúlàní ti mú ẹpọn rẹ̀ dání láti fọ́. Mọ́ọ̀mí wo ń tẹ́pọn. Trump jọ tètè máa bọ̀. À ń retí rẹ o FCSI kì í ṣe ọ̀daràn Oòduà nation no going back. Àyà eré o eré kàbìtì wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu wọ́n fún wa ń sign bàbá wa Sage Awólọ́wọ̀. Mọ́ọ̀mí Tóyin Nọ́rì wọ́n ní èmi ló kàn should accept that he needs help. His political opponents will finish him with this insecurity issue. Anyways, a fi wọ́n pa ọ̀ẹ̀dẹ̀ bẹ́ẹ̀ ni. Báàmí Rábíù ọlọ́pàá dé wọ́n ní Bobby ask anyone who witnessed the Biafra war when the war was really serious in Ore. All the young guys were handpicked on the street and they were taken to war front. Wọ́n fipá mú wọn. Báàmí Oríọlá Oris wọ́n ní àyà ṣe mọ̀ wípé ìgbà tí Olúwo lọ fẹ́ Fúlàní ní Sultan àti Gumi bẹ̀rẹ̀ sí ń wá nítorí báyìí ẹ fura kẹ́ẹ̀sì sọ fún ọkọ ẹlẹ́hà kó jáwọ́. Èmi ò fẹ́ lẹ́hà láti ilẹ̀ Haúsá n ò fẹ́ lẹ́hà Fúlàní bọ́ mo jẹ́rìí àwọn ìyàwó tó wà nílé tẹ́lẹ̀ wọn ò ní gbà ẹ sì kú ojúlọ́nà ìjà àwọn Kakanfos láìpẹ́ yìí. Ire o Oríọlá Oris from Dallas, Texas. Kí ló fẹ́ bàjá? Ṣé Ìbà Gani ò nìkan mọ́ jẹ ọ̀nà Kakanfò lẹ́gbàá lànà wọ́n náà mọ́ jẹ́ tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ náà ni Mọ́ọ̀mí Modúpẹ́ Táíwò wọ́n ní wèrè gangan ni ọmọ Portable yìí o. Ire o àtúnpàdé lọ́la láṣẹ Èdùmàrè. Bobby wọ́n tẹ lọ́ọ̀ sí mi Mọ́ọ̀mí yọ yẹn. At Tóyin Nọ́rì wọ́n ní they just want to punish and humble Kanu for his arrogance. He will soon be released. Àná gbàládùra kan release ẹ o. At Dúpẹ́ Alabi wọ́n ní the government is afraid their opponents will target them if people are permitted to carry arms to defend themselves. Ṣé ti rí àwọn ọlọ́pàá tí ò fààyè gba state police sọ́nà náà máa fààyè gba kí gbogbo ọmọ Nàìjíríà wọn gbé mọ́ ò ní sí àlẹ́ mọ́. Bẹ́ẹ̀ náà ni àti bọ́bọ́ bí wọ́n ní Nigerian government are really orí wọn ti yí. What has prayer got to do with insurgency? Instead, if they are going after and smoke them out, they are talking about prayers and fasting. Ẹnu ẹ̀nà wáyé. Mọ́ọ̀mí Alájà Riscot Àdìgún mọ́ọ̀mí yọ yẹyin wọ́n ní pọ̀ chase kò ń dùsù yín o àjẹpẹ́ ayé o brọ́dà mi Ọlọ́run á máa bá wa sí o kò ní rẹ̀yìn láíláí mọ́ṣáláà àmín salam love you much wọ́n tẹ love sí abẹ́ náà ni mo rọ́gẹ̀dẹ̀ mọ́ọ̀mí yọ yẹyin. At Bridget Ògúntọ̀nà wọ́n ní wọ́n sọ pé kán yan àwọn ambassador pé owó wo ni wọ́n máa fi bọ́ wọn sówó sílẹ̀ ni wọ́n sanwó fáwọn bandit. Mọ́ọ̀mí Dorcas Odolúwatúnmiṣe wọ́n ní mùsùlùmí genocide ṣé Iran fẹ́ wá pa mùsùlùmí ara wọn ni? A gbọ́ pé tẹ́rọ́rìsì fẹ́ lọ àwọn ọmọ tiwọn láti fi dìfẹ́ǹdì ara wọn o. Tí Trump bá ti wá bandit ọlọ́pàá ìjọba Gumi lọ̀gá wọn from Providence, Rhode Island. At Bobo B1 wọ́n tẹ love sí àti nǹkan panu ẹ ṣeun we love you too. At Henry Donije wọ́n ní òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni o. At Tóyìn Adéníyì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ takuntakun Ọlọ́run kú iṣẹ́ rẹ̀ o. Ohun tí sójà yìí sọ ni wípé sójà tó sọ̀rọ̀ lánàá tó sọ Haúsá. Ó ní kí àwọn ọ̀gá fáwọn láṣẹ báwọn ò bá ní lé wọn kúrò nínú igbó yẹn àwọn bandit wípé kí ni àǹfààní kakí táwọn kó sọ́rùn lásán
láì ní àǹfààní kankan wípé àwọn ò kàn kó kakí sọ́rùn lásán ṣùgbọ́n kí wọ́n fáwọn láṣẹ láti ṣiṣẹ́ wípé òun fọlọ́run búra àwọn yóò ṣiṣẹ́ àwọn bẹ́ẹ̀ ni torí mi ò lo gbogbo fọ́nrán yẹn tán lánàá ìwọ̀nba ti ibi tí mo lò nìyẹn ibi tí mi ò lò yẹn náà wọ́n ló sọ wípé àwọn Boko Haram ti wọnú army ẹ ṣeun ṣe mọ́ mi yọ yẹyin assignment àná àwọn náà bá wa sí ẹ pàtẹ́wọ́ fún wọn. Àtìmáàmì wọ́n ní ibà inú mi dùn ìdùnnú ibà àrídùnnú ibà dùn mí nínú ibà amúlòdùn gbogbo ẹ̀ sáà ń dùn ní ibà yọ̀ mí kún tí sultanate bá túmọ̀ sí head of state kí wọ́n fi mọ́ ní ilẹ̀ haúsá nìkan kí wọ́n má kó jàgíjàgan wọ́n wá sí ilẹ̀ yorùbá ẹni tí gbogbo àgbáyé ti kọ̀ sílẹ̀ ló wá di kòríkòsùn sátánì sokoto àyà kùndùsì torí ẹ̀ la ṣe ń pe àwọn alálàáfíà mùsùlùmí ilẹ̀ yorùbá wọ́n sì ti ń dìde báyìí kán dá dúró kò sí tó kàn wọ́n pẹ̀lú sọ̀tàn pọ̀ ló mẹ́sìn wà bá wọn sọ̀tàn kọ́ lànà bí wọn bó o ní mùsùlùmí yorùbá ó sì máa kírun lẹ́yìn mùsùlùmí haúsá tí ò ní lè pèrun àfi tó bá jẹ́ yorùbá ẹgbẹ́ rẹ̀ bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ ọmọ mi búmi krista ẹ̀kú ọjọ́ mẹ́ta wọn tẹ lọ́ọ̀fù sí ìfẹ́ yìí náà ni. at alhaja Kudiratu Ọláníyàn wọn ní Ọ̀gbẹ́ni Bobby ẹ má fi wá sí ẹ̀yẹ lábẹ́kúta wọn ò fi ń ṣe ẹ̀yẹ o à ń congratulate ààrẹ ọ̀nà kakanfò ọ̀dọ́ yín náà ni o ṣùgbọ́n kán jọ kán bẹ́ sílẹ̀ àyà àwọn kó bẹ́ẹ̀lẹ̀ kó bẹ́ síṣẹ́ ni o wọ́n bógun ńlẹ̀ ni o ẹ já lọ tààràtààrà sí ọ̀dọ̀ báàmì Òkèńlá Adédọ̀tun wọ́n ní Bobby Olùkùnmi ẹ kó ètò tí a bá rí gómìnà kankan pàápàá jùlọ láti ilẹ̀ Yorùbá tí kò bá support the proposed US assistance against insurgency ńṣe ló yẹ kí a jẹ́ kí ẹnu kò láti campaign against such governor àti ìjọba rẹ̀ sí ẹ̀rí ex-minister Shitu Ọ̀wálà ọmọ Ṣakí tó gba gómìnà àlejò ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ ń bọ́rọ̀ bọ̀ báyìí ẹ̀sìn kírun mi ò rò pé ọmọ Ṣakí ń bàbá yẹn wọ́n ti ń júwèé ibi tán ti wá báyìí ẹ ṣeun bá mi bẹ́ẹ̀ náà ni ẹ jẹ́ á lọ sọ́dọ̀ bá mi Olúníyì Káyọ̀dé wọ́n ní bó ṣe rí nìyẹn wàhálà àwọn ọmọ Ìgbò pọ̀ nílùú wọn tí wọ́n bá ti rí i pé àlejò ní driver ẹni tí ó bá débẹ̀ ló lè ròyìn. at DJ Kato Island wọ́n ní Obi I want America to help Nigeria because Boko Haram terrorists are inside the Nigerian army and make it difficult for the army. But Nigeria is not recorded as the highest Christian attack. Palestine recorded the highest Christians. Not pa out of 6,000. Palestine pa àwọn ọmọ Israeli 2,000 were Christians. Àwọn yẹn ṣe Christian Jews ni wọ́n. Àwọn ò gbà pé Christian làwọn. Ó kàn jẹ́ pé gbogbo àlámọ́ kóra wá pọ̀. Wọ́n kà yẹn mọ́ ogun. Níbi tí kì í ṣe ogun gangan náà sọ ń pa ẹ̀ lélẹ́yìí dátà táwa lò dátà àbí tí wọ́n ti ń fèsì Christian tán fẹ́ genocide wọn gangan ni. Ìyẹn ni kì í ṣe ibi tí wọ́n ti ń ja ogun proper làwọn yẹn ń jà ẹ ṣeun àmọ́ ilé ìtẹ́lẹ̀ tún gbé wa débẹ̀ bẹ́ẹ̀ náà ni bá mi Adésínà Ọládẹ́yìndé bá mi tí wọ́n gbàdúrà fún rẹ̀ àdúrà wọn sì wọ́n gbà lórí mi wọ́n ní Bobby Ayatollah ní olórí Islamic ní ìlú Iran ó sì ní ẹnu àṣẹjù ààrẹ Iran lọ Bobby ó máa ń pa mí lẹ́rìn láti ìbẹ̀rẹ̀ dé òpin ìròyìn yẹn fún àpẹẹrẹ ẹ fi ẹ̀sùn kàn nínú àwọn bàbá Wóríọlá ni àwọn ni ó jẹ́ ń gbọ́ pé wọ́n fẹ́ wọ aṣọ ẹlẹ́hà fún ọkùnrin láti wá gbé ìyàwó ẹ̀ sálọ bẹ́ẹ̀ ni àwọn ni mo bú sẹ́rìn pẹ̀lú ìgbékalẹ̀ ọ̀rọ̀ rẹ Olúwa fi ẹ̀rín ayọ̀ tí ẹlẹ́nu títí ayé ní orúkọ Jésù àmì o wọ́n tẹ̀lé ọ̀sẹ̀ ó yẹ kí wọ́n gbé wèrè olórin yìí lọ sí ilé ẹjọ́ wọ́n ti kọ́kọ́ gbé lọ sí àrònà kó lè ṣẹ̀wọ̀n nítorí etí tó gbá lọ kò ní gbá bọ̀ ìjà àfilẹ̀ bàbá Sunday Igboho ìpẹ́ dárí jìyàn bá mi orí ìsìn mo ti fẹjọ́ yín sùn bá mi Adésínà bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ lọ sọ́dọ̀ àti Mary Ajayi wọ́n ní this is so funny please do not accept Fulani money mo ń sí ẹni àní ìfẹ́ wọn Fulani ẹjẹ́ wa lọ tààràtààrà sí ọ̀dọ̀ bá mi Emmanuel Adéoyè so ti wá búrẹ́dì lẹ́tún kó wá torí mo ti ní ẹ change o wọ́n ti change o mo rí wáìnì ọbẹ̀ kan ni mò ń wò yìí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ ìyàwó púpọ̀ nítorí ẹ̀ ni mo ṣe fún ẹ ní búrẹ́dì púpọ̀ o mo dúpẹ́ pé ìyàwó mi kan ti fún ẹ ní tíì sí má complain pé òtútù mú ẹ o búrẹ́dì USA rèé o tí a fi ń lé òtútù lọ pẹ̀lú ààrẹ wa Donald Trump mo ti ẹ̀ dúpẹ́ tí búrẹ́dì yẹn ò pọ̀ púpọ̀ lónìí mo rí gbogbo nǹkan tẹ́ ẹ kó sí i náà gbogbo kíní kò ṣeé mú nù òtútù mo rí ice cream ok mo lè mu eléyìí tó wà nù kọ́ọ̀pù wáìnì kọ́ọ̀hún yọ yẹn bá mi wọ́n ní kí gbogbo ilé ká pín o àtàyà at Martin Adébọ̀wálé wọ́n ní Obi you are so funny bẹ́ẹ̀ rí mi náà funny fúnra mi mo mọ̀ wúra mi náà pé mo funny. mọ́ mi Dorcas ọlọ́jà ayé Morocco wọ́n ní mo kí yín o láti ìlú Morocco mọ́ mi kàn ń da ayé kiri ẹ mú un dání next time tẹ́ bá ń lọ o. ó dá ẹ káàmọ́ padà mo ti ń dúró dé yìí èmi náà jókòó sí kọ́nà kan bí ni bóò ni dáadáa ni ó dá ẹ wá nǹkan jókòó lé ẹ wá nǹkan fìdílé ẹ wá nǹkan tẹ́ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà
bẹ́ẹ̀ náà nìkẹ́ wá nǹkan panu gbà wá tá a bá wà ní diaspora nǹkan olómi gbóná ni ẹjẹ́ àwọn ṣẹ́ mu gbogbo mo ṣe ń gbọ́ ní ìsìn nǹkan tutù gan ni o inú yìnyín láwa o ó dá o ẹjẹ́ a máa mú kọ̀ọ̀kan èjì gbogbo bí tá a ti mẹ́nubà gbogbo bí tí mo promise yín àwa yìí ṣe promise àìsí lè rí ká mọ́ mo lè rí ṣẹ̀yà àgbẹ̀yìn débẹ̀ nǹkan èjì ní pápá àpàlà ṣìṣe alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹjẹ́ a lọ tààràtààrà á mú láti ọ̀dọ̀ ọmọléeṣẹ́ road safety kì í ṣe ìròyìn tuntun mọ́ pé àwọn apanilẹ́kúnjayé wọ́n ti pa òṣìṣẹ́ ẹ̀ṣọ́ ààbò ojú pópónà road safety ẹ̀ka ti ìlú Abẹ́òkúta arábìnrin Lásìsì Fúnmiláyọ̀ Olúwamáyọ̀kún ẹni tí wọ́n jí òun pẹ̀lú ọmọ rẹ̀ gbé lọ nílùú Abẹ́òkúta ìpínlẹ̀ Ògùn lọ́jọ́ kejì oṣù kọkànlá ọdún 2025 bó tilẹ̀ jẹ́ wípé wọ́n ní ọkùnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Victor Benjamin Fájẹ́mirókùn ni wọ́n fura sí pé ó jí obìnrin náà àti ọmọ rẹ̀ síbẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn kò tí ì sọ ohunkóhun lórí ìṣẹ̀lẹ̀ náà o ẹnìkan tó súnmọ́ mọ̀lẹ́bí olóògbé ọ̀hún tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ ṣàlàyé pé ọ̀rẹ́ ìkọ̀kọ̀ ní Victor àti òṣìṣẹ́ FRSC náà bá ara wọn ṣe láti bí ọdún mélòó kan sẹ́yìn ẹni náà ló sọ di mímọ̀ pé ìpínlẹ̀ Ọ̀ṣun ni Victor ń gbé o tó sì yan obìnrin náà ní àlè nínú Abẹ́òkúta ó ní àwọn sì ń wá afurasí náà di àkó yìí ó ní bí olóògbé Olúwamáyọ̀kún ṣe ń lọ bá Victor níbi tó ń gbé bẹ́ẹ̀ náà ni ọkùnrin ọ̀hún máa ń wá sílùú Abẹ́òkúta ó fi kún pé ọmọ kan ṣoṣo ṣẹwà náà ni o Olúwamáyọ̀kún bí fún ọkọ rẹ̀ kí yẹn tó rin ìrìn àjò lọ sókè òkun níbi tó bá àti jẹ àti mo lọ kì í ṣe wípé ó kọ́kọ́ lẹ̀ ṣùgbọ́n ṣe rí tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ pé ọkùnrin lọ sí ìlú òyìnbó obìnrin wà ní Nàìjíríà tàbí obìnrin lọ lóyìnbó ọkùnrin wà Nàìjíríà kì í sọ̀rọ̀ kékeré o bẹ́ẹ̀ bá ti ń ṣe báyìí báyìí mú mẹ́rù báyìí o ẹ máa palẹ̀ ọkàn yín mọ́ o báyìí báyìí tẹ́ ń ṣe síra yín o ẹ máa palẹ̀ ọkàn yín mọ́ ìwọ ọkùnrin ó ní bọ́nìkìn ló fìyàwó rẹ̀ lẹ̀ ẹ̀rín rẹ̀ ń pa mí ìwọ obìnrin náà lámójúkú mọ́ wá tí ò sọnù mọ́ béèrè question pé bóòlù ṣe ń ṣe sọ́ọ̀wá ṣe kinní láti gbà tí mo ti lọ nì sọ́ọ̀wá ṣe kinní kan nì scientifically ara obìnrin ò ṣe é fi ilẹ̀ fọdún kan scientifically mo ń sọ fún kì í ṣe religiously wọn pé religiously ẹ̀yin ti Nàìjíríà ẹ má gbà pé kò sí nǹkan kan mi ò ní tanra mi gẹ́gẹ́ bí ẹni tí ó bá wa sọ̀rọ̀ ó ṣàlàyé pé ọdún kẹsàn-án rèé tí ọkọ̀ olóògbé Olúmáyọ̀kún ti rìnrìn àjò lọ sókè òkun bóyá kò tí ì níwèé ni òfin mú wá bóyá náà sì ó ti bẹ́ lómi lọ kí àṣírí má bàa tú ló jẹ́ kó rìnrìn àjò láti wá ọ̀rẹ́kùnrin náà sí ìpínlẹ̀ Ọ̀ṣun ibi tó jìnnà ìyẹn nìkan kọ́ Victor àti òṣìṣẹ́ FRSC yìí kò ṣẹ̀ṣẹ̀ máa lọ sílé adáhunṣe àti babaláwo ẹni náà ló ṣàlàyé bẹ́ẹ̀ ó tó máa rìn wọn síwájú sí i ó ní lọ́jọ́ tí Olúwamáyọ̀kún àti ọmọ rẹ̀ náà di àwátì Victor ló wáá gbé wọn nínú ilé lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú èròǹgbà láti lọ sọ́dọ̀ babaláwo láì mọ̀ pé èròǹgbà ohun tí wọ́n fẹ́ ṣe olórí ìlú ni yóò sì wá lọ́mọ àtìyá nígbà tí òun náà ni wọ́n náà ó sì mọ́ sọmọ kékeré ni kò sí fi ilé ni àbí fi ti nébọ̀ bóun ló sì rí mọ́ ṣe ìsìnà ní ọ̀nà jíjìn tó tún mọ́ ọmọ dání ọmọ sì mọ̀ pé òun ní bàbá kan lókè òkun tí ìṣepẹ́ ti jà kò sẹ́ni tó mọ ibi tí Victor padà gbé ṣẹwà lọ́wọ́ nítorí ẹ̀ a gbọ́ pé Máyọ̀kún nìkan ló pa tí a sì rí òkú rẹ̀ ṣùgbọ́n a kò rí òkú ọmọ náà bẹ́ẹ̀ ni a kò rí ààyè rẹ̀ òun àti ìmọ̀ bóyá ó pa ọmọ bákan náà ló sọ pé bó ti jẹ́ pé ọwọ́ ti tẹ babaláwo tó lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún síbẹ̀ kò tí ì sẹ́ni tó lè sọ pàtó ibi tí Victor ayé kí babaláwo fi ògùn rẹ̀ wà kó wò lójúṣẹ́ rẹ̀ bá sì jẹ́ yanrìn ní tẹ̀ kó tẹ̀ wá rọ àwọn agbófinró láti túbọ̀ owó ga o bóun ni ọkọ rẹ̀ náà ṣe máa fíìlì ní ìsìn ẹni yóò mọ gé kàbámọ̀ jẹ ẹ̀yin ní yóò mọ bílẹ̀mù ìyàwó só lè bílẹ̀mù ìyàwó sá ẹni ọrọ̀ ajé ló bá lọ àlọ́rọ̀ ìpín yẹlẹyẹlẹ ọ̀rọ̀ ìpín yẹlẹyẹlẹ ká mọ́ bílẹ̀mù ìyàwó ok lọ́dọ̀ tí ká mọ́ bílẹ̀mù ìyàwó pé ó wá ọ̀rọ̀kọ̀ pé kò yẹ kó ṣe sádùúgbò náà ọ̀nà jíjìn ṣùgbọ́n òun ni òun mọ̀ òun ló fi ó finú wínú
gbogbo ọ̀rọ̀ yìí náà gbogbo ń tẹ́ bá ń rò ẹ wò ó àní téèyàn tọkọ bá ti lọ tíyàwó lọ ìlú òyìnbó yìí ṣe ibi tí ó ti lérò wípé ó ní plan ọjọ́ tọwọ́ gbàgbé ó ní plan ọjọ́ ó ní plan bó ṣe gbà gan gbogbo tó plan gan lè mọ́ wọ́ọ̀kì kò jẹ́ pé nǹkan míì ni ó wọ́ọ̀kì kó jẹ́ nǹkan míì ìlú òyìnbó ti ń sọ ọkùnrin lóbìnrin lẹ́yìn tí ò bọ́kùnrin lò pọ̀ rí tó sì sọra rẹ̀ dígé òye ọ̀sán gangan tó sì gbọ́dọ̀ máa jẹ́ géè lọ tó bá fẹ́ lùsì ìwé rẹ̀ ìlú òyìnbó tá a ti gbọ́mọ gbọ́ sórí kan lẹ́nu ọ̀gá mi àwọn ọkọ̀ travel àtò tiẹ̀ àmọ́ gbóòórùn aeroplane wọ́n ní àáfàá kan àáfàá gidi tẹ̀bílíkì tí mọ́ tí sòkòtò wọn ìbalẹ̀ ní wọn ò fi bá àáfàá ló kọjẹ́ o torí àwọn kan tó lè máa rò pé kíní o àáfàá ìlọ USA àwọn àáfàá ẹgbẹ́ rẹ̀ ló sì gbé wá káfẹ́ nǹkan sáré fi kọ́rọ̀ ilẹ̀ ni o àwọn náà ràn lọ́wọ́ láti wá wọ́n lọ sí lecture ni ó jayé 2 weeks ó kú bí ọjọ́ mélòó kan tí ó kú bí ọ̀sẹ̀ kan tí ó padà Nàìjíríà ló bá ní kò wọ́n lọ wọn ó padà ní wọ́n bá ń bẹ̀ ẹ wo òun ò lè padà sí Nàìjíríà wọn ń tóun rí ń bì bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ̀blíkì yín bí ó tẹ̀ ń lọ́rùn bí sòkòtò àwọn òtẹ́ balẹ̀ tó Nàìjíríà ẹ máa ń fojoojúmọ́ dọ̀tí ni abẹ́ẹ̀ rí tí yín bó ṣe mọ́ tónítóní òun ò lọ́mọ o bó láṣẹ wá ṣe náà bá forí lórí wọ́n fi kùn lókun wọn ni ó dáa á ṣàyàn rẹ̀ fún ọ ọ̀nà ó díẹ̀ ó lóhun ọ̀nà ló wá bẹ̀rẹ̀ sí í pélé ẹ bá ń ta ilé ẹ bá ń ta tọ̀ wọ́n sàtà kówó díẹ̀ jọ bá ní ọ̀fẹ́ obìnrin ni o ló wáyà rí àwùsù bí láì mẹ́rin ṣáàtà oníròjìn bisimilá ló bá bẹ̀rẹ̀ sí í fáyà wọ́n ní ló bá ronú pé wàdà ó lóun ti ṣetán ní ṣe bí kò kàn ṣe bí ẹni páwọn fẹ́ra àwọn ni kì í ṣe pé wọn ò fọwọ́ kàn wọn ló dáa ṣé bí mẹ́ẹ̀ lọ́lọ́run wí ó ní rárá lóun ò fẹ́ ṣe ṣìnà tóun bá fẹ́ kó ń fẹ́ síyàwó gangan lẹ fẹ́ bóun wà wọ́n ní rárá àríǹjì masita sí ni wọ́n ní Fẹlá ló fi kọrin létí ìhùn wọ́n ní ó rí reality orin Fẹlá gbàmí nìkan máa ń sọ àwọn ọ̀rọ̀ kan ó rí reality orin Fẹlá tó ń pè ní àríǹjì masita wọ́n bá àríǹjì wọ́n ní lárábìnrin bá ń wò ló bá ń bèèrè lọ́wọ́ àwọn afáyọ̀ pé ṣé ń tẹ́ mọ́ sí rè tẹ́ gbogbo yín fi níwèé náà ẹ bá ń wò pé ìwọ tó ti mọ̀ lọ́kọ̀ ti ń wọ̀ wọ́n ní ló bá di ọjọ́ kan wọ́n ti ń ṣe wọléwọ̀de físà rẹ̀ ti jó tán kò padà lọ Nàìjíríà mọ́ ó ti gbà wọ́n ní wọ́n ti ń ṣe ìwé yẹn díẹ̀díẹ̀ ó ti ń sanwó díẹ̀díẹ̀ ní ò bá rówó san mọ́ àwọn ẹgbẹ́ rẹ̀ náà ti help ẹ̀ wọ́n ní ló wá di ìkóríta kan lọ́mọ ìbá dé ibi tó ń bọ̀ dé last stage òòrò owó ń san àbí ó dáa ọ jẹ̀gbín o kì í ṣe sórí àròsọ o ó jẹ ìgbín o ìgbín bíi ti bú o ẹ fòun lẹ̀ òun ò fẹ́ bọ́ ní nǹkan kan ṣe pọ̀ mọ́ eléyìí òun ò tiẹ̀ bí ọ pé kó wá gbé nǹkan sí nǹkan kàn gbẹnu rẹ wá ẹnu tó náà máa fi ṣàlù àsọmọ yẹn ó kàn fẹ́ ya sàtà ní àṣetọ́ ní bó mú ọ̀dàn làfà àbáyarí lọ́wọ́ bẹ̀rẹ̀ sí di ẹrù rẹ̀ ó lòun lọ lé gbóhùn lòun ó sì rìn ẹbí òun owó fúláìtì náà bá dáwó fúláìtì fún ló bá wò pé ó ń béèrè owó fúláìtì lọ́wọ́ yẹn sì ń dáwó fúláìtì fún ìka ní owó ẹfẹ́ dùn padà lé ẹbí òun wá ojútùú sọ̀rọ̀ yẹ bóun wọ́n náà míì bóun lẹ́sẹ̀ ṣe ti yín wọ́n ní kò sẹ́ni tó sọ̀rọ̀ nù wọ́n bá gbójú sẹ́gbẹ̀ bóun lẹ́sẹ̀ ṣe ti yín lẹ́yìn tán kírun tán nù wọ́n sálásí bóun lẹ́sẹ̀ ṣe ẹ̀ sì sọ fún mi sẹ́yìn náà jẹ̀gbin ni sẹ́yìn náà àwùsọ ẹnu tí mo fi ń pe àlà tí mo fi ń ìsọ̀rọ̀ àwàdà ẹni tó sọ fún mi parọ́ wọ́n sọ fún mi ni kò sójú mi ṣùgbọ́n tó sọ fún wa kì í parọ́ àṣẹyìn wá àṣẹyìn bọ̀ wọ́n ní bó wá jẹ̀gbìn ní bí ó jẹ̀gbìn asáré pọ́ sẹ́tù pẹ̀lú ọmọ akátásí lọmọ yarí ẹgbẹ́ ọlọ́dọ̀ tí ń sọ jẹ̀gbìn ó ti sàdùwàlà ó ti wẹ̀ ẹja lọ́ba ó dá ayọ́yà kò ní yẹ̀lẹ̀ ọ̀rọ̀ ìtàn gbé lọ lábádé bí àbòsí mi pọ̀ ó dá níbàyí ká tẹ̀wájú ẹja dé Ẹdó tí mo lọ́wọ́ bá tán ló fèkì pé wọ́n jí ń gbé wọ́n ní men of the Edo State Police Command wọ́n ní wọ́n ti mú social media content creator kan Osarobo Omoyeme lórí false claim according to a statement by the command PPRO Moses Yamu lọ́jọ́ Saturday àná Omoyeme popularly known as Madam Oil Rice wọ́n lórúkọ tí ń jẹ́ nìyẹn lórí Facebook lórí gbogbo ẹ̀rọ ayélujára rẹ̀ wọ́n ní òun ló sọ wípé wọ́n jí ń gbé
níbi kan tó ń pè ní Upper Sakpomba Road ní Benin and later rescued by police operatives who purportedly detained her at Apata police station and collected 10,000 naira bill. Wọ́n níbi tó ti kó bára rẹ̀ nìyẹn. Wọ́n bá ṣèwádìí náà bá rí pé kò rí bẹ́ẹ̀. Mo ní púùlù yẹn náà ó ṣe jí lọ́jọ́ kan. Kí ló wá mú ọ tó fi ṣe léyìí? Wọ́n nítorí pé ó lóun wá follower. Kẹ́ ẹ bá rí ìròyìn tẹ́yìn ó ra dátà yín sí. Tẹ́mọ̀ wo ìròyìn pé n tó ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kọ́lọ̀ kì í ṣe pé Bobby ní tálẹ́ǹtì náà kan lọ títí àbò ní skìlì kan lọ títí. Ọlọ́run ni èmi náà wá fòótọ́ kún torí mo mọ iye òótọ́. N tó jẹ́ kọ́pọ̀lọpọ̀ máa dúró ẹlòmíì ò ti gbọ́ròyìn níbì kan yóò lóun fẹ́ gbọ́n tí Bobby sọ. Ṣé Bobby wà ní? Ẹ jẹ́ àfòótọ́ kún gbogbo ohun tá a bá ń gbé. Èyí ó wá ra dátà yóò máa wá ròyìn gidigidi. Yóò wá kan rúrò yẹn nísìn yóò wá mọ́ mi rí pé ó máa ṣe ọmọ tán jí lọ yóò kò sí wọ́n sì jí lọ. Tí n bá ń tẹnu mọ́ ìròyìn ẹ mọ́ bọ̀ gbé ìròyìn fógànà wọ́n bá pín dọ́dọ̀ yẹn yẹ̀ wò bí n bá ṣe mistake lórí ìkànnì mò ń padà bọ̀ wá sọ ojú àti ṣe sọ́rí kì í ti èmi sọ́rí àwọn mẹ́mìírin ọ̀gùn. Ó ní ẹjẹ́ àkóńbẹ́ o ẹjẹ́ wá lọ tààràtàrà sínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé o ẹjẹ́ á dé ọ̀dọ̀ agbẹjọ́rò tí wọ́n já wa sí wípé 4 nínú àwọn agbẹjọ́rò Nnamdi Kanu wọ́n náà kó bá wọ́n ní ọmọ ẹgbẹ́ IPOB ní wọ́n ní kàkà tí tán fi tẹ̀lé regulation àti ethics tí wọ́n ń lò gẹ́gẹ́ bí agbẹjọ́rò wọ́n ní wọ́n ń ṣe bí wọ́n ń ìjàgbára náà ń lò pé kò sì dé kóòtù pé àìmọye àwọn àgbàlagbà lọ́ọ̀yà sáànù nìyẹn tó jẹ́ pé yàtọ̀ sí pé wọ́n lóye wọ́n tún ní experience tán lè ran Kanu lọ́wọ́ tí Kanu náà sì bẹ̀ wọ́n lọ́wọ́ ìgbà náà tó jẹ́ pé àwọn 4 ló ṣàkóbá wọn àtẹ̀yìnwá àtẹ̀yìnbọ̀ Kanu pàpà lé wọn lẹ́yìn rẹ̀ ṣùgbọ́n ti late wọ́n ní Kanu ló fọwọ́ ara rẹ̀ síra rẹ̀ wọ́n ní ẹmú ẹ̀mọ́sàn kó mbẹ́ wọ́n ní Justice Ọmọ́tọ̀sọ́kọ́ ló lo ẹ̀mọ́sàn wọ́n ní Kanu àtàwọn lọ́ọ̀yà 4 ẹ̀ sì rí àwọn náà ń lọ bẹ̀ tán fún alábọ̀ ní ìsìn ń lọ bẹ̀ kan onírùngbọ̀n kìíní báyìí ẹ bá ń tẹ̀sí ẹja bọ̀ lẹ́nu bàbá yìí wọ́n láwọn ò fẹ́ kan lọ ọ̀rọ̀ ìmọ̀ Yorùbá lọ́rùn. But I need to set the record straight away that I participated in the prosecution. Yeah. We were led by our leader, Chief Solomon Adeboyega Umalo, SCN, and also Mr. Suraj Saida, SCN. I'm the third lead counsel in that matter. Yes. You see, the case has a checkered history. It all started in 2015. 1 trial, 4 judges. 4 judges. In 2015, Martin Kanu, the leader of the proscribed IPOB, was first arraigned before my Lord Honorable Justice Mohammed Ahmed. Okay. Now, a judge of the Court of Appeal. He was then in Federal Court. Barely had the matter taken off when Martin Kanu objected and said he couldn't get justice from the judge court. And as expected, the judge returned the file to my Lord the CDN there. And you know, we must face fact and set the fact. All delays in that matter. That's why they were all at the instances of Martin Kanu. In fact, he pursued an appeal from the Federal Court up to Supreme Court, which was right. Mm-hmm. He lost. He won in the Court of Appeal, which is what he was holding on to. Whereas he failed to inform people, and likewise his supporters and even his sympathizers, including some lawyers who have been mischievous, they failed to inform and let people that there was appeal. And the Supreme Court set aside the decision of the Court of Appeal on that matter. And the Supreme Court ordered that remitted the case back to Justice Binta Nyako and said, my Lord Nyako should continue with the trial on those 7 counts. Supreme Court validated all those 7 counts charges and said they should continue. Just the trial was about to start when he came up with all series of applications again in his manner until when he realized that he has reached a dead end. No trick for him to play again. And he also accused Justice Nyako of bias. Justice Nyako recused herself. Before Nyako again, he took several appeals again up to the Court of Appeal, which he lost 3 of them. Then Justice Nyako also returned the case further to the CJ. And it was signed to Honorable Justice also. Let me say, Osekume, SM was in this matter before. He withdrew from the matter. Likewise, prosecution or defense? No, defense for him. He was in the matter before. When the man could not go with his antics, the man, in order to save his integrity, withdrew from the case. Then we started before Honorable Justice James Omatoso
Then he was being defended by our leader, one of the respected counsel in the country, Colonel Gabiasin, former Attorney General of the Federation, at the live venture. Chief Onyeka Chipiasu, one of the best too in the country, one of the 10 lawyers. Then Mr. Paul Nukuru was there. Anuge, SN, Nkaso, Akarawe, the best anybody can parade. But unfortunately, and it's very important, which most people don't know, apparently with them, there are 4 gentlemen, who are gentlemen, in quote, lawyers too, who are also members of IPOB, IPOP. And I need to say, I must say, rather than taking objective, personal, and sincere legal advice from those top lawyers, the defendant prefer to listen to those 4 other lawyers who, when the other one withdrew, along with them, he retained those 4 lawyers as his consultants, legal consultants. You see, in this country, there are lawyers, we know ourselves. And the lawyers know themselves, we also know the judges. And believe me, you see, and criminal prosecution and defense is just like a lesser person who will be saying is sui generis, is also in a class of his own. If you are not an expert in criminal prosecution or criminal defense, better don't go there. Allow those who are well, fast, and trained. And I think Mr. Kanu had the best of lawyers in the Kanu Agabi-led team, which he chose to send away. So, you see, and again, I need to say this, all the issues that he raised before my Lord Omatoso had been raised and decided by the Supreme Court. Talk about, it was reported in the Blender, that's Farin and Kanu. Talk about this of extra rendition. It had been decided and pronounced upon. And the court said it will not feature the trial, no matter the way you are brought back to face your trial in Nigeria after you ran away. Then he raised the issue of that some laws were repealed. Supreme Court said no. The law is that the mere fact that a law or an act had been repealed does not mean that anything done under that law will go away, because there is always a what we call saving transfer in any act, which will preserve what had been done under that law, and it will still go ahead. And Justice Omatoso clearly, pronouncedly, and profoundly pronounced on all those issues. So all the issues that he raised before Omatoso had been dealt with. And what do you expect? We Justice Omatoso now give a decision contrary to this of Supreme Court. That will be judicial actuality. So we call 5 witnesses, PW1, PW2, 3, 4, 5, who tender evidences, Sephra, and who tender, apart from giving all evidences in the doc, also put before the court several exhibits, including video of his broadcast and interview. Ráò náà lẹ ti gbọ́ yìí, ṣùgbọ́n kó mọ̀ dàbí ẹni pé Yorùbá ń ṣẹ̀tanú torí bàbá tẹ̀ ń wo yìí wọ́n wà lára àwọn lọ́ọ̀yà tí wọ́n ṣe àgbè ìfọ́ba fún ìjọba. Ẹ jẹ́ wá wò lára àwọn fọ́nrán àwọn IPOB kọ́rọ̀ ilé yé wa dáadáa. Àwọn ò fi ṣe sọ́nà ní ẹnì kankan o, ṣùgbọ́n kán yé pariwo Yorùbá mọ́, kán sì yé pariwo orúkọ Sunday Igboho sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ náà ni yóò tún yé wa yéké dáadáa ọ̀rọ̀ tí kan náà àwọn ọmọ Yorùbá tó ní dẹ́rẹ́bà lòun ó sojú nkòrò gbogbo síta tóòmù gbogbo ohun tó ṣẹlẹ̀ bọ́ ṣe ń pààyàn kẹ́ ẹ bá wa gbẹ̀kẹ̀gbẹ́ ara wọn wípé ṣé bí Sunday Igboho ṣe ń béèrè òmìnira tiẹ̀ lélẹ́yìí àwọn tí ń fi ọmọ wọ́ ọmọ ìrọ́ o torí wọ́n ní bá a bá fọmọ wọ́ ọmọ á nà kan pa. ó ti pa àlefi hàn yín ọlọ́kadà yẹn ó pa ọlọ́kadà yẹn ó fi ẹ̀wò wọ́n ju iná sí márúwá ó kọjú ìbọn sí at a close ó súnmọ́ pẹ́kípẹ́kí ni o síta tó òun náà ń sọ o. All of me, as you can see, that keke is burning now. It's burning. Burn everything. I don't want anything to remain. Burn it. Destroy them. Destroy everything. Destroy them. Destroy them. Sit at home. Nnamdi Kanu must be released. No Nnamdi Kanu. No peace. No Nnamdi Kanu. No peace happening at Ebonyi, Abakaliki, at Isheke Market. Burn them alive. Destroy all of them. Sit at home. Using Nnamdi Kanu. Nnamdi Kanu must be released with all costs. Ó rẹ̀ káàbọ̀ padà náà lẹ́ti gbọ́ yìí Musare Muti ní ẹjá fi ṣe sísẹ̀ntẹ̀lé ẹjá dọ́dọ̀ lọ́ọ̀yà tiẹ̀ níbi tó ti já wa sí wípé mọ́ bá bá blue film lórí fóònù rẹ òfin Nàìjíríà nìkan fi ọ̀sẹ̀ ẹ̀wọ̀n ọdún mélòó mo gbọ́ ó fẹ́ lọ létí mi ẹ̀wọ̀n ọdún 7 mo ní ṣe lóòótọ́ èmi àtàyàmọ̀ ń jiyàn rẹ̀ mo nílùú òyìnbó nìkan ló ti múlẹ̀ wọ́n ló múlẹ̀ Nàìjíríà náà wọ́n ní máa fi àjẹ èèyàn wọ́n lófin Nàìjíríà ó fẹ́ yàtọ̀ sófin Amẹ́ríkà. Ìṣàgbọ́n tí kan nínú wọn náà sọ lánàá wípé ààyè wà láti láìsẹ̀nsì ìbọn ó kàn lójú ìbọn ó sì lójú kàtígórì ọmọ Nàìjíríà tó lè gbàbọn ni
pé kò sí láísẹ̀nsì ìbọn yẹn irọ́ ni àwọn èèyàn bá ń pín kiri náà pé káwọn èèyàn lè máa join pé ọgbọ́n kan ṣoṣo táwọn èèyàn lè lò láti defend ara èèyàn ni pé àti ṣọ́ọ̀ṣì o àti gbogbo ẹ̀ pé ẹ rè máa join vigilante ẹ ṣe training àwọn ọlọ́pàá ní training bó ti ẹ̀ jẹ́ pé ìbọn òun wọ́n bá fún yín tán ọ̀dọ̀ wọn náà lẹ́ẹ̀mọ̀ kó sí ọ̀yọ́ tó bá fẹ́ jáde ò ní ìyẹn nígbà tí ìṣèpọ̀ máa gbébọn lé wọn lọ́wọ́ kí ló mú nígbà tí láísẹ̀nsì ìbọn ti wà bó ti ẹ̀ ṣe pump action náà ni oníkálukú nílé rẹ̀ wọ́n ní yóò ṣòro díẹ̀ o wọ́n lamẹ́ríkà náà wọ́n ń jẹ dòdò máyà náà wọ́n ń jẹ wà bẹ̀ wọ́n ní wọ́n ń blame ara wọn ní ìsinyìí o wọ́n ní kò yìí sí o láti láísẹ̀nsì àwọn tó wá ń gbébọn AK-47 ìwà ń kọ́ ní ìsìn kí láwàá sí Amẹ́ríkà tí ò ní irú terrorist kìíní gan-an kó sí irú eléyìí lamẹ́ríkà wọn náà ní tiyan lóòótọ́ gọ́n kìíní wọ́n ń pa ọmọ kànlédé gbébọn kó pààyàn kó wọnú ṣọ́ọ̀ṣì kó pààyàn ẹni terrorist náà ni ó dá ìbọn náà fi pààyàn ṣùgbọ́n eléyìí ti di business lemọ́lemọ́ ni eléyìí wọ́n ti identify pẹ̀lú sect kan religiously wọ́n dẹ̀ ń fojoojúmọ́ jáde wọ́n lájẹ̀ ń dà burúkú ẹjá gbọ́rọ̀ lẹ́nu bàbá yìí. Let's get it straight. If you post anything in Nigeria that tends to be offensive to a child or offensive to anyone that is also sexually explicit, and God forbid that you find any form of pornography found on your phone, that under the Obscene Publication Act can land someone in 7 years imprisonment. Is that serious? But Nigerians hardly know that. But these are our own law. They're not laws. They're not really foreign laws. They are written there in plain black and white. So I think that the consciousness needs to be raised in order for us to have a reduction of these violations. Unfortunately, we always wait for some kind of foreign intervention, as if we always want to be spoon-fed, but even in the enforcement of standards. Kódé káàbọ̀ padà o, ẹ jẹ́ á máa mú lẹ́sẹẹsẹ wà ní pẹ́, ẹ jẹ́ wá lọ sí ọ̀dọ̀ ẹ jẹ́ á wọnú security gangan lọ báyìí, ẹ jẹ́ á lọ sọ́dọ̀ arákùnrin tó pàkíyèsí wá sí tó sọ wípé òun gangan lòun wà nídìí intelligence tó ń fún ìjọba ní Kẹ́bí pé ṣùgbọ́n sí òun láàánú òun sì ń lálàá ẹ̀ ń jọ bí àlá lórí òun pé a fún yín ní intelligence a tún fún yín ní coordinate a tún sọ fún yín 3 hours wákàtí 3 tíṣẹ̀lẹ̀ yẹn máa ṣẹlẹ̀ pé ibi tán wà rèé o tán ti fẹ́ launch account wọ́n dẹ̀ pàpà launch account ó máa ṣe o ẹ bá ń tẹ̀sí ilé agbára. Reported to police station A, unit commander of the military B, the DSS office C, and so on, civil defense E, and so on and so forth. Within the next 24 hours, or even less than that, the same criminal will send a signal to our community, or will send a message to my phone number, or will call me directly and inform me that you have reported so to at so time. We are going to deal with you accordingly. So this have created fear. And again, I that I'm talking to you, I have not been detached, or I have not been. I have been having access with all the hierarchy of the security agencies in the last 17 years or so, up till to date. I have been providing the necessary intelligence, necessary information at the right time for the right action, but nothing has been taken seriously. Let me tell you, the incident that happens in Kebbi is a total compromise, is a total negligence, is a total sabotage against the state. Because I, that I'm talking to you, I have provided information about insinuations that some local governments, including the Nkosogu, Rijau, Yauri, Ingaski, Sakaba, and Mashegu, as well as Mariga, are at risk of a serious attack by bandits. I have sent information to the highest level of authority, to the highest level of intelligence, to the highest level of operational team within the cycle of the states of Kebbi and that of sorry, and that of Niger, and to the hierarchy at Abuja, and to the hierarchy at a certain levels. But yet, after 3 hours, I still follow up. These guys are still coordinating themselves. These guys are within so location, so location. I even sent a coordinate. I received a coordinate. I directed my network at those places to provide me with a coordinate. I shared this coordinate, but as a result of sabotage and negligence, and because nobody have been held responsible and accountable, that is why all these criminals have not been barricaded. And if at all, it is a confirmed information. There were also presence of military or whatever security within the school, but they left. After they left, within short period of time, the bandits came in. And even while the attack was going on, I made several calls to the hierarchies
If the hierarchies are watching me, they know. They know I make several calls when the bandits were conducting the activity. But nobody responded to my call up to now that I'm talking to you, asking why are you calling at this hour? And they know whenever I'm calling them at such time, all times, there must be something very serious. So up to now that I'm talking to you, the hierarchy of intelligence, the hierarchy of operation, the hierarchy of security architecture that I have sent, I have passed a call, have not called me back, or even rather send an SMS that sorry I missed your call. What were you think about to report also? So how? sẹ́yìn náà ń gbọ́ compromise lọ́tún lọ́sì wọ́n náà rán Mẹ́tàwálé lọ́bẹ̀ wọ́n ní wọ́n rán àwọn kan lọ́bẹ̀ abalajọ kékeré la sì gbọ́ lẹ́nu gómìnà wọn ní Kẹ́bí sẹ́yìn náà wá ti ríbi tí di ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ ẹni tó já wọn tàn mọ́ tó sá wọn gbẹ́rẹ́ pàkọ́ tó fún wọn ní intelligence ó ní wọn pé ń de báwọn ṣe ń sọ̀rọ̀ yìí ẹ̀rí kọlù òun lóru bó tiẹ̀ jẹ́ wípé òru tó ń pè yín ó yẹ ká ẹ lè mọ̀ wípé kì í ṣe pé òun fẹ́ pè yín kì í ṣe pé òun fẹ́ ṣe how are you sí yín gbogbo ìgbà tó ń bá pè yín ó mọ̀ fún yín ní intelligence ni ẹ wá mí sí kọlù òun ẹ tí ẹ lè pè ń padà di táìmù yìí ẹ wá ń rojọ́ wèrè kiri ẹ wá ń sọ fáàrẹ àrẹsẹ̀ wà ń lé yín lọ Kẹ́bí ìwọ tó jẹ́ mínísítà ẹ lọ dúró Kẹ́bí pé àwọn ará bíi ló ń fìyà jẹ èèyàn ọmọ Nàìjíríà o àwọn ń ṣe iṣẹ́ táwọn lè ṣe o intelligence tí wọ́n ń fáwọn láti ta àwọn tó wá tó ní sẹ́táláìtì àwọn tó fún wọn coordinate àwọn èèyàn yín àwọn ọmọ ológun yín wọ́n náà ń gbàbọ̀dè fún yín o. ó dáa ká tó sọ̀rọ̀ lórí rẹ̀ ẹ jẹ́ á sáré lọ́dọ̀ arákùnrin náà níbi tó ti sọ fún wa pé òun kófìrí Emir Sanusi níbi tó ti kó àwọn lèmọ́mù rẹ̀ lẹ́yìn ó lọ bá wọn ṣèpàdé àlàáfíà àwọn agbésùmọ̀mí pé kán mọ́ pààyàn dé Kánò nítorí pé wọ́n jọ ṣe àbọ́dà pẹ̀lú ara wọn. ó ní bẹ́ẹ̀ náà ló sọ ní àwọn ọlọ́pàá wà láwọn ìjọba ìbílẹ̀ àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ náà wà ń bẹ̀ àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin tó wá láti ibi táwọn local government yìí torí ó ní 20 local government out of 34 ó lòun làwọn agbésùnmọ̀mí ti gbà ó láwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin sì wà láti bẹ̀ ó láwọn ọlọ́pàá wà ń bẹ̀ ó náà sì ń gba allocation ìjọba sì ń send allocation sáwọn local government pé ta lè wá fẹ́ mú sọ̀rọ̀ El-Rufai ò mọ̀ ṣe báyìí ẹ bá ń tẹ̀sí ilé agbára ló fẹ́nu ara rẹ̀ sọ. This is becoming concerning for you to have the 16th Emir of Kano, the Khalifa, Sule Lamido Sanusi, going again to go and do some damage control. It means that we are really in dangerous times. Killing innocent people and kidnapping men and women. It is our responsibility as leaders to come and see our people, to commiserate with them and sympathize with them. And I came to reassure them that the state government is doing everything that it can, along with the security services. The governor has bought vehicles, the governor has provided resources. They can see already the movement of the army and the police in this area. And we'll also encourage them to use their vigilantes to help protect their villages. And we urge the people of Katsina, when they make peace with bandits, to ensure that that peace does not include the right to attack neighboring communities and have a safe haven. We pray to Allah to bring peace to our lands, and we will continue our best working with the government to ensure that peace is maintained in the state. That you have a grassroots-oriented structure with representation in all the 774 local government areas. That claim you have a divisional police structure in each of the local governments at least, and some local governments do occasionally have 2-3 divisional police. How come you have the Nigerian police that has area commands and their current jurisdiction covers some of these local government areas and divisional police structures? How come you have somebody assigned and recognized and he blows siren and he has details going around with him serving as commissioner of police? How come you have the structure that says you have the zonal commands and you have an AIG? How come you have DIGs in charge of federal operations, in charge of criminal investigation? How come the Inspector General of Police has the Inspector General Special Team? And all these things are You're saying happening. on paper this shouldn't be happening because we have covered all our bases? Is that what you're saying? We have on paper, and there is statutory allocation. And I want to detail your security correspondent to kindly bring Nigerians to speed to prove me wrong that there is no statutory allocation for the jurisdiction that we are talking about in Kebbi, in Zamfara, in Katsina. How come you have the State Security Service, Department of State Service, supposedly having local government offices and establishment in those states? How come you have 20
out of 34 local governments in Katsina. And mind you, when you're talking about Katsina, we need to situate it correctly. Katsina State happens to be the state that is the home state of the following former heads of state commander-in-chief. Immediate past President Muhammadu Buhari, Umar Yar'Adua, former Chief of Staff Supreme Headquarters, General Musa Yar'Adua. Now, let us just stop at those three. Don't let us go beyond. You'll ask yourself, how come that state that has produced at least 2 presidents commander-in-chief will be going through this kind of security breaches and will be going through this kind of arrangement that 20 out of 34, 60%. It means that, let us bring it to the political frontier. It means minimum of 2 out of the 3 senators representing Katsina, their jurisdictions are affected with this. What are they doing here in Abuja? How many of the members of the Federal House of Representatives are affected? Earlier on, I was trying to draw the analogy with the fact that we have failed to situate these states within the Sahelo-Saharan conflict system, which they are brother. And this is where we believe that we need to start doing peer review mechanism. This governors forum that they are doing is not supposed for them to be talking and discussing grandstanding politics of one governor moving from one party to the other. Ó rẹ̀ káàbọ̀ padà àwọn lọ sí inú ìròyìn mẹ́rin ló kù wọ́n jọra wọn lórí ọ̀rọ̀ Trump àti Nàìjíríà ni. A kọ́kọ́ bẹ̀rẹ̀ ní ọ̀dọ̀ Prime Minister tiwa Georgia Meloni bí tó ti sọ̀rọ̀ tó ti kìlọ̀ fún ìjọba Nàìjíríà pé ní Amẹ́ríkà ló wà o. Láwọn èèyàn bá ní àwọn ò tí ẹ̀ gbọ́n kankan lẹ́nu France tí olódò dẹ́ máa ń sá lọ múlá àbó ti sọ̀rọ̀ ni. Wọ́n ní Prime Minister wa ní Italo Georgia Meloni wọ́n lòun ló ti pe àkíyèsí ìjọba Nàìjíríà wípé ó ti wá di dandan báyìí kán dáàbò bo Kristẹni ní inú ìjọba wọn. Gbogbo propaganda tó ń pín kiri yẹn kò jẹ́ àwọn o. Wọ́n ní she urged the government to take decisive action against those responsible for attack on Christian communities. In a statement, mo wá ń bira mi, àyà náà wá ní tó ń fẹ́ bí mi nìyẹn. Mo ní bó ló ṣe mọ̀ pé mo ń bira mi, ó lóun wọkàn mi ni. Mo ní àwọn Kristẹni rẹ̀, Italy is a Christian country, but wọ́n sí officially. Ṣùgbọ́n ẹ mọ̀ tọ̀ wọ́n. Àwọn náà ní strength tí wọ́n ẹ mọ̀ tọ̀ wọ́n. Wọ́n kó yẹn wọn kéré ní Europe. Ara àwọn world power ló sì wà. Ń ta wá ẹ sì mọ̀ pé ara ally America ni. France náà ara ally wọn bó ti ẹ̀ pé wọ́n ní gbọ́nmi sí omi ò tó lẹ́nu ọjọ́ mẹ́ta. Àyà wá ní tí mò ń rò tó ń fẹ́ sọ fún mi náà ni wípé àwọn tó jẹ́ ti Christian tó fẹ́ kàn dáàbò bo Christian sọ̀rọ̀ pé kí ló dé tá àti ìrè èèyàn kankan pé kàn dáàbò bo Mùsùlùmí nígbà táwọn náà ti pariwo síta mo náà pariwo propaganda náà fi sí náà jihadist yẹn tán sẹ̀ wà mọ̀ pọ̀ ń pa wọn àwọn ò ṣe kọ́kọ́ pariwo ta ìgbà tí Kristẹni wà pariwo tí wọ́n síta wọ́n tún ṣe ń ṣe sánà ní ariwo tí Kristẹni ń pa ẹ wá wariwo tí wọ́n ní ìsìn ta náà ń pa á sí kí lẹ fẹ́ kí Italy sọ kí lẹ fẹ́ kó sọ àwọn Kristẹni ló ké gbàjarì àwọn Kristẹni náà gbọ́ igbe wọn ẹ̀yin náà ké gbàjarì síta mo sì jẹ́rìí Italo ká náà kí Mùsùlùmí náà ń pa báyìí wọ́n máa sọ̀rọ̀ síta ló bá kàn wọ́n tán wọ́n máa sọ̀rọ̀ síta kí ló dé tí irú Saudi yẹn ò tí ì sọ Saudi mọ bó ṣe ń lọ wọ́n mọ bó ṣe ń ṣẹlẹ̀ gbogbo asgbos láàrin àwọn àfa alẹ́ Yorùbá kan ti sọ jí wọ́n fẹ́ sọnù lórí bí Gumi ṣe wá sílẹ̀ Yorùbá wọ́n ètì ẹ̀ gan wọ́n ti ń fúnra wọn dá asgbos nínú abalẹ̀ ń bára ẹ̀ láàfihàn sí. We strongly condemn the renewed violence that took place today against Christian communities in Nigeria. Pàápàá jùlọ ṣé àwọn pé wọ́n sọ náà látijọ́ ìyẹn Italo ṣùgbọ́n lórí ti Catholic tó fẹ́ mọ́ dójúlé yìí wọ́n ní àwọn gbègbèsẹ̀ lórí rẹ̀ ẹ sì mọ̀ pé ó ti ẹ̀dá Italy náà wà lára àbí tó ti wá ra nǹkan ogun. In fact wọ́n ń ṣe helicopter kan fún wọn lọ́wọ́ báyìí ní Italy wọ́n manufacture ẹ sì mọ̀ pé àwọn eléyìí tó bá ti dọ̀rọ̀ pé wọ́n ń ṣe technology wọ́n ń ṣe mọ́tò àwọn mọ́tò ńláńlá olówó àwọn Ferrari ibi náà ti ń ṣe gbogbo àwọn mọ́tò burúkú yẹn pé owó burúkú ni máa bá dé ibi náà ti ń ṣe gbogbo ẹ̀ gbogbo ibi ni àwọn UAE àwọn Dubai ibi náà náwó wọn sí àwọn olówó wọn ibi ni so tó bá ti dọ̀rọ̀ nǹkan ogun wọ́n ń ṣe nǹkan ogun gan gidi ni Amẹ́ríkà àti Italy wọ́n fọwọ́sowọ́pọ̀ ẹ sì mọ̀ pé bí náà ti fẹ́ wá ra nǹkan ogun so wọ́n ní láti gbọ́ Nàìjíríà láti gbọ́rọ̀ sí yàn lẹ́nu wọ́n ní láti gbọ́ ọ̀rọ̀ sí yàn lẹ́nu. So lọ́wọ́ kan
wọ́n ti kìlọ̀ fún ìjọba Nàìjíríà o wípé solidarity with affected families and community living in fear due to religiously motivated violence. Pàápàá jùlọ lẹ́yìn ìgbà tí Trump sọ̀rọ̀ náà tún wá rí pé ẹ tún wá ń ya ṣọ́ọ̀ṣì nìkan mo rí ó dàpọ̀ àlónú Abala Lerefe Catholic tán ti lọ jẹ́ àwọn ọmọ gbé eré Mary tán bá ń bẹ̀ wọ́n yẹn sì fi ṣeré eré Mary tán bá ń bẹ̀ wọ́n yìnbọn lù láyà eré torí ìbínú wọ́n tún finá sí apá kan bẹ̀ eré ni o kẹ́ bá mọ̀ wípé ó sọ wípé wọ́n wá dojúkọ Kristẹni. So Italy expresses all its closeness to the victims and to the community in Nigeria who today feel in danger because of their religious beliefs, and she added her comments come amid growing international concern over escalating attacks in Nigeria where armed groups, bandits and extremist fighters has carried out a paniyan with at the right time ló sọ̀rọ̀ yìí at the right time ló sọ̀rọ̀ yìí inú mi dùn gan yóò jẹ́ àmẹ́lọ́nì àjọṣe pẹ́pẹ́pẹ́ ìyẹn tó bá dìbò fún tó wọlé padà ẹ jẹ́ àwa kò ń bẹ̀ ẹ jẹ́ àwa lọ sí ọ̀dọ̀ ẹni tó ti fìgbà kan jẹ́ archbishop fún gbogbo Catholic Ọ̀nàyẹkàn ló kọ wọn jẹ́ wọ́n ní the federal government must shift away from its defensive approach pé wọ́n kàn deny tí ò sí deny ní wọ́n downplay allegation ìpànìyàn pé is just in denial. This persistent denial fails to reflect the sentiment of millions who live in perpetual fear. We be seeing John Cardinal Ọ̀nàyẹkàn, Archbishop Emeritus l'Abuja fún Catholic Archdiocese. Ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́rọ̀ lẹ́nu wọn. Mo ló ti ẹ̀dá Meloni sọ̀rọ̀ tó sì jẹ́ bẹ́ẹ̀ ká ibẹ̀ náà ní gbogbo headquarter Catholic wà. Àwọn náà ti gàùn sí máìkì. We have been saying it. We have been saying it, that we used to have a nation called Nigeria, and we Nigerians were proud to go abroad and boast that we have a country where we have Christians and Muslims 50-50 living in peace without implosion. We were very glad to be what we were doing, and we are making progress in national integration. What is happening right now should not be happening. There's no question about it that what is happening should not be happening. Children should not be picked from schools. We should not be traveling on the roads with our hearts in our minds. We should not be sleeping with one eye open. And we should not be in a country where we can't just travel where we want and go back where we want. And the government cannot say that it is not their responsibility. They can say it if they like, but nobody agrees. That's why we have a government. They ask for our votes. We voted for them, at least so they said. They said we voted for them. Do the work. Keep us safe. You have all the money of Nigeria at your disposal to do whatever you like with it. It's those monies, those resources are not available to the ordinary Nigerian. Certainly not to the religious leaders, as far as I know. So I think the first thing we must agree is that there should be truth in this matter. The truth should be out that things are not correct. What is happening is not good, and let the government agree instead of all the time defending itself, denial. There is nothing wrong in Nigeria. There's nothing here that is not happening anywhere else. That's not helping us at all. It's not helping us at all, and they are not reflecting the moods and the feelings of the millions of Nigerians who are living in fear and anxieties. Not to talk of the millions who have suffered tremendously from insurgents and all kinds of violent criminals. Whether you begin to label them with religious titles, whether they are Muslims or Islamic or not, is another matter. But the fact remains that nobody can counteract that Nigerians are being killed. And we believe the government knows who are those killing Nigerians. And the government's duty is to stop them from killing Nigerians. And so far, we have not seen adequate action in this regard. My hope is that the noise that has been generated in the last 1 or 2 weeks from America, and the noise that the terrorists are also generating in Nigeria with the frequent actions that they are taking on our poor children, we hope that will wake up everybody who should be doing something to make sure that the country is safe. It is good that my president has suspended going to South Africa. That's what we expect of the president to do. Sit here and make sure that the country begins to get safe. We hear that the Minister of Defense has been sent back to his state to go and sort this out. But I hope they know
things are wrong not only in his state, in Katsina. The states are wrong all over the country. Benue State, Plateau State, even the federal capital, Niger State. There's problem everywhere. And I think if the government agrees that they have not done well, then they will look for help. Then they will take more different action. They will stop boasting and they will stop politicking. And they should stop thinking of 2027. Let them talk about 2025 and 26 so that we can survive until then. Ó dá ẹ káàbọ̀ padà promise náà là mú ṣẹ èmi mo sì lè rí fún yín pé à ń gbé wọn bọ̀ já wa lọ sí ọ̀dọ̀ arákùnrin kan tó jọ ọmọ ẹgbẹ́ PDP. Mo ti sọ fún yín ẹ mọ̀ sọ pé kí ló dé ta tó ń ti ọ̀rọ̀ àwọn oní politics yìí bọ̀ ló ba yé jẹ́ débi àgbọ̀rọ̀ lẹ́nu rẹ̀ tó rò náà sọ ó ní àwọn èèyàn fẹ́ unite àwọn èèyàn ń wá solution ó ní ṣùgbọ́n ààrẹ Tinubu ń sùn ó ní propaganda tó ń gbé kiri ò lè work tó rọ́dọ̀ àwọn tẹ̀ ń gbé propaganda lọ yìí gan lórí propagandist ọmọ ẹgbẹ́ PDP ló sọ bẹ́ẹ̀ ẹ bá ń tẹ̀sí bàbá paradì ká gbọ́ ká ikọ̀ láìsí gbogbo rẹ̀ ká wé ẹ̀ pọ̀ ká gbọ́ lẹ́nu ọmọ ẹgbẹ́ APC náà ẹ bá ń tẹ̀sí. It's a sad period for the nation, Nigeria. We thought we had overcome this. We thought we could come together to solve our problem as a people, but it's unfortunate that before now, what the APC government, led by the Tinubu administration, has been all about distraction, for 2027. And so governance suffered, right? So suddenly, this moment that the president is now awake, well, I can say to him from this end, good morning this night. Good morning, because, Mr. President, you're waking up quite, very late. Yeah, but all the same, the people of Nigeria, will want to unite and indeed look for solution to these issues that we're faced with. And this is a moment to also call the attention of APC members and supporters, like my brother out there. Propaganda won't work. All of that infusement of, economic gains made. What economic gains did you have? Please, let's stop all of that and just realize that there's something wrong about governance in our country and there's a need for us to tackle it. The president failed woefully because over and over again, we called out some of the steps being taken and said, you're the monarch-in-chief. Engage the system, engage the people to even believe in what policies you're bringing out. But every moment, every now and then, any opportunity they get is all propaganda and all that. But the pressure from the international community, particularly from Trump and all of that, I hope we will translate it. Not this attempt to, because when the issue of Christian genocide, was presented out there and all that, and the government, rather than focus on indeed human beings have been slaughtered in our country. Human lives seem to be worthless in our country. Rather, they started, there are no more, there's no Christian genocide. There are more Muslims. And please, let's just stop it and put the interests of the Nigerian people first. And I think, if I may, that it is a time for the president to also address the nation, because these lives matter. Address the nation. It's not enough to play to the gallery of, I'm cancelling my international engagements and all of that so I can stay back. Stay back to do what, Mr. President? We haven't seen you yet. We haven't heard from you yet. We haven't seen you express grief about the state of our country. And that calls for concern. Enough of the distraction of 2027. Ó dẹ̀ náà lẹ́tí bọ́ ẹ̀já wa gbọ́ lẹ́nu ọmọ ẹgbẹ́ APC náà tán ní ká mọ̀ fàrí apá kan dápá kan sí àwọn náà wà níbi káwọn náà fẹ́ sọ bóyá ẹ̀yìn Tinubu náà fẹ́ gbèsè àbí bóyá wọ́n sì ní nǹkan kan tó fẹ́ fi pàkíyèsí olódò dẹ́ sí ẹ bá ń tẹ̀sí bá a bá dé ká lọ sọ́dọ̀ ẹni tó ti gbà kan jẹ́ director DSS ká ló ń tó náà fẹ́ sọ. Let me acknowledge that the week under review in terms of insecurity, increase in insecurity has been very troubling. It's not only troubling for our president, it's very troubling for every well-meaning Nigerian. And I think the life of every citizen of Nigeria is very, very important, because the two primary responsibility of our government, as enshrined in our constitution, is the welfare and security of the citizens. So I think it's a very good decision that our president, His Excellency President Bola Ahmed Tinubu cancelled all his international engagement, because it's one that is very concerned, is one that is very passionate, is one that wants this problem to be tackled headlong. What I just want to add in supporting all the previous and current endeavor in terms of tackling this insecurity is that we still need to develop what I would call short, medium, and long-term insecurity combatant. And then the National Security Advisor, Malam Nuru Badu, with the army chiefs and all the military, we still have to do more. I think we are doing something, but it is still not enough. Honestly, we really need to tackle this insecurity headlong. It shouldn't be kinetic solution alone. We should have a non-kinetic solution, and it shouldn't be at the federal government effort alone. ẹ wo bí ẹni pa ti mọ tí ó sọ ni ṣùgbọ́n ẹ ṣáà rí i pé mo fóònù náà láàyè kó mọ̀ sọ pé afárí apá kan dápá kan sí ṣùgbọ́n ìsọkúsọ ní sọ
ó ń dọ́gbọ́n sùn tó sùnmọ́ kó sọ délẹ̀ àwọn ò sì fẹ́ ààbò òótọ́ ń bì kó sọ kó là mọ́lẹ̀ ní ẹjẹ́ wa lọ sọ́dọ̀ ìkànnì wọn tó là mọ́lẹ̀ ẹgbẹ́ SDP Adébáyọ̀ ó láàrẹ Tinubu lókínè láti kówó jẹ ní ó ní kó resign ó ní ó ní bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ náà ló ní lórí ọ̀rọ̀ Trump ó ní ká máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ni pé ṣé bóun tiẹ̀ wo bí tá a wà ọ̀pọ̀lọpọ̀ ni ò tiẹ̀ wo bí tí Nàìjíríà wà wípé Nàìjíríà wà relevant sí Amẹ́ríkà kan fẹ́ help ni ṣùgbọ́n ó ní báyìí kàṣá báyìí kàwòdì táwọn náà bá fẹ́ help kọ́ mọ́ gbégbá ọ̀nà one party ìjà agbọ́rọ̀ lẹ́nu ẹ̀. In speaking about the situation of Mr. Trump and his interests in Nigeria, I will say three things. I thank Mr. Trump for showing interest in Nigeria at all. Because speaking squarely, he can ignore us. We are not that relevant to them. He can ignore us and not speak. And we should not be ungrateful because he's even more mindful about our situation in what he says. I don't know his heart, but in what he says, he's more mindful than some of our leaders who are responsible for our security. Second thing is that we should not be tempted to turn Trump into our own old debates. There is no solution that can come from Trump or anybody that want to help only one section of the country to survive insecurity without helping the other section. It is not possible. Even the Pope cannot do it. To come and rescue Christians in Nigeria and not rescue Muslims or rescue other people. So we must not use the Trump intervention as a basis to litigate our hatred for each other or our own grievances. It should not become a Christian, Muslim, whatever debate. It's an insecurity question. So we must, if anybody wants to come and help us, that methodology means that you want to help every Nigerian. You cannot help one person or the other. It's not practicable. It's not possible. Lastly, our government should be in shape. And they should use that shape to solve the problem. Trump will not come if Mr. President Bola Ahmed Tinubu says, in the next 30 days, nobody will kill again. It will take America up to 60 days to put their command everywhere together. In that short period, you can restore order in the country if you want to. But what they are doing now, they are using the security as an excuse to loot all the money. The Nigerian armed forces, the way I know them, they can protect the whole of West Africa if you let them do it. But they cannot protect their own barracks if you say they should not do it. So it is clear that President Tinubu is in the long line of presidents who have turned against the people and used insecurity to siphon money. So it is good that justice is coming to him now because he was one of those embassies that went to Barack Obama to cry that Goodluck Jonathan was killing the people. Now his judgment has come to the house of Tinubu. And last point, let nobody come and argue about sovereignty too much. Sovereignty is true, but under international law, of which I am a postgraduate in international law, sovereignty that conflicts with international humanitarian law will be ignored. That's why we have the Warsaw Convention and all of that. That's why they try leaders for war crimes. The fact that you have sovereignty over your people doesn't mean you can kill them as you like or neglect them as you like. And to give a more personal example, where was sovereignty when President Tinubu said he wanted to invade Niger? If they could be dreaming of invading Niger, Mali and Burkina Faso, because they did military coups there, why can somebody not invade him because he's neglecting his people? So in conclusion, let us put fire to the feet of our government to protect us. Let us be grateful to the international community talking about us. But if we, as I prefer, decide to solve the problem at home, Muslim, Christian, enemies, whatever, we must come together. You cannot deny, if there's no way I can be told to deny that certain communities in Nigeria feel genocided and attacked. Why do I say so? It's a subjective thing. In the last 2 years, I've contributed money to repair, rebuild up to 50 churches. So, I have confronted over 1,000 dead. Go to any of these churches, I've gone there quietly without carrying camera, you can go and ask all the leaders. So it is not today that Trump told me that people are feeling genocided. Ó dá ẹ má jà pẹ́jù lórí ọ̀rọ̀ rẹ̀
ó ti pàpà sọ tá a fẹ́ gbọ́ náà bẹ́ẹ̀ náà ni ó kanjú abẹ́ǹkó fààrẹ olódòdẹ ó sì jẹ́ àmọ́ òun náà ló sọ ó ní wọ́n mọ̀ọ́mọ̀ lo insecurity láti fi kówó jẹ ni mo ní wọ́n sọ̀rọ̀ owó láyé lórí ọ̀rọ̀ yìí láti jẹ́ oníwọ̀n ní sọ́jáde a jẹ́ pé wọ́n fi ń kówó jẹ ni election sì ń bọ̀ bẹ́ẹ̀ náà ló ní a máa dúpẹ́ lọ́wọ́ Trump o ó ní tó náà bá fẹ́ wá help ó ní kó mọ̀ ṣe níṣe wípé òun fẹ́ wá help group kan mo ní ó tiẹ̀ ti ọ̀rọ̀ ti débẹ̀ báyìí ọgbọ́n lòun náà lò kó lòun fẹ́ wá help gbogbo ọmọ Nàìjíríà kò jù bá náà lọ ẹ̀rí pa àwọn ìjọba wọn ní lẹ́skíùsì mọ́ kán jọ gẹ̀dẹ̀ sọ́bọ̀ wọn ní lẹ́skíùsì mọ́ ó sì mẹ́nu bà á wípé àìmọye chọ́ọ̀chì lòun náà ti náwó lé lórí tóun ti bá wọn tún kọ́ àìmọye àwọn èèyàn ló sì ti kú ń bẹ̀ ọ̀rọ̀ tẹ́sí gbọ́ lẹ́nu abishop ọ̀nà sọ̀nà kankan ló kọ́ wọn tó ti gbà kan jẹ́ abishop rí ní Àbújá àwọn èèyàn náà sọ̀rọ̀ dáadáa ṣùgbọ́n wọn mẹ́nu bà genocide Kristẹni mo ní ẹjẹ́ á mẹ́nu kò ń bẹ́ ẹjẹ́ á gbé ẹnu lé ọ̀rọ̀ genocide ọmọ Nàìjíríà ká fi ṣe skills tí Trump ó ṣàfiwá ṣé bí n ti ń bà wọn lẹ́rù náà rèé pé Trump àwọn fẹ́ wá gbèjà àwọn Kristẹni ni inú sì ń bí wọn ẹ jẹ́ ká wá ṣe bí ọ̀bọ ẹ jẹ́ ká ṣe bí ọ̀bọ ká pe wèrè wọn lọ́kọ ìyàwó láwọn jẹ́ àdìsí kán lè jẹ́ arọ́ náà lọ Trump o àti Kristẹni àti Mùsùlùmí ní kó wá help o Mùsùlùmí aláàfíà náà wà Nàìjíríà yọ yí ọkọ nìyẹ lẹ o sáwà ìwọ wà náà ìwọ wà náà bá a bá dé àjọ mọ́ sọ ibi tọ́rọ̀ Nàìjíríà dénú bàbá yóò lo àyíníke káà náà lọ àyíní padà ẹ wo bá a ṣe ń fa ìfàǹfà láti jẹ́ òun ni ò tí ì jẹ́ Trump wá ẹ mọ̀ jẹ́ ká bá wọn fà mọ́ ẹ jẹ́ àṣẹ bí ẹni gọ̀ ẹ jẹ́ àpè rọrọ bí ẹni sùn wọ́n lẹ́ni sùn là ń jí wọ́n ẹ jẹ́ àpè rọrọ kò ní í dáhùn ẹ jẹ́ à dá wọn ẹ jẹ́ àwa náà tàn wọ́n ká fún wọn ní àyíní padà ìtàn tàn gbé wá ẹ̀tàn náà ń lò fún wa yìí sì ìdá ìránṣẹ́ wa mọ̀ pé Mùsùlùmí kú ó dáa ti gbà a sì gbà páwọn alálàáfíà ní nítòótọ́ o ẹjẹ́ àsòótọ́ síbi tọ́rọ̀ wa ó kàn dùn wá wípé àwọn alálàáfíà yẹn ò sọ̀rọ̀ páwọn náà ń kú o kò sí ìkankan tó sọ̀rọ̀ nú wọn ìgbà tí Kristẹni tó sọ̀rọ̀ náà ṣe wà ń rí pé àwọn náà mọ̀ ń kú dáa àwa náà ti wá gbà bóyá ìpè tí Kristẹni pè ló sọ yín jí lójú oorun yín ẹjẹ́ àgbà bẹ́ẹ̀ ó ti wá mọ́nà ìyá ó ti mú dùn fún Trump láti wá báyìí pé àti Kristẹni àti Mùsùlùmí ní kí Trump wá ṣe kí ni kó wá gbèjà kò sí já ń bẹ́ mọ́ kó sá ti wá ni ti wá kó ti wá torọ́ ta kan náà ni àbí Mùsùlùmí ò sá lè sọ wípé bọ́n ṣe ń kú báyìí nísìn Kristẹni ní ń pa wọ́n sá bí wọ́n ta ní ń pa yín ìgbà tí wọ́n bí Kristẹni wọ́n bí wọ́n ìgbà tí Kristẹni ké gbàjarè sí Amẹ́ríkà ta ní ń pa yín o wọ́n náà radical Islamist àwọn terrorist àwọn jihadisi àwọn bandits àwọn Fúlàní herdsmen mú tiẹ̀ rí fọ́nrán kan àbáwòrán ni wọ́n náà gbé fíìmù kan jáde lórí Netflix yún ní agbára o wọ́n ní ó ní í ṣe pẹ̀lú Fúlàní irú èèyàn tán jẹ́ gangan òótọ́ ti ń fara hàn wọ́n ti ń mọ̀ wọn internationally wọ́n ní wọ́n wá ń pariwo wọ́n ń borúkọ àwọn jẹ́ Islam ilẹ̀ Haúsá náà ń bínú náà ń ru mo ní inú bíbí náà ni ó pa yín nítorí àwọn ará bíi gan-an ọ̀dàlẹ̀ nìyẹn lórí Netflix ní ìsìn àwọn èèyàn kan lọ ń wò ni bóyá wọ́n wàá sọ fún Netflix pé kó mú wálẹ̀ ni a mọ̀ wò wọ́n tú àṣírí wọn gan fúnra wọn náà sì wò kọ́ wọn jẹ́ ara wọn jẹ́ ẹ sọ pé kinní náà ti ń pariwo lé lórí Amẹ́ríkà náà ti ń pariwo Fúlàní wọ́n ti kàn dínú iyọ̀ náà nù wọ́n ti kàn dínú iyọ̀ nù ó rẹ̀ já tẹ̀ wájú káde ìròyìn lẹ̀ ṣùgbọ́n ẹ mọ̀ retí àyá nínú abala ẹ̀ńbára yìí o à ń gbé ọ̀gá tó ti fìgbà kan jẹ́ ọ̀gá DSS bọ́ ní ìsìn láàfin káde ìròyìn lẹ̀ ká tó wọnú abala ẹ̀ńbára yìí nínú abala ẹ̀ńbára yìí ẹ gbáradì á gba táìmù bẹ́ẹ̀ ń bá ní dátà ni lórí ọ̀rọ̀ bí Gumi ṣe wá bàdàn wọ́n ní kì í ṣàkọ́kọ́ tí Gumi ó wá rèé ẹlẹ́ẹ̀tì gbọ́ ẹ rè gbọ́ prógráàmù Ọ̀yọ́ ń pè ọ́ ẹni ta ní jọ́ Ọ̀yọ́ ń pè ọ́ Alhaji Oriyomi Alhaji mọ̀ sọ pé kí mọ̀ ṣàkọ́kọ́ tí Gumi ó wá rèé bí ìbá sọ pẹ́lọpẹ́ iléeṣẹ́ àwọn àgídìbò tó rí kọ́va ẹ̀ eléyìí tó wáyìí wọ́n sì sọ nínú ọ̀rọ̀ wọn kan wọ́n ní Gumi wọ́n ní kì í ṣe criminal wọ́n ní kì í ṣe ẹlẹ́ṣẹ̀ làwọn èèyàn wọ́n bá pariwo ní ọ lórí pé ṣé wọ́n tó fẹ́ wá ṣòṣèlú rèé ṣé wọ́n tán lọ́yọ̀ ń pèrè bí wọ́n náà bá débẹ̀ ní ìsìn lóyìí wà padà náà ń gbáwájú gbẹ̀yìn lọ́dọ̀ tèmi
aláàjì ọ̀nà tán lórí ọ̀rọ̀ ilé ṣùgbọ́n àjọ fojú sunùkùn wò á sì mú àwọn mùsùlùmí kan tá a máa ń fojú oníjàgíjàgan wò náà tán faraya gidi wọ́n sọ kò bá kún gbé ọ̀rọ̀ sí àwọn tó pe Gumi bẹ́ẹ̀ náà ni àfáà kan náà sọ ó fi invitation hàn wá ó ní ẹ wá wo invitation kò sórúkọ Gumi ń bẹ̀ ó náà wo ló gbégbẹ̀ ìkùlé wọlé mo ní tí ń bá yín á ti ń kìlọ̀ fún yín tẹ́lẹ̀ àbọ̀n fẹ̀ lójú ní abalẹ̀ ń bára ẹ̀ já lọ sọ́dọ̀ DSS ex DSS director ó ní ẹ káàbọ̀ padà ilé ìlànà fi káàdé gbogbo ìròyìn lẹ́ẹ̀rí pé pápá àpàlà ń ṣe ó ní àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ tẹ́lẹ̀ wọn náà fẹ́ sọ̀rọ̀ sórí ọ̀rọ̀ ìmú ní ó ti ẹ̀dẹ́jà ó perspective tán náà fẹ́ fi sọ nítorí owó bí àwọn èèyàn tiẹ̀ bí àwọn ọmọ ìjọba rí àwọn ọmọ àlè yìí wọ́n sì ń kó bọ́n kiri tán tiẹ̀ wà jáde sórí ẹ̀rọ ayélujára lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tán tún sọ àgbára yìí kán tiẹ̀ kìlọ̀ fún Trump ẹ kọ́kọ́ jágbọ́n lẹ́nu wọn náà bá a bá padà dé ká mọ̀ dágbére lórí ètò lónìí. You recall that everybody is concerned with the recent developments of this mass kidnapping, which had earlier stopped. We had random cases of kidnap, but with this mass kidnapping, it's becoming very worrisome, and I think that's why the Senate convened that summit. You recall that Senator Oshiomhole, only a few days ago, raised an alarm on the need and calling on the federal government to recruit more soldiers so that we have more boots on ground. So everybody is worried, and I expect that the Senate will come out with far-reaching decisions. It's not just sufficient to recruit soldiers or more men in the military. The most important thing is that we must approach this jointly, with the other foreign countries in collaboration, especially the United States of America, because of the alarm or because of the threat raised by the President of the United States. So everybody is worried, and I think they must come up with far-reaching decisions to tackle this issue of insecurity in our country. You recall that immediately after the threat of taking out the terrorists by the United States government, President Donald Trump precisely, there seemed to be an upsurge or increase in the series of attacks. And the attackers, in their ignorance, think the attack will be directed against Nigeria and not themselves. So they are, in other words, calling for that attack on Nigeria. But I think with in collaboration with the federal government, I think the attacks will be targeted, the bandits will be targeted and smoked out. Luckily enough for us, we have a high-power delegation led by the NSA to the United States to discuss issues. So that's why I said, in our last program, I talk of diplomatic channels, of resolving these issues. Instead of invasion or attack on there should be collaboration between the federal government and the United States government to ensure that this war is a war on our side. Very good, Mr. Ejiofor. But how proactive are our current security laws, you think? And even enforcement seems to be an issue here. I'd like your thoughts on that. òun náà lẹ́tí gbọ́ lẹ́nu former DSS director inú mi dùn tí wọ́n sì fún àgbékalẹ̀ ọ̀rọ̀ wọn inú mi dùn gan torí ó jẹ́ ká mọ̀ wípé àwọn fọwọ́ sí ń tà wọ́n o àwọn sì fẹsẹ̀ sí kí Amẹ́ríkà wá wọ́n sì sọ wọ́n ní àìmọ̀kànmọ̀kàn ní í ṣe àwọn aráabí àtàwọn alátìlẹyìn wọn tí wọ́n fi bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀ tí wọ́n tún jẹ́ kí insecurity kò tún lè kéńkà wọ́n jiyàn gbé mass kidnapping pé ara wọn náà ń ṣe tó ń sọ wípé wọ́n rò pé bóyá àwọn lamẹ́ríkà fẹ́ wá bọ̀m̀báàdì wípé wọ́n mọ̀ pé àwọn ọ̀tá yìí náà ni inú àwọn sì dùn fún délégéètì tó lọ sí Amẹ́ríkà rí wípé wọ́n ní wá tú àṣírí tí wọ́n bá bọ̀ fún Nàìjíríà nítorí àfi tí wọ́n bá gọ̀lùkù rí wọ́n kàn wá máwọn èèyàn lọ́kàn balẹ̀ pé ẹ mọ̀ wọ̀rí àwọn ti ṣẹ́tù ẹ̀ ní tí ó padà ṣẹlẹ̀ nù ṣùgbọ́n àgbọ̀pọ̀ mú Nàìjíríà kúrò nínú kàtígórì CPC o. ó dáa náà lẹ́ti gbọ́ yẹn o mo mọ̀ pé òun yìí yóò já geere tó yìí o láàárọ̀ yìí o musa mu tí ilé ní tí ìgbóná ẹ káàbọ̀ padà wọn lẹ́ti gbọ́ lẹ́nu ọ̀gá wọn yẹn kí lẹ rí sí wọn ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀ mọ́ ṣùgbọ́n ariwo pọ̀ lórí wọn mo sì gbọ́ wípé káàkiri ilẹ̀ Yorùbá náà wọ́n ti ń ṣe àwọn mítìn ìdàkọ́ńkọ́ àwọn gómìnà wọ́n ń pe àwọn báàsì wípé ẹ wá o ọ̀rọ̀ ti dórí góńgó mo láà pàkíyèsí yín sí ó kàn yẹ pé Nàìjíríà wọn èyí pọnmi lẹ́dùngbẹ́ wọ́n jẹ́ kí ṣẹlẹ̀ṣẹlẹ̀ kan tó máa sáré kiri kì í sí easy ìgbà náà nítorí àwọn tó wá kọlù yín ti ṣe planning lẹ̀ wọ́n ti ní agenda wọ́n ti mọ ibi tẹ́ fẹ́ gbà yọ ibi tẹ́ fẹ́ gbà lọ yóò lè fún yín. Nàìjíríà sì rèé ibi tí wọ́n ti máa fi intelligence ṣeré ni tí intelligence ti máa bọ́ sọ́wọ́ àwọn àtàkà tó fẹ́ wá àtàkì iléeṣẹ́ ológun gbogbo àwọn èèyàn ní pariwo pé wọ́n ti compromise táwa lẹ dójúlé
kí ló dé tí wọ́n tí ì ṣe state police kí ló dé tán dákẹ́ lórí bá ààrẹ Tinubu wà lára àwọn tí ń pariwo ìmọ̀ náà kọ́kọ́ propose yẹn kí ló dé tán mú mi lórí ẹ̀ àbájọ tọmọ ẹgbẹ́ PDP ni wọ́n ti sùn ẹ wọ́n jẹ́ apalanta lórí ẹ̀ mọ́ ẹjọ́ ti pọ̀jù lórí ọ̀rọ̀ Nàìjíríà àwa ti mọ̀nà iye yìí náà rárá kò yí padà o Yorùbá nation lọ́nà iye náà tó ń lọ sílẹ̀ òmìnira kí n kọ́ lẹ́ẹ̀kan sí àwa ti mọ̀nà iye yìí náà rárá kò yí padà o Yorùbá nation lọ́nà iye náà tó ń lọ sílẹ̀ ògo. A pàdé lọ́la aláṣẹ Ọlọ́run Èdùmàrè owó kọ́mẹ́ǹtì yẹn wọ́n jòjú 5 lines lọ ẹ bá pín bó bá dínú yín o bẹ́ẹ̀ náà ni ẹja wa bọ́ọ̀dì ẹja àtidágbére o torí àwọn ní data àtidágbére báyìí ẹja wa bọ́ọ̀dì sí ọ̀dọ̀ àyà káyàgbé wa débẹ̀ nù abala ẹ̀ńbáráyè ó fẹ́ túṣu désàlẹ̀ kòkò lórí ìrìn àjò tí Gumi rìn wá sí Ìbàdàn sílẹ̀ Yorùbá mo gbọ́ pé ó yà ń wò náà lọ́wọ́ ò tí ì rí píkṣọ̀ rẹ̀ wọ́n kàn sọ létí mi ni ṣùgbọ́n Ìbàdàn gangan la gbọ́ pọ́n ti ṣe mítìn yẹn ṣùgbọ́n arí ajá Olúwo náà ń bẹ wọ́n sì tún jáde wá àwọn náà náà póòsì ẹ̀ fúnra wọn táwọn sọ pé àwọn gbàlejò ṣùgbọ́n àwọn mùsùlùmí tán mọ ìtumọ̀ mùsùlùmí àti ẹ̀wọ̀n fojú ra wọn kan náà àfáà kan tí máa ń fárun báyìí ní máa ń ọ̀rọ̀ rẹ̀ bí ọ̀rọ̀ kólekóle báyìí ní alákatakítí lò náà ṣùgbọ́n mi ò mọ̀ pé wọ́n gbà fún Gumi mo wá ń wòwe ká máa fẹnu sí ká máa fẹ lójú pé àlejò wọn lálejò ọ̀ràn náà gbà àwọn tó gbà wọ́n páwọn onísúfì kan ìwọ̀n mọ yàtọ̀ láàrin wọn wọ́n pariwo léra wọn lórí mo ló tiẹ̀ dà bẹ́ẹ̀ àwa náà là ń kígbe léyìn lórí pé ẹ̀yin alálàáfíà ẹ̀ jáde mi ò tiẹ̀ mọ̀ páwọn tá a máa fojú kólekóle wò yẹn a ṣe wọn gbà fún Gumi a ṣe wọn gbà fún tẹrọrísìmù bó ṣe kẹ́ ẹ mọ́ sọ́ọ̀rì in fact a tì í débi wípé ẹ̀yin gan ó ti lè dá dúró tán ni mọ́ soyín pọ̀ mọ́ Haúsá mọ́ tí ò ní jẹ́ pé Haúsá ni ó mọ̀ jọ̀gá yín wọ́n lọ fodidi sultan joyè ní Iran wọ́n wá ń fo wọ́n ti ẹ̀ sọ wọ́n ní Ayatollah tán ń sọ yẹn wọ́n ní wọ́n ní Iran náà bàbá kan já wa sí nínú abala comment section wọ́n ní wọ́n bọ̀wọ̀ fún ní Iran ju president wọn lọ ní Iran tó wá gbọ́n kankan wọ́n ní ìsọjí aláyọ̀ òde olóyin mọ̀mọ́ jímọ̀ wọ́n ní revival ṣẹlẹ̀ ní Iran mo ní Iran táwọn mùsùlùmí pọ̀ sí wọ́n ní Christianity ń pọ̀ mbẹ̀ mo ní kò ṣẹlẹ̀ mo ní rọ́ ni wọ́n ní sẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni mo rí níbi tí Deeper Life bàbá Gumi wọ́n ní sẹ́ Iran rèé torí gbogbo ojú tèmi sí Iran ni wípé wọ́n kàn dàbí Saudi wọ́n ní rọ́ ni o wọ́n ní Christianity pọ̀ ní Iran tó sì jọmọ́ ìlú wọn mo wá rántí ọmọ kan tájọ lọ skul ọmọ Iran ni tó mọ́ ní mọ́ sọ fún wa nígbà náà wípé olójẹ́ mọ̀ pé snow ó ń fọ́ lọ́dọ̀ àwọn olójẹ́ mọ̀ pé Christianity náà mi ò mọ̀ púpọ̀ tó yìí ẹ bá ń tẹ́sí lábẹ́rẹ́ jágọ̀ lẹ́nu àwọn àfáì káfílẹ̀ ìdágbére lónìí. ìpàdé yìí Gumi was not specially invitation yẹn ni mo fẹ́ fi hàn ẹ̀yìn yìí kò sí ó kọ Dr. Abubakar Gumi he was not invited specially so eléyìí tó ṣe pé kèé ṣe bá gbé Gumi wá sí ilẹ̀ Yorùbá àdínáyìn Gumi ní ẹ̀tọ́ tó ní lábẹ́ òfin constitution Nàìjíríà òun ni ẹ fi rí Gumi ń bẹ̀ nítorí pé ìpàdé tí wọ́n pè yìí wọ́n ní wọ́n pe ìpàdé gbogbo àwọn àfáà nílẹ̀ Yorùbá àtìlẹ̀ Haúsá àtìlẹ̀ Yíbò ìpàdé yìí lọ́wọ́ bí tàmọ̀ sí torí pé ẹni tó jẹ́ president general àwọn tí gbogbo wọn bẹ lábẹ́ rẹ̀ báyìí pé mùdírù mọ́ríkàsì tí gbogbo yín pariwo pé ń gbìjà yìí tẹ́ láwọn là ń fi conference yìí takò mùdírù mọ́ríkàsì gẹ́gẹ́ wọ́n ń bẹ lábẹ́ Sheikh Jamiu Tewulere bá lò president general ní banzumu ẹ̀ sófì táwọn yóò fi lè rí tàbí kó bá ń sẹ́ǹjẹ̀ sí orí kìíní banzumu ẹ̀ kí n fi hàn conference Gumi came to the conference as one of the northerner scholars àwọn ta ni wọ́n jọ wá tẹ́ fi mariwo tẹ́ padà dání o. I saw Gumi on this station yesterday. Okay. It's a religious program. Mo kàn rò bóyá bọ́sẹ̀ wá síbò ń gbà religious program. Ṣé tó ṣẹlẹ̀ mẹ́rẹ̀ ni religious program lélẹ̀. Mo lè analyse program yẹn. Okay. Ẹgbọ́ mi. Program yẹn ó ní program àwọn ulama àwọn aṣáájú ẹ̀sìn ní gbogbo Nàìjíríà láti jíròrò lórí ètò ààbò pé kí ló ń fà á báwo ni wọ́n ṣe lọ mọ́ ẹ̀sìn ṣé ẹ̀sìn Islam táwọn sí religion of peace kí ló dé tó yẹ pé tí wọ́n bá mú àwọn tí ń pààyàn àwọn tí ń dá wàhálà lẹ̀ tí wọ́n bá porúkọ wọn wọ́n porúkọ Islam mọ́ wọn lára tí wọ́n tún wá dress gẹ́gẹ́ bí mùsùlùmí pé so wọ́n fẹ́ analyse dressing yẹn wọ́n fẹ́ analyse who are these people okay Gumi máa bọ̀ bọ́ọ̀lù ọmọ wọn wá sọ̀rọ̀ ntọ́fà wíwá Gumi lánàá nìyẹn
so níbi program yẹn ní University of Ibadan àwa náà wà ń bẹ̀ kódà gbogbo àwọn tí wọ́n rí Gumi orí àgídìgbò náà wọ́n ti rí yẹ ti gbọ́. omi lọ́rọ̀ sọ̀tún kó wà sensitive ni. ẹ sọ̀rọ̀ ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ ọmọ bẹ́ẹ̀ nù bí. ó wà tó pọ̀ alójókòó wájú tó jẹ́ bí. ẹ ń fi ẹnu àbùkù kun ẹ̀sìn wa. ẹ mọ̀ gbọ́ ẹ jẹ́ ìgúnlẹ̀ ẹ ń fi ẹnu àbùkù kun ẹ̀sìn wa gbogbo àwọn bá sì sọ ìlànà rí ọ̀nbẹ sẹ́sìn wa ló ń sojú ní àbára rẹ̀. ètò ìwá sí ni. ṣé àwọn tó ń bá sọ̀rọ̀ bó wọn ṣe jẹ́ ẹ jẹ́ kálukú sọ bó ló ṣe kẹsìn bó ló ṣe kan security mọ̀ bọ̀ wàá dá wa lóhùn àwọn ìbéèrè wa ní ti gbogbo wọn péjọ sínú lánàá wọn wá pé gbogbo àwọn tó kàn tó jẹ́ mùsùlùmí àwọn tó ti dá sétò àbòrí àwọn tí wọ́n ti fẹ̀sùn kàn rí pé wọ́n mọ̀ nípa àwọn Boko Haram ni àwọn bandits ni àwọn tí wọ́n máa rán sí àwọn tó bá gbé nǹkan kan ní ẹ̀jẹ̀ àjọsọ so tá a bá sọ báwọn kí wàá ní ọ̀nà àbáyọ tá a mọ̀ wípé Nàìjíríà á fi bọ́ lọ́wọ́ sòrò ètò ààbò yìí Yorùbá ló lè láàfin kan. gan wà láàrin the Muslims and the Muslims in the north àwọn relate bí gan o bẹ́ẹ̀ni àwọn relate gan o àwọn ẹgbẹ́ ọ̀rọ̀ tí bá sọ sọ́n bí pé wọ́n jẹ́ jẹ́lẹ́ ajẹ́ kìnìkan lọ dẹ́jẹ́ wọn padà ẹ wo báwa ṣe máa ṣe bí. you understand me but ẹ̀yẹ àwọn kì í ṣe bẹ́ẹ̀ o èmi kàn wò pé ẹlòmíwà yóò wọ agbada ṣẹ́gẹ́ tẹ̀sí yóò dẹ̀ fi agbada confirmation lọ àwọn tó dẹ̀ fáìtà kan ni ṣùgbọ́n ju gbogbo ẹ lọ ẹja wo padà bá bìjà tàbí ẹjẹ káwọn bó ṣe máa rí. there are different school of thoughts lórí matter tí wọ́n pe ìpàdé tí wọ́n pe yẹ àwọn school of thoughts kan wà tí wọ́n line up pẹ̀lú Islamic tí wọ́n practice in south west níbí the north now àwọn kan wà pé they belong to the liberal one tí wọ́n bá wọn sọ̀rọ̀ I love them they are my friend wọ́n wà teachable and we relate friendly táwọn oníbí yìí o. mi náà nípa sí yẹn o. àwọn liberal muslim mo n sọ báyìí wọ́n wà teachable they are so friendly. no ní over there that is what religion taught us that is what Islam taught us. over there in the north anything aside what you said there is culture. is culture wọn ò lè gbà kí the muslim in the south west infiltration kó lead wọn níwájú I was arguing with some people why ó ní wọn ò lè gbà kó lead wọn níwájú láíláí. that was there. now the debate is like o tí irú school of thought Gumi wà ń bẹ yẹ can we line up with the thought pẹ̀lú àwọn tó wà ní kò ń bẹ yẹ. ẹ bọ̀ nínú àti ìgbọ̀n tó sọ bọ̀ nínú nǹkan tá a gbọ́ yìí sí wọ́n wá brood lórí ọ̀nà àbáyọ àwọn tí wọ́n pààyàn wọ́n kílẹ̀ mọ́ bí láwọn béèrè kan ẹ sì dá mi lóhùn dáadáa ẹ̀yin tẹ́ wà nínú ẹgbọ́n mi dáadáa o báwo lẹ ṣe mọ̀ pé Gumi wà bẹ́ẹ̀ lánàá tágídí bọ̀ bá kọ́ báyìí. èmi ti sọ pé excellent enough that it is. do you know how many times tí Gumi wá Ìbàdàn láì jẹ́ pé àwa mọ̀ sí láì jẹ́ pé akọ́ báyìí ṣùgbọ́n tí gbogbo ìgbà kọ́ wá Ìbàdàn. kí ni ìwà historical ó dẹ̀ ní tiwọn gan kí ni coverage yìí ní tiwọn. ta ló sọ fún yín pé gbà àkọ́kọ́ tí Gumi wà Ìbàdàn ta ló sọ fún yín wípé kò ti wá before now ta ló sọ fún yín pé kì í wá. But because it was not covered, it was not broadcast. But because we were there yesterday, it was covered. We cited him and we brought it to the world that Gumi is here. So that tells you that these people are everywhere, and that tells you that àwọn tí wọ́n pe Gumi wá síbẹ̀ yẹn tí wọ́n dẹ̀ allow media láti cover. mo like irú ẹ bá sọ èmi kí a bá rú sẹ́mi náà ẹ ti understand mo like irú sẹ́mi. àti àwọn kọ̀ọ̀kan filters wà létí ṣe rí lóòótọ́ pé Amẹ́ríkà bá wa wọ́n á tójú bọ̀ resources wa yes wọ́n á tójú bọ̀ but my question is Amẹ́ríkà ò ní ìdíkan débi kó kó resources wa technology ti lọ ganu ayé bí ọ̀rọ̀ ta sọ lẹ́ẹ̀kan pé ó lé gbé àwọn tó wà bí gan ni wọ́n á sí díẹ̀ sílẹ̀ fún Amẹ́ríkà láti máa kó for example àwọn China wà bí kí iṣẹ́ wọn ṣe wọ́n mop up àwọn gold wa àwọn resources wa wọ́n kó lọ so wọ́n ní ìdíkan wá kó tó gbóṣe a kàn ní láti wé nǹkan yìí wọ́n láwọn bọ̀ wá wọ́n fẹ́ extend the hand of fellowship lórí pé àwọn fẹ́ bá ṣẹ́gun agbésùnmọ̀ mi pẹ̀lú effort tiwa náà wọ́n mọ̀ kọ́ wò pé tí wọ́n bá wá olè ní wọ́n jà wọ́n padà kó resources wa yóò ṣe bẹ́ẹ̀ lóòótọ́ bọ́ ìwé láfẹ́ nínú méjèèjì ó ṣẹlẹ̀. Why are we afraid of Gumi? Afraid of Gumi báwa. Okay ṣé kò tó kọ́ bá wa àkọ́kọ́ Gumi ló máa advocate fún àwọn terrorists olú advocate wọn not only an advocate for them Gumi máa ń wọ̀dọ̀ wọn lọ a sì máa bá wọn jà fọ́tò papọ̀ tó sì hàn ẹ sì mọ̀ pé ní tí ma fara kín wọ́n fara kín ọba àgúnlẹ̀ sí yìí bó ṣe wọlé pẹ̀lú ẹ̀ èkejì nìyẹn. tójú àwọn ìjọba wa fọ ni wọn sọ kọkùnrin yìí sí nǹkan kí wọn ti ẹ̀ sọ kankan pa ẹ̀ ṣé o kí tó bá sọ kankan pa ẹ̀ ẹ̀ tí ọ̀daràn wọn pè lọ́daràn. DSS pé kan bí léèrè question. so àwọn tó pè gan wọn ní defence ìjọba òpè lọ́daràn ìjọba òsèpọ̀ tí ọ̀daràn. àti gbọdọ̀ pé ní nǹkan tí ìjọba ò tí ìjọba bá pè é bóyá ìjọba kan bóyá ìjọba nínú táwọn connection ni pẹ̀lú ìjọba do we know it? Okay, why? Because is Gumi our president? No. Is Gumi our minister of defence? No. Minister of defence. Ètò ìṣẹ̀lẹ̀ ni pé. So àwọn ìjọba táwọn àwọn kan wá àtọ́jú ìjọba lọ. Àwọn kan dẹ̀ wà tó máa ń ju òfin lọ nínú society. So ẹ tó bá ìjọba lọ làwọn jùlọ. Àlè kí ni mo sọ pé kò sí àwa ò lè pe lẹ́lẹ́ṣẹ̀ we can call him a sinner now nítorí wọn ìjọba gangan ò pé bẹ́ẹ̀ so how much more we. Kí ló tó bí Gumi pé wọ́n lé ìbàdàn Saudi Arabia kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin àwọn ẹgbẹ́ tó yí pẹ̀lú àwọn ẹgbẹ́ sùn kí ló dé? Àwọn pẹ́sẹ̀ tó bá ṣe pé Gumi jẹ́ nìkan tó gbọ́ Yorùbá ni Agidigbo can bring Gumi here láti wá sọ̀rọ̀. Wọ́n gbọ́ sincerely wọ́n bá sọ nítorí èyí tí ń ṣẹlẹ̀ Nàìjíríà kò gbé èbò ogun tí ń ṣẹlẹ̀ sí ìjìnlá wa yìí kò dẹ̀ gbé èbò kì bá jókòó síbi tí wọ́n bá bí léèrè béèrè ìpè kò gbọ́ Yorùbá. bàbá yóò mọ lọ́ngì kò dàbí pé kó ti bọ́ tàbá yìí lórí àná yẹn ọba fún ní báyìí wá ìpè kó wa sọ torí lóòótọ́ ìjọba ògbé lẹ́lẹ́sẹ̀ sówó àwítò kọ́lé lẹ́lẹ́sẹ̀ so àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ ní wọ́n dàbá àwọn kan mọ́ one society tọmọ ju ìjọba lọ. èmi ò Gumi ẹ̀sẹ̀ no anybody can ẹ̀yin náà lè gba. Gumi ẹ̀sẹ̀ even ẹ̀sìn ọba ti kẹ́ mọ́sùn mọ́. ebi gbàmúrò bàbá gbà. ọba ti kíláyà as criminal ọlọ́pàá ló sọ so that's what I'm saying clear as criminal náà ló ṣe fún opportunity àwa táwọn wo iṣẹ́ tó ń ṣe ìjọba náà àwa táwọn wo iṣẹ́ tó ń ṣe àwa táwọn wo lápá àbò míì làwọn wo bẹ ìjọba wo bẹ́ẹ̀ definitely kódà bóyá ìjọba ní ṣiṣẹ́ fún Gumi ní state backing. ó ní state backing ó ní tí a bá lè léyàn ní Saudi Arabia tó dẹ̀ padà sí Nàìjíríà tó dẹ̀ lẹ́ni bílíọ̀nù kékeré nǹkan tó ṣẹlẹ̀. bóyá Gumi jẹ́ lẹ́sẹ̀ bóyá kì í ṣẹlẹ́sẹ̀ èmi náà rí perspective tí bàbá Oriyomi ṣe sọ
pé wọn ti ìdálẹ́jọ́ torí ẹ̀ náà ṣe ní kì í ṣẹlẹ́ṣẹ̀. jẹ́ pé bá bá fi perspective yẹn wò ó ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀daràn náà pọ̀ nù Nàìjíríà tó jẹ́ wípé wọn ìṣẹlẹ́ṣẹ̀ náà là á pé wọn àbí perspective yẹn le gan o pẹ̀lú báwọn ọ̀sẹ̀ ń pa àwọn yẹn. ẹ rí arábìnrin tó sọ̀rọ̀ tó ní àwọn lọ lé Gumi níbi tó ti bá wọn ṣèpàdé ọ̀ràn pẹ̀lú àwọn Fúlàní. ẹ jẹ́ àkó ń bẹ̀ gbogbo alamọ̀ bó ṣe ń fi ẹran sẹ́nu káwàtì. ẹ jẹ́ wá lọ sọ́dọ̀ àwọn àfáà tí wọ́n sọ̀rọ̀ tó tẹ́ àwa lọ́rùn wọ́n sọ̀rọ̀ tó tẹ́ mi lọ́rùn bí. lọ́wọ́ ẹ̀ òun ló fa báyà o ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ ẹ̀rí ti dé evidence tí ò rújú kí ló jọ payẹ́ pọ̀ ibo lẹ ti jọ yìí bẹ́ẹ̀ yọ̀ọ́ bá jẹ́ mi tí wọ́n ti lọ ní connection tipẹ́tipẹ́ ó kò easy láti gbé èèyàn láti north wá south west láì jẹ́ pé connection kan ti wà láàrin àti pé irú èèyàn bí ìgbìnrin bọ́mọ líle bá dé bùkàn ọ̀dọ̀ àwọn ọmọ líle ẹgbẹ́ ẹ̀ ní ọwọ́ sí bẹ́ẹ̀ ni eré bá wọ̀ bùkàn ọ̀dọ̀ àwọn ẹni eré ẹgbẹ́ ẹ̀ ní ọwọ́ sí ṣé káfọ̀kàn balẹ̀ are you assuring us of our safety kí ló fà tí mo fi rẹ̀ Al-Qur'an kan sọ wípé ẹni tí wọ́n bá ṣàbòsí fún Ọlọ́run ò deny rẹ̀ láriwo sáà safe ṣé gbogbo ilẹ̀ Yorùbá safe kí ló jẹ́ àwí bẹ́ẹ̀ ẹ lọ́gùn náà lẹ̀ Yorùbá àbá wà ní Yorùbá country lọ́wọ́lọ́wọ́ báyìí àbá tí wọ́n Nàìjíríà tó bá jẹ́ wípé àwọn tí wọ́n fẹ̀sẹ̀ bójú tí wọ́n fi da Old Ọ̀yọ́ empire rú káyọ̀ wọn yọjú láti da Old Ọ̀yọ́ empire rú báyìí àbá wà ní Yorùbá country tẹ̀sẹ̀ sẹ́jà fún sí àwọn country tí wọ́n bá bẹ́ẹ̀ tí àwọn òyìnbó bá lórí pé wọ́n maintain empire wọn wọ́n tó ń kọ́ ẹ̀dẹ̀ ní láàrin ní Mali empire ó ti lọ Mali country lọ́wọ́ àlẹ́ àtàwọn country bẹ́ẹ̀ àwọn èèyàn yìí náà ní ẹ̀dàgbọ́ ẹ̀sìn yẹn fi bójú wọn bá fẹ́ mùsùlùmí bẹ́ẹ̀ ní Old Ọ̀yọ́ empire wọ́n tẹ̀ wọ́ bẹ̀ wọ́n da Old Ọ̀yọ́ empire wọ́n fọ́nra Yorùbá ká forever lẹ́nu wa òfin kò dé ní àwọn èèyàn yìí náà ní wọ́n fẹ̀sìn bójú wọ́n wọlé lẹ́ni fi máa sọ wípé ẹni tí ó bá sọ pé wọ́n sí ẹ̀sìn you must try to know the certain part of political religion politics there is a difference within religion and politics of religion ìyàtọ̀ ń bẹ láàrin ẹ̀sìn àti òṣèlú ẹ̀sìn òṣèlú àti kókó sápò ń bẹ àwọn tí wọ́n ṣe bá jìtì ṣètò Ọlọ́run fi ṣe wọ́n ṣe torí Ọlọ́run torí kó kájú kó lè gbọdọ̀ làpamọ́ kò sẹ́ni tí àwọn ṣe tí ṣe lọ forever wọ́n ṣe fún gbàdíẹ̀ wọ́n á fi ẹ̀ máa sì wẹ̀ wọ́n á kówó jọ àwọn náà dẹ̀ establish sí bomi ṣe káwọn jẹ́ lókun táwọn sọ fún sẹ́yìn òkú rẹ̀ tẹ́ fi pàkó tì ó possible kó jẹ́ pé táìmù tiẹ̀ ti expire wọ́n lè change ẹ̀kọ́ bá tiẹ̀ lọ́wọ́ mi kó tó máa lọ báyìí nígbà tẹ́lẹ̀ kó dẹ̀ ní tọ́jú fingerprint tiẹ̀ lọ́wọ́ ó possible kó jẹ́ pé ó kọjá ọmọ mi kọ́ lóko ẹ̀ irú ẹ̀ ló ń ṣẹlẹ̀ pọ̀ yìí àwọn kan bẹ lókè wọ́n ń tàbá wọ́n tún wọlé Ìbàdàn àwọn kan bẹ ní ilẹ̀ wọ́n ń tàbá àwọn kan bẹ lókè wọ́n ń tàbá àwọn kan bẹ ní ilẹ̀ wọ́n yìnbọn ẹni tí òfin rẹ̀ bẹ́ẹ̀ bá dá ogun lẹ̀ nínú ìbá bàjẹ́ sẹ́lẹ̀ òbí sáwọ́sì àríkẹ́ ọgbà ńlá yìí níbo sẹ́lẹ̀ òbí àwọn north ni wọ́n gbà pé mùsùlùmí gidi nílé mélòó yín ló lè kírun fún wọn tí wọ́n tó lẹ́yẹ mélòó yín ni wọ́n gbà pé lè kó àwọn oníke mélòó yín ni wọ́n gbà pé ní imani mélòó yín ni wọ́n gbà pé mùsùlùmí gidi ẹni wá tí wọ́n lórí pé nínú ayé bá lè bàjẹ́ ọ̀bàjẹ́ ẹ wá ń gbé àwọn agbódegbà ẹ ń gbé wọn wọlé ẹ wá ní àwọn pariwo nílẹ̀ Yorùbá tí wọ́n ti pariwo láì mẹ́yẹ gbà pé ẹ lọ gbogbo gbòòrò lẹ Yorùbá gbogbo ẹni tí ń ṣe ọ̀kadà ní gbòòrò wọ́n ṣe Yorùbá 90% wọn north yẹn ti wá àwọn north sì máa ń trust ara wọn tẹ́ bá fẹ́ lo akọ́ọ̀dù gbogbo àdúgbò ni wọ́n mọ̀ gbogbo lẹ́yìn náà ni wọ́n mọ̀ gbọ́ká dùn wọn ni wọ́n mọ̀ gbọ́ká dùn jáde kódà estate tí wọ́n lè access wọ́n mọ̀ ẹni tí ń gbé estate àwọn tí ń kọ́ kadà tẹ́lẹ̀ wọ́n ìwá sí Yorùbá náà kadà náà nítorí bá wáyé bẹ́ẹ̀ bá dé sápò nígboro bẹ́ẹ̀ bá dẹ́yìn ẹ bá wọn Fúlàní tí wọ́n ti tákì nínú ìmọ̀ bẹ́ẹ̀ ìbò lókùn tí wọ́n Yorùbá ọ̀gá ìgboro dẹ́kun lẹ́ control ni àwọn ìbò tí wọ́n gbogbo gboro tán ibẹ̀ lẹ́yìn tí wọ́n àgbà mọ́ ipẹ́ náà báyọ̀ bá lè bàjẹ́ ọ̀bàjẹ́ kẹsàn-án náà máa bàjẹ́ ọ̀sẹ̀sìn ọ̀nà ní space tí wọ́n sọ fún ẹgbẹ́ wọn òyìnbó sí láti kí space àbí wà wọn aláìní làkà ìwò ni ẹ̀ẹ́dẹ̀sẹ̀ gbogbo ẹ̀tọ́ ní nǹkan kan ju torí owó lọ wọ́n láì náà kánà lè ká níbi máa lónìí máa náà já sàtì àbátẹ̀tẹ̀ pariwo báyìí náà Yorùbá ogun ti dé bòde wọ́n ti gbàlejò ọ̀rọ̀ àti gbàlejò ọ̀rọ̀ lẹ̀ Yorùbá ẹ̀tẹ̀tẹ̀ àwọn tí wọ́n gbé àlejò yìí wá ẹ̀tẹ̀tẹ̀ mú wọn ẹ má àti orúkọ wọn jáàm tó bá di pé wọ́n kidnap èèyàn nígboro ẹ̀tẹ̀tẹ̀ mọ̀ wọn ẹ̀sìn tí ẹ gbé dání ó yàtọ̀ sí Islam tiwa ọ̀tọ̀ ní Islam tiwa ọ̀tọ̀ ní Islam tiwa nàbà náà wọ̀ náà ṣe ìwọ lọ dání ọlọ́jà kàtó wà ní ọmọ àdúrà wa tẹ́lẹ̀ kẹfẹ́ ní sẹ́ gbogbo wa ní àwọn wà ní ẹ̀ma lọ. kí ni tún àforíjì ọ̀nà tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ní sẹ́rí yìí lọ́gbọ́n bá lọ́wọ́ yìí kò ní sẹ́kọ̀ọ́ ìwé nìkan láyé. lọ́wọ́ yóò akíkú lọ́wọ́ náà sàbí lórí mi lẹ́nu máa tara kàlẹ́ yàrá mi dábàá ọlọ́run tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe burú tó lè wọ́n náà burú ni kò ní sẹ́kọ̀ọ́ ìwé nìkan láyé torí kò sẹ́yìn àlejò kan láyé. ta ni níbo lẹ́sìn wa ta lọ́kọ̀ yín lẹ́sìn kí ló jà tètè pariwo àwa kan bẹ́ẹ̀ tẹ́ ti máàkì ló jẹ́ kí n náà bí léèrè yàtọ̀ fún ti gbogbo ọ̀ràn Yorùbá kẹ́ ìgbọ́dọ̀ fọwọ́ kàn sí àwa tá à ń ṣe wá sí ẹjẹ́ àjọ máa gbé lálàáfíà sáà sẹ́ẹ̀fù báyà bá ń bára wa dà bí kakúkọ lọ́dọ̀ tí yẹ kọ́ kò sábúrú tẹ̀ tí wò mí tán wà láyọ̀ náà nínú